Pastor, no one go heaven again. Oh, Apostolic must to hear this. Apostolic must to hear this. Pastor, no one go heaven. Why you no one go heaven? Pastor, no one go heaven again. Oh, Aramidori, Odori, Odori, Bato, Bella, Wama, Hija. Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven again. Mama, you are even touching one day. Now, Pastor, go down. Members donated. Will I book up for the pastor? And it's a pastor. God attacked by Uber. No gunman. Security where they got pastor. Them no got pull up Uber. Members where they follow pastor. Them no got pull up Uber. Only pastor and family. Them no use pull up Uber. Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven. Apostolic must to hear this. Apostolic must to hear this. Apostolic must to hear this. Pastor, no one go heaven. Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven again. Oh, Apostolic must to hear this. Apostolic must to hear this. Apostolic must to hear this. Pastor, no one go heaven. Why you no one go heaven? Pastor, no one go heaven again. Oh, member worship picture, Pastor, them no powers up. Security where they got Pastor, oh, them no got bullet poker. Everybody come and hear Pastor. Only Pastor no die, oh, I saw no rolling Pastor. When I fed me so Babalawo. What if I will pay for me in Babalawo? What made me la dofa? Baby, I see how far la do my father. Get my father. Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven. Apostolic must to hear this. Apostolic must to hear this. Apostolic must to hear this. Why no one go heaven? Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven again. Apostolic must to hear this. Pull up a cassette, Pastor. Apostolic must to hear this. Not a miracle. Pastor, no one go heaven. Why you no one go heaven? Pastor, no one go heaven again. Pastor, no one go heaven again. Pull up a cassette, Pastor, not a miracle. And it's over where my boys were not magic out. Pastor, Paddy, oh, somebody. Apostolic must to hear. Apostolic must to hear. Apostolic must to hear. Pastor, no one go heaven. Why no one go heaven? Pastor, no one go heaven again. Oh, Apostolic must to hear. Pastor, no one go heaven. Apostolic must to hear. Why no one go heaven? Pastor, no one go heaven. Why you no one go heaven? Pastor, no one go heaven again. We have a casa de Pastor, not a miracle. Apostolic must to hear. Apostolic must to hear. Apostolic must to hear. Pastor, no one go heaven again. And it's just coming up to the 23rd day of the month of July.
Enini Sunday ni aago kan ló lù as we kickstart again our transmission, as we kickstart our broadcast, as we kickstart what we love to do best. The campaign for the Yoruba nation continue, and likewise as we continue to emphasize the reason why the federal government of Nigeria must now lift the embargo on Dr. Chief Sunday Adeyemo Igboho. As we're going to be starting the program in just about a few minutes. Appreciation to everyone that have been sending condolences to the mother of the mother of Dr. Chief Sunday Adeyemo Igboho, that Almighty Lord call back to say, you have done your best, and your best will still be appreciated among many Yoruba people that love us so much. Ọlọ́run bá ló pè wọ́n sọ́dọ̀, kò ń ṣèyàn kankan. And that is why we are saying that we give thanks to Almighty Creator. Ẹ jẹ́ àtúgbọ́ lè mọ́ padà bọ̀. Of Yoruba nation. Of Yoruba nation. Of Yoruba nation. Ó ṣe wá láàánú láti gbọ́ ìròyìn tá a gbọ́ yìí. Ìròyìn kàyéfì ńlá ni. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ àtọmọ Yorùbá nation mọ̀ wípé kì í ṣe táìmù ìyá yìí kú. Wàhálà Yorùbá nation pẹ̀lú wàhálà tí Igboho kó rẹ̀ sí tó ń jà fún wa ló pàyà yìí. Wàhálà àwọn Dúpẹ́ Onítìrí tọ́jẹ́ tọ́wọ́ da Yorùbá nation rú. Tí Igboho dẹni tó ń kọ́ ní àbùkù sí. Tákítọ́yè dẹni tó ń kọ́ ní àbùkù sí. Ó máa pẹ̀lú nǹkan tó parapọ̀ tó pàyà yìí o. Gbogbo ọmọ Yorùbá nation lápapọ̀. Ẹ bá wa dúró ti Sunday Igboho. Ẹ bá wa dúró ti Yorùbá nation. Ẹ bá wa dúró ti ìyá yìí. Gbogbo wa la jẹ gbèsè kú. Bọ̀ọ̀kan tí Sunday Igboho ń go through lọ́wọ́lọ́wọ́ yìí. Wàhálà tó wà nínú ẹ̀ ni o. Ìrònú ló pàyà yìí o. Because nígbà tí Sunday Igboho máa bẹ̀rẹ̀ movement yìí tó ṣòyà yìí. He look healthy, beautiful, energetic, happiness. Yoruba nation. Ẹ má padà lẹ́yìn Sunday Igboho. Tí Sunday Igboho bá bínú, kò sí Yoruba nation. Gbogbo nǹkan tá a bá lè ṣe ní gúrùpù kọ̀ọ̀kan láti pawọ́pọ̀ láti dúró ti Igboho Òòṣà, láti dúró ti nínú ìṣòro. Ẹ gbà bẹ́ẹ̀, olórí wa ni o, jagunjagun wa, ẹni tó fi gbogbo nǹkan tó ní tó fi bá wa lò, a lè gbàgbé ẹ̀, a lè gbàgbé Igboho. Ìyá Dagboru ló dé ló bẹ̀rẹ̀ wàhálà yẹn pẹ̀lú nǹkan tó pàyà yìí. Wàhálà Onítìrí pẹ̀lú nǹkan tó pàyà yìí. Wàhálà òmìnira pẹ̀lú nǹkan tó pàyà yìí. Òmìnira ẹ ní sùn. Ẹ̀yin ní káwọn má fojú korun. Ẹ̀yin náà ní sùn. Wèrè níyì, olóṣì níyì, ìkà níyì. Àwọn bàbá yín náà lọ dúró ti bàbá wa tá fi wà nínú yà. Ká tún kúrò nínú yà. Òmìnira ẹ̀ ń dí wá lára ẹ̀ ń dí wá lọ́wọ́ mú. Ẹ wọ́n lọ gbé wèrè aṣẹ́wó wa. Olóbò ta kan sùn. Onídìí rúrùn. Dúpẹ́ idiot. Dúpẹ́ tó ń tọ̀bọ̀ jẹun. Dúpẹ́ tí ò ní iléeṣẹ́. Dúpẹ́ tí ò ní shop. Dúpẹ́ tí ò ní iṣẹ́. Dúpẹ́ tí ò lẹ́ni tó ń ṣiṣẹ́ fún. Tó ń pẹ́rẹ́ ní politician olè ló ń jẹ́ bẹ́ẹ̀. Politician tí ò ní ọ́fíìsì. Politician tó sì ní party. Tó wá wọnú Yorùbá nation. Tó ń scam wa. Tó dáwọ́ gbé ẹrù. Tó mú àwọn ìyá tọmọ wọn ń jà fún Yorùbá nation. Tó dá máìdí wọn rú. We won't forgive you.
We will never forgive you, Dupe. We won't forgive you. We will never forgive you. Dupe ló pa ìyá Igboho. Dupe ló pa ìyá Igboho. Onítìrí ló pa ìyá Igboho. Yes. Wàhálà onítìrí pẹ̀lú kò jẹ́ kọ́kọ́ ìyá yẹn balẹ̀. Ìyá tó wà bọ́bù. Ìyá tó wà flourish. Ìyá tó glow. Ìyá tó fine. Dupe. Oh, ní go free o. Oh, ní go free o. Ìwọ náà máa jẹyẹ pẹ̀lú àwọn tó ń tẹ̀lé ẹ. Gbogbo yín lẹ máa jẹyẹ. Gbogbo yín lẹ máa jẹyẹ. Happy Yoruba Nation. Ẹ bá wa dúró ti Igboho. Ẹ bá wa dúró ti Yoruba Nation. Ẹ bá wa dúró Dakitoye. Gbogbo nǹkan tó bá yẹ ká ṣe lásìkò yẹ ẹja ṣe. Ẹ dúró ti Igboho ọ̀ṣà. Ẹ dà wọ́n onítìrí nù. Ẹ dà wọ́n onítìrí nù. Ìyá wèrè, ìyá olóòrùn. Gbọ́ọ̀rùn lọ. Àgbà tó ti dé òórùn ló gbé wá. Ó wá lọ ń pariwo òṣì. Àwọn kan fẹ́ wá pawọ̀. À ń bọ̀ wá kí ẹ. À ń bọ̀ wá gba gbogbo petition wa lọ́wọ́ ẹ̀. Gbogbo owó tá a dá à ń bọ̀ wá gbà. Ṣé àní kí ẹ? Kí ló fẹ́ fi petition wa ṣe? Data protection is very important and significant and essential. Ṣòmùnámà. Ṣònámà. Ṣònámà. Ìwọ ìyá wèrè. Happy Yoruba Nation, gbogbo Yoruba Nation dúró ti ìyá Igboho, dúró ti Igboho. Ó máa ṣe o, ó máa ṣe o, ó máa ṣe o. Onítìrí, wálé ló pàyà yìí, wálé ló pàyà yìí, wálé tó gbé bá Igboho, tó gbé bá Akíntóyè, tó gbé bá Yoruba Nation, tó gbé bá Warrior, tó dá ogun ẹ̀rú dágbọ́rú, òun ló pàyà yìí, ó dúpẹ́ ìwọ ló. Dúpẹ́ ló pàyà yìí. Dúpẹ́ ìwọ ló pàyà Igboho. I'm a take care responsible. You cannot go scot-free. Happy Yoruba Nation. Happy Yoruba Nation. Thank you. Ìyá rẹ̀ ọ̀yà wòlé kó tó kú máa dúpẹ́ lórí Olódùmarè ọba ògo ni. Ìyá rẹ̀ ọba rẹ̀ jẹ́ abiyamọ ni. Ó dúró tì ọ́. Akọ́dá ayé ọgbọ́. Irú ìyá bí ọ̀wọ́ pọ̀. Ó dúró tì ọ́. Ó dúró lójú ayé. Ó tó fi àdúrà ràn ọ́ lọ́wọ́ ní kọ̀rọ̀. Èyí ọ̀hún wá lọ gbá ọwọ́ àkùkọ nìkan. Ó dorí rẹ̀ nìkan ṣoṣo. Sunday ọmọdé yẹn o. Má mi kàn, má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Olódùmarè tí ń bá wọn sábọ̀ látẹ̀yìn. Inú ògbó tì ọ́. Lọ́la Olódùmarè bàbá wa. Wọ́n á máa gbọ́ o, ọmọ Adéyẹmọ o. Ó ti wá dórí rẹ̀. Ikú èsì ò ní pa ọ́. Lọ́la Olódùmarè bàbá wa. Ikú burúkú ò ní pa ọ́. Lọ́la Olódùmarè bàbá wa. Ó ti ṣiṣẹ́ ó jèrè rẹ̀. Ẹni tó bá ṣàgùsí yí gbádùn ọbẹ̀ ni. Iṣẹ́ tó ti ṣẹlẹ̀, ọmọ aráyé ò ní fi bú ọ. Ìyá rẹ̀ tí ò sí láyé má mi kàn. Tó o bá ti jí orin àdúrà ni o mọ̀ kọ́. Ààrẹ bàbá rí àgbà tó fi lórí ìyá tó ẹ̀sẹ̀ sílẹ̀ yéé wọ́n ọmọ fọwọ́ tí ọ̀ gẹ́gẹ́ ni bàbá ti fi ọwọ́ tí ọmọ rẹ̀ lẹ́yìn gbogbo ọmọ Yorùbá dàda ẹ kú lédè o ẹ kú lédè onínú rẹ tó sílẹ̀ ìyá Sunday ọba Adéyẹmọ ni ò sí láyé má gbogbo olè ní sọ́fọ̀ ẹ̀ rí ọjọ́ mo gbójú sókè mo wò rírí ayé mo ní irú kílẹ̀ yìí ìwọ bá tọ́ láyé ìyá Sunday wá sí láyé má abiyamọ lọ bí àìgbéròyìn ẹni akíọkú lẹ̀padòdò ìyá Sunday Adéyẹmọ akíọkú lẹ̀padòdò níbi tó ti faṣọ alámọ̀ rẹ́súrẹ́sú bura ó di gbére ọmọ ayéròǹfẹ́ ni wọ́n máa kiri ọmọ bá tẹ́ nílé ayéròǹfẹ́ ara ògún mọ̀sọ́mọ̀sọ́mọ ẹja àṣẹrẹ ọkọ mi ara ìrúwà bàbá gẹ́mi gẹ́gẹ́ wọ́n sì mọ̀ so ọgẹ́mi gẹ́gẹ́ máa sì mọ̀ ẹja kíkẹ́tà ìjẹ́ wọ́n sì gbẹ̀dẹ̀ lógún pàrọ̀pẹ́lẹ́pẹ́ kíkún ní gbẹdẹ rẹ̀ ní mọ̀kún ọmọ àwùsẹ̀ ọmọ awúlẹ̀ gbogbo olójì wa máa ti wáyé alágbàdàn ní ìbágbà lọ máa fẹ́nà máa dúlójú máa dúlẹ́nu pàṣàpàṣà ní wéwéwéwéwé fẹ́nà papọ̀ lágbẹ̀dẹ bàbá wọn fẹ́nà lágbẹ̀dẹ wà ló sùn bàbá wọn fẹ́nà wà ló sùn fẹ́nà papọ̀ lágbẹ̀dẹ ní wọ́n ọlọ́kọ̀ ti sowó akọ̀yìnsẹ́ ọlọ́kọ̀ ṣíṣẹ́ ìgbà lẹ́kẹ̀ ibú ń bu ọlọ́kọ̀ ìnẹ́kẹ̀ yẹbẹ lójú mi ọmọ òkè tún gbọ́ sábàrí ìgbòho lójú ológun káwọn lọ́jà kẹ́kẹ́ sábàrí kábàdà ojú orí kẹ́kẹ́ sí ológun asábàrí ò ní kọjá ológun ò ní kárẹ́.
bí n bá kì í dòní dọ́là kò lè dìde mọ́ o àjẹnàkú ti sùn bí òkè tani kú ò lè pa ẹ̀yin ẹ̀rí ní gbogbo ẹnu káàní lẹ́bẹ̀ẹ́bẹ̀ yìí lọ́jọ́ kan tí tó dé tí àbùkù ọ̀pọ̀ lẹ́yìn ọmọkùnrin gbogbo akódi bó ṣe ló fi jẹ́ pé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra ní bá a bá ń sunkún àárí rẹ̀ ní akọrin sí ẹni tó pọ̀ oṣù tì ìjájà ti gbọ́ wípé ìparí ayé òjìnà mọ́ o ẹni tá a bá pọ́n ẹ máa fi ìsọ̀rọ̀ olú ọba ni a ti fi lélẹ̀ fún gbogbo èèyàn láti kúlẹ̀ ẹ̀kan ṣoṣo lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni ọ̀rẹ́ wa máa múra ìdájọ́ olúwa mẹ́ńkà ọjọ́ ìdájọ́ ọjọ́ ẹ̀rù ni ọjọ́ tá a bí ọmọ ènìyàn lẹ́rìí wípé sóò délé ayé ọdún níyàn rí ẹni ọpẹ́ ilé ayé kan rí kése ánìmọ̀ kọjá mẹ́ fúrí nígbà kan ni gbogbo olóòtú ọkọ sílé ayé ń kọjá gun lábẹ́ anílé kíni gbogbo àwọn mọ́tò ọ̀bọ̀ fún ọlọ́wẹ́ tó lòún níyàn kọ́ ẹni àwọn anímọ̀ ní mọ́tò ọjọ́ tí bàbá gbọ̀ fún lọ tí ọmọ rẹ̀ ó gbòsì lónìí ìyá nílé káwọ́ lórí kọ́ máa sọkó kí bá lè rí wọn fò wáyọ̀ ló fi jẹ́ wípé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra nígbà bá kú nkọ́lá tó yin ni akọ̀yìn sí ẹni tó ti pọ̀ gbọ́ ṣùgbọ́n ẹ̀yin Yorùbá World Media mo kí ẹ kú àfọláfọmọ nìyẹn ṣe a rí ìyá ìtọ́rọ̀ ilé ogbó àpọ́dà ayé ọgbọ́n ẹja dúpẹ́ lọ́lọ́dùmarè bàbá wa ni bá méjì kọ́ ikú tí ọ̀gá pa ni tábà ti sí ní fìlà ọ̀tọ̀pẹ́ tábà dapẹ́ nínú ọjọ́ òní là ń pọ̀rọ̀ wá fún ìyá pé aṣọ tó kù ń pọ̀ yìí ń kọ́ ẹ̀já ti bẹ̀ ń wò ó ẹja dúpẹ́ lọ́lọ́dùmarè ọba ẹlẹ́yà ìyá ọ̀ṣáájú ẹ̀ lọ adúpẹ́ lọ́lọ́dùmarè ọba ògbó ni Yorùbá World Media ẹkú akíkanjú ṣe ẹkú àṣojú ẹkú àṣẹyìn onínúure tó sí dẹ gbogbo apátápátá àní kánjú kú lọ́la Ọlọ́run ọba a sì ní bá ìṣàlùgbà tọ́ Sunday àwọn adéyẹmọ o òkú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ṣe òkú àmúmọ́ra ẹsẹ̀ kọ́ tiẹ̀ lójú ẹlẹ́ni orí ikú ọmọ nípa kíkanjú ikú odò ní pọ̀nwẹ̀ ikú ọmọ nípa ìtàlẹ̀ ìyá rẹ̀ wá lọ gbá orí ó ti kúkú ọmọ ó jẹ́ máa dúpẹ́ ní Olódùmarè ọba ogun ibi tá yìí ọmọ màmá ń sọkún Sunday ọmọ adéyẹmọ ọmọ màmá ń sọkún àṣẹ bá màmá ń sọkún ìyálà ké sí àgbàkan lóde ilẹ̀ yìí ẹ sáré tètè ẹ wá ilé Sunday lọ ó ti lọ bí àìgbéròyìn ẹni ó tẹnu ìpàdé lójú àlàfìrí ó tó di ibi orí ká tó fojú gan ní ara wa ibi ọ̀fọ̀dàgbà ayé rẹ̀ rọ̀ sí gbogbo tẹ̀bítà tọmọ tó ní ní ó lo ìyókù. wọ́n ṣẹ̀nu dẹ́dẹ́ sí nínú àríná o Yorùbá World Media ẹ kú àfarabọ̀ ní ìmọ̀kí pátápátá láì yọ ẹnìkan kan lẹ̀ ẹ kú àṣojú ẹ kú àṣẹyìn ọjọ́ jìnnà síra wọn ọdún jìnnà síra wọn Olódùmarè kò ní ṣe é ní àkúfà ọlọ́run Ọlọ́run ọba gbogbo aládọ́dà bàkútẹ̀kútẹ̀ ẹjẹ́ ìṣẹ́ ń lẹ́lẹ́ sí nínú àríná ìmọ̀lẹ́. mo kí gbogbo alẹ́ nǹkan sí pé 1 minute past 13 minutes past 1 or 1300 hours. Yes, 1300 hours. It is the Sunday broadcast as we kickstart again. We appreciate everyone that have joined us so far, and we are grateful for the life well spent of Mamawa Tobi Oloye Dr. Sunday Adeyemo tí gbogbo wa mọ̀ sí Igboho iṣẹ́ wa
àwa ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí, and I say a very good afternoon and welcome to the live broadcast. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí KOIKIMEDIA. Also one out of the so many media that is asking for the quest of the inalienable right of the Yoruba people to self-determination. As we know, self-determination is not a crime under any law in the world. So when we say we want our right, that right will be respected by the government in Nigeria and most importantly, the government outside Nigeria as well. The right also means that it will be a kind of a confrontation to the eyes of ìjọba tí a wà nínú ẹ̀. Lákọ̀ọ́kọ́, a tún dúpẹ́ fún ọba Elédùmarè fún ayé tó dá, ìgbésí ayé tó rọrùn tí ó fi ran ìyá tó bí bàbá wa, ẹ̀gbọ́n wa, a businessman, a philanthropist, and also a Yoruba self-determination activist. But tíjọba Nàìjíríà tó tàmẹ̀ sí criminal. Lórí lifting the embargo, òun la ṣì wà lórí ẹ̀. Nítorí pé bí a bá wo ọdún méjì sénìí, a rí pé kò tíì sí evidence kankan tíjọba Nàìjíríà mú kalẹ̀. Yàtọ̀ sí pé wọ́n sọ fún wa pé Nigeria ńkọ́ is a country. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa pé a kó ara fẹ́ra kù. Ó ń ṣọmọ lókù bẹ́ẹ̀ ni. Àwọn tó ń bínú Ìgbòho bó pẹ́ bóyá in tí Ìgbòho ń torí ẹ̀ sọ fún gbogbo ọmọ Yorùbá pé ó ń bọ̀ ó lè má tí dé ju bí ẹ ṣe ń rò lọ, àmọ́ kò sẹ́ni tó máa ní gbogbo tó lọ nínú Nàìjíríà, whether from the security, the welfare, the healthcare, or the average situation of things tó ń ràn ní Nàìjíríà lójoojúmọ́. One or two of us will be affected, including àwa tá à ń ṣe campaigner lábẹ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, lábẹ́ bàbá wa Chief Banji Ayilóge, lábẹ́ gbogbo ẹgbẹ́ going to about 72 tó ń bẹ lábẹ́ Yorùbá Self-Determination Movement tí a mọ̀ sí YSDM, lábẹ́ gbogbo ẹ̀kálẹ̀ Yorùbá fáwọn tí wọ́n ti ṣí ọkàn kúrò pé bí a bá dá dúró láti gba sovereignty wa, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá a lè máa represent identity ẹ̀. Nítorí pé identity ta ní lọ́wọ́lọ́wọ́ nísìn tí olóyè Sunday, Dr. Igboho àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ professor, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn tálákà, àwọn kò rí jẹ àtàwọn tó rí mu tí wọ́n ń jókòó pé bí ẹ bá ń ṣe analysis in Nigeria for the next 63 years, Nigeria ò lè tẹ̀síwájú. Lọ́pọ̀lọpọ̀ àwọn tó ń bẹ nínú ilé nínú Nigeria do not agree with this. And ìdí tí wọ́n dẹ̀ ṣe agree pẹ̀lú ẹ̀ ni pé in tí ìjọba ń sọ fún wọn ni pé criminal ni arákùnrin tí ó ń pretend tó ń disguise pé ìjà òtítọ́, ìjà ọmọ ènìyàn lòun ń jà. Ìgbòho kọ́ ló máa kọ́kọ́ jẹ́ the first person around the world tó ń jarú ìjà yìí. According to the history, gbogbo ìlú pátápátá ló máa ń ní àwọn tó máa dìde níjọ́ náà lọ́hùn, nígbà yìí, nígbà kan rí, ní century kan rí, tí wọ́n máa sọ pé nǹkan kan tó ń ṣẹlẹ̀ kò bá ìgbà mu. Bí a bá wo ìgbà táwọn bàbá Awólọ́wọ̀ dìde, kí ló fa ìdìde àwọn bàbá Awólọ́wọ̀? Nítorí pé wọ́n rò pé lọ́kàn pé bí a bá gba independent, a lè tọ́jú ara wa
ju pé káwọn òyìnbó máa tọ́jú wa. Òyìnbó pẹ́ ní South Africa àmọ́ Mandela jàjà yẹn títí ó ja àjàyè. Kò wá ń ṣe Mandela nìkan. Bí a bá lọ wo ìlú tí wọ́n ń pè ní East Timor, ó ní ẹni tí ó jàjà fún wọn, kódà ó ja ìjà yẹn títí débì kan, ó padà wá di ẹni tí wọ́n ń pè ní pírẹsidẹ́ǹtì ìlú yẹn. A máa mórúkọ arákùnrin náà wá tí ọ̀pọ̀lọpọ̀ ìtì mọ̀ àfi àwọn tó bá mọ̀ nípa history. Wọ́n ń pe arákùnrin náà ní Sasnana Gosma. Sasnana Gosmo. Màá spẹ́lẹ̀ fún wa fún àǹfààní àwọn tó bá fẹ́ lọ wò ó. Xanana Gusmao. Òun ló padà di prime minister ìlú tó ń pè ní East Timor. Ìlú yẹn gba independent ní on the 20th of May 2002 lẹ́yìn tí wọ́n ti jà pẹ̀lú Indonesia for over 30 years. Xanana Gusmo. Lẹ́ẹ̀kan sí Xanana Gusmo. Ta ló ń pè bẹ́ẹ̀? Ǹjẹ́ irú ìjà tó jà yẹn ǹjẹ́ ó jáyé? Ǹjẹ́ irú ìjà tó jà tí àwọn ọmọ ìlú wọn fi láǹfààní láti lè fi wọ UK without a visa? Gbogbo ẹni tó bá jọmọ East Timor tí wọ́n ń pè ní East Timorian, they have the right to get into UK for 180 days without a visa. But ọmọ tó jọmọ Nàìjíríà tó wà lábẹ́ Commonwealth, bí wọ́n ti ṣe sọ fún wa, even pé òyìnbó àwọn ni wọ́n kó wa lẹ́rú, àwọn ni wọ́n yọ independent wa kúrò tó gbélé àwọn málà lọ́wọ́ títí di wákàtí. Lótìtọ́ lọ́kàn ọmọ Yorùbá ni pé ọmọ Yorùbá kan ń bẹ níbẹ̀, ẹ jẹ́ ká jẹ́ kó ṣe, ẹ má jẹ́ ká yọ lẹ́nu nítorí pé ó ń tẹ̀síwájú. Ìdí táwa ṣe ń jáde tí bàbá olóyè Ìgbòho ṣe sọ pé òun fẹ́ wà láàárín àwọn tí wọ́n máa béèrè ẹ̀tọ́ ọmọ ènìyàn, kò ń ṣe ẹ̀tọ́ tí wọ́n ti ń béèrè for 63 years nínú ìlú tó ń pè ní Nàìjíríà. Because for 63 years Nigerians have been asking for the same thing. À ń béèrè títì, à ń béèrè ọ̀nà, à ń béèrè welfare. Nigeria remains the capital poverty of the world. Ní gbogbo àgbáyé bí ayé ṣe tó yìí, we have 195 countries in the world. Ìlú kan wà tí wọ́n ń pè ní Norway. Gbogbo population wọn is less than 6 million. Wọ́n represent ara wọn gẹ́gẹ́ bí elédè Norwegian ní World Cup tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní New Zealand and Australia. Ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Sasana Gusmo, ìyẹn arákùnrin tó ṣe wàhálà títí di pé wọ́n gba òmìnira kúrò lọ́wọ́ Indonesia. Let me read a bit of his background according to what we have it on the Wikipedia. Lẹ́ẹ̀kan sí, the embargo tó wà lórí Igboho Òòṣà must now be lifted so that he can continue with his journey as he wanted to do 2 years ago. Joseph Alexandra Sasna Gusmo, Portuguese pronunciation, was born on the 20th of June 1946. He's an East Timorian politician who has also served as the Prime Minister of East Timor since 2023, previously serving in that position from 2007 up to 2015. He was a former rebel. He also served as the East Timor first president since his re-establishment of independence from the 20th of May 2002 to the 20th of May 2007. Gusmo was born in Manato, in what was then known as Portuguese Timor, to a parent of the mixed Portuguese Timorese ancestry, both of whom were school teachers. His family were assimilados. He attended a Jesuit high school just outside Dil. After leaving the high school for financial reasons, kò ń ṣe lẹ́ni ní ọ̀pọ̀lọpọ̀ ìlú ní financial reason máa ń dìbà àwọn èèyàn láti lè má lọ sí iléèwé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́ni wọ́n máa ní a lè lọ sí iléèwé, a lè kàwé bí a ti ṣe fẹ́ kà á nítorí pé owó school ó ń lọ sókè gẹ́bẹ́lẹ́ gẹ́bẹ́lẹ́ gẹ́bẹ́lẹ́.
àmọ́ tí a bá padà sírú àwọn arákùnrin náà as far back as 1961 òun náà struggle financial reason láti lè kàwé, but at the age of 15 he held a variety of unskilled jobs. Tá bá lọ wo background olóyè Ìgbòho náà at the age of 15 Ìgbòho tí màmá ẹ̀ tó dákẹ́ lánàá bàbá náà ti ṣe wàhálà kó tó di pé ó di èèyàn láàrin àwùjọ. Òun wá ń gbéyẹ̀wò tí a bá ka biography Ìgbòho díẹ̀ náà according to bó ṣe wà nínú Wikipedia. Chief Sunday Adeniyi Adeyemo, popularly known as Sunday Igboho, 10th of October 1972, born in Igboho. Igboho is a town in the Yoruba land. Ní ibi tá à ń pè ní Ọ̀yọ́ Igboho is a large town in Oyo State, Nigeria. It is the headquarter of the Orelope local government area. It has an estimated population of 200,000. Bí a bá fẹ́ gbéyẹ̀wò gan, ó ṣeé ṣe pé irú ìlú bẹ́ẹ̀ náà lè dìlú torí pé evidence show pé àwọn ìlú kan ń bẹ lágbàáyé that are not even up to 200,000 when it comes to population. He's a Nigerian Yoruba self-determination activist. He's a philanthropist, nicknamed after his hometown. Kó tó lè máa pe èèyàn lórúkọ ìlú ẹ̀, á jẹ́ pé nǹkan kan ń bẹ nínú ẹ̀. Advantage kan ni wọ́n rí. He rose to fame following his role in the Modakeke Ife chameleon crisis in 1997, where he played an active part. Ẹ mú yẹn dání, ẹ jẹ́ padà sọ́dọ̀ Exmo Guzmo Joseph Alexander Exana Guzmo. Ẹni tó dìde níjọ́ náà lọ́hùn látara pé òun náà ti jìyà nítorí pé history fi ń sọ fún wa gẹ́gẹ́ bí n tá n kà pé arákùnrin yìí náà nígbà tó wà ní age 15 he held a variety of unskilled jobs while continue his education in the night. Alẹ́ ló ń láyè kàwé, but nígbà tó di 1965, that is 5 years after táwa gba òmìnira tá à ń pè ní ìnira ní Nàìjíríà after the independence, òun ti pé age 19 he met Emily Ballista, who was later to become his wife. His nickname, bí Ìgbòho náà ṣe ń jẹ́ Ìgbòho, arákùnrin náà nickname ni wọ́n sọ pé Zaxana, was taken from the name of an American rock and roll band. Bí a ti ṣe sọ pé Ìgbòho tí ń gbọ́ yẹn, Ìgbòho is a town, but nickname tí wọ́n fún bàbá wa Ìgbòho Ṣàní. Kó tó lè fún èèyàn ní orúkọ ìlú tí ó ti jáde, a jẹ́ pé wọ́n rí ara ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ṣe nínú ìlú àti tó sì ń ṣe àti tó túbọ̀ máa ṣe àti tó ń ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá tí gbogbo ọmọ Yorùbá ń tutọ́ sí lára pé criminal ni, nítorí pé in tí ìjọba Nàìjíríà tí wọ́n sọ fún gbogbo ọmọ Yorùbá nìyẹn pé arákùnrin yẹn ibikíbi tẹ́ bá ti rí ọ̀daràn ni. A tún bèrè láàárọ̀ yìí ní èní Sunday 23rd of July, ǹjẹ́ àwọn ọba ilẹ̀ Yorùbá lè fi ọwọ́ sáyà kó sọ pé ọ̀daràn ni Ìgbòho? Ǹjẹ́ gbogbo ọmọ Yorùbá lè fi ọwọ́ sáyà kó sọ pé ọ̀daràn ni Ìgbòho? Pẹ̀lú bí a ti ṣe ń rí gbogbo tó ń lọ nílé lẹ́yìn ọdún méjì tí Ìgbòho sí nínú ilé, pẹ̀lú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ń lọ lọ́wọ́lọ́wọ́ tí a máa tún fún yín ní àwọn ẹ̀rí gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ láàárọ̀ yìí ní èní Sunday. Tí a bá padà sọ́dọ̀ arákùnrin yìí tí a ti mọ̀ nísìn pé his nickname Saxana, spelled as X-ray Alpha Nima Alpha Nima Alpha, or X for X-ray, A for Apple, N for November, A for Apple, N for November, A for Apple, was taken from the name of an American rock and roll band, Shanana, which is pronounced the same as Saxnana, which is spelled according to the Portuguese and Tattooed spelling rules. Bí èdè Yorùbá náà ṣe wà, bí a bá fẹ́ kọ Ìgbòho lédè Yorùbá, a gbọ́dọ̀ fi àmì sí, a gbọ́dọ̀ jẹ́ kó ní identification pé èdè Yorùbá lélẹ́yìí, bí a ti ṣe mọ̀ pé Saxana èdè Portuguese náà ni, who in turn were named after lyric from the doo-wop song Get a Job, tí ọ̀pọ̀lọpọ̀ lẹ́ni
tí wọ́n bá ní kẹ́ lọ wáṣẹ́ pé kẹ́ lọ get a job ìbéèrè tẹ́ kẹ́ máa béèrè lọ́wọ́ ìjọba ni pé ibo níṣẹ́ náà wà àti pé ọ̀nà wo lẹ máa gbà tẹ́ fi máa ríṣẹ́ náà àwọn tó dá òkòwò sílẹ̀ ọ̀nà wo lẹ fẹ́ gbà nítorí pé inflation Nigeria 2 digit ni as against so many other countries around the world that is 1 digit a máa ṣàlàyé lé lórí. Now arákùnrin nígbà tá ti mọbi tó ti get nickname ẹ̀ nígbà tó di 1966 just like almost a year nígbà tí ogun Biafra àti British máa bẹ̀rẹ̀ òun ti bẹ̀rẹ̀ position with the public service. Bí a bá wo public service nílẹ̀ Yorùbá lẹ́ni ìjẹ́ wọ́n lè fọwọ́ sọ́yà pé ní local government tí wọ́n ń gbé àbí tí o mọ̀yàn sí àbí tí mọ̀lẹ́bí ẹ wà àbí tí o marry sí ní gbogbo 191 local government in Yoruba land ǹjẹ́ o lè tọ́ka pé that public service is there for you and your family and your neighbors. Lára ìdí tí Ìgbòho ṣe ń pariwo nìyẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ìtàn sọ ni pé ìjọba ní ọ̀daràn n'Ìgbòho ìbí tún bí yín pé lẹ́yìn ọdún méjì tí Ìgbòho ti sí nílùú ǹjẹ́ pọ̀lọpọ̀ ilẹ̀ Yorùbá ǹjẹ́ wọ́n wà attacked by the Fulani terrorists ǹjẹ́ ẹ wà attacked by the economy of Nigeria ǹjẹ́ wà attacked because Ìgbòho ò sí nínú ilé fún ọdún méjì ní last year and 8 months close to 9 months ẹni bá lóyún afẹ́ sọ for 9 months your education was destroyed. So ṣé Ìgbòho náà ló destroy education yín tí ẹ fi lè kàwé gbogbo ẹni tó yẹ kó graduate ní last year tí kò guarantee pé wọn aríṣẹ́ yàtọ̀ síṣẹ́ POS àbíṣẹ́ ọ̀kadà ó sì wà ní university nítorí pé last year the university was locked down. Ṣé Ìgbòho náà ni criminal tó facilitate university closure? Kò ń ṣe torí Fúlàní nìkan la ṣe ń pariwo pa fẹ́ dá dúró nítorí pé ìdí tá a ṣe fẹ́ dá dúró gẹ́gẹ́ bí ọmọ Yorùbá òun ni pé we are one people, one culture and one language. Yorùbá ni mí ọmọlúàbí and some of the other reasons for the Yoruba to exit from Nigeria. The Yoruba ethnic was a nation before the 1914 amalgamation that was put together by the Western power as at the time during the colonial rule. Nigeria was forced upon us for the last 108 years, Latin 1914, January 1914. This has created in tí Ìgbòho sọ pé òun ò fẹ́. Tí bá wá ka gbogbo eléyìí, ẹ bá wá béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà àbí gbogbo ọmọ Yorùbá tó ń criticize pé ọ̀daràn ni aláyé, ọ̀daràn ni Ìgbòho. Tí bá ka gbogbo eléyìí kalẹ̀, ẹ bá mi sọ èwo ni nínú ẹ̀ ní Ìgbòho fi commit offence tí wọ́n fi pè ní criminal tí a fi ń sọ fún ìjọba tìsín pé ó ti di dandan kó gbé fáìlì Ìgbòho jáde kí wọ́n lè gbé yẹ̀wò pé ǹjẹ́ ẹ̀sùn tó fi kan Ìgbòho tó fi dẹni tí wọ́n lé kúrò nílùú àwọn wo ló mọ̀ nípa ẹ̀. A sì ń bọ̀ níyẹn ní alaba ibòmíì nígbà tá a máa bá ṣe the another part but eléyìí tá à ń sọ nísìn ni pé à ń wo comparison díẹ̀ tó fẹ́ súnmọ́ ẹni tó jàjàrú ẹ̀ tó jàjàyè tó jàjàbọ́ lótìtọ́ nígbà tó ń bẹ̀rẹ̀ ìjà yẹn tí a máa sọ gbàtà arákùnrin tí a ń dárúkọ ẹ̀ ìyẹn Joseph Alexander Sasana Guzman ìgbà tó bẹ̀rẹ̀ ìjà yẹn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ìlú ẹ̀ wá tutọ́ sí lára wá bu wá pè lóríṣiríṣi orúkọ kódà wá sọ fún pé olè lòun náà àmọ́ lẹ́ni ó wá ń sọ fún àwọn ọmọ ìlú ẹ̀ pé ìjà tí mo torí ẹ̀jà for 30 years àti jàjàbọ́ o mo tún sọ lẹ́ni pé gbogbo ọmọ Yorùbá pátá tó ń bẹ nílé ẹ lè gba visa wọ̀lú yìí láti UK embassy nítorí pé ẹ ní that requirement tí wọ́n máa béèrè lọ́wọ́ yín àwọn tó bá wá ní requirement yẹn you are not likely to get a refund tí UK bá sọ pé àwọn mọ̀ pé lówó lọ́wọ́ lóòótọ́ àbá àwọn ò lè guarantee pé tó bá wọ UK wàá jáde padà. Lára ìdí tí Ìgbòho ṣe ń sọ pé tí a bá wá sí UK tí a bá gba ìlú tiwa tí a ní economy tó strong a ní better relationship pẹ̀lú United Kingdom àti gbogbo àgbáyé. Ìlú tí mò ń dárúkọ yìí ìyẹn East Timor tí a bá lọ wo population wọn ní èní a máa wá béèrè pé ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kírú ìlú bẹ́ẹ̀ kó lè wọnú sí UK without what we call visa. Gbogbo population ní ìlú tá à ń sọ yìí
is just less than 1.3 million. Gbogbo population East Timor tí mò ń fi ṣe comparison, ìyẹn ẹni tó jarú ìjà bẹ́ẹ̀ tí Ìgbòho ń jà lọ́wọ́lọ́wọ́ tọmọ Yorùbá ní kò ní possible. Èmi ń gbé nílùú yìí as at May 20th 2002. I calculated how many years back between today and that time. I realized pé a country got their independence. The same country has a better access to a better Western world than you, ọmọ Yorùbá, tó ń criticize Ìgbòho. Now, ìdí tí Ìgbòho ṣe ń jà tó bá jẹ́ pé ara ìdí tí mo fẹ́ kà yìí ó yàtọ̀ sí tí Ìgbòho ń jà fún, á jẹ́ pé in tí wọ́n ń sọ àbí tó ń jáde lẹ́nu ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, in tí àwọn ìjọba Nàìjíríà èyí tàná tó ń sọ fún yín nìyẹn. Nígbà tá ti gbọ́ pé wọ́n create Nàìjíríà ní 1914 tí kò ń ṣe tó tẹ́ wa lọ́rùn, àmọ́ wọ́n force wa pẹ̀lú ẹ̀ ni. This creates injustice. Mo ń béèrè lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pé ǹjẹ́ injustice ó wà lénìí nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ injustice wà? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ìwọ náà máa rò lọ́kùn ẹ whether injustice in the school, in the primary, in the secondary, kódà injustice in the university. Nítorí pé ọmọ Yorùbá ò tẹ̀lé láǹfààní àti lọ sí University of Lagos nítorí pé wọ́n ní kò ní cut off mark. Ǹjẹ́ o mọ̀ pé injustice nìyẹn? Ọmọ northerner tó wà ní north, wọ́n nítorí pé education tiwọn ó ṣe díẹ̀, àwọn lè wá láti north kọ́ wá kàwé nísàlẹ̀. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ yóò ṣe lè wọ university tó wù yín lọ́kàn, that is an injustice. Ǹjẹ́ injustice kan ni pé kí ara tẹ̀ díẹ̀ kó lọ sí general hospital kó má lè rí àìsàn tó ń ṣe é fi tọ́jú? Is that not injustice? It's not about Fulani nìkan ni Ìgbòho ṣe ń pariwo. There are so many injustice. Ìwọ náà lè kọ sínú comment section pé injustice tó mú ẹ. Injustice ni pé kó jáde ní títì kí ìjọba má ṣe títì is injustice. Injustice ni pé kí o fẹ́ lọ dáko tí Ìgbòho torí ẹ̀ gangan jáde kó má lè lọ sóko is injustice. Injustice ni pé kí àwọn ará ìlú míì wọnú ilé kó máa ṣiṣẹ́ kó máa san tax, àmọ́ àwọn ọmọ Yorùbá onílé lórí òun san tax fún ìjọba, that is an injustice. Injustice ni pé kí ìjọba state kó má lè ṣe ààbò lórí yín is injustice. Injustice ni pé kí local government tó ń bẹ ní gbogbo ẹ̀kalẹ̀ Yorùbá tó fi di pé ó dìgbà tó bá gbowó lọ́wọ́ èèyàn níta kó tó lè fi oúnjẹ sẹ́nu, that is an injustice. Injustice ni pé economy Nigeria was purposely damaged so that ọmọ Yorùbá kankan kò ní àṣeyọrí lọ sókè, that is an injustice. Injustice ni pé wọ́n ń gbé epo ní Ìlàjẹ ní Ondo State for the last 12 years. Epo yẹn ò dẹ̀ make any impact fún gbogbo àwọn tó ń gbé ní local government yẹn, is an injustice. Ìyẹn lọ bẹ́ẹ̀. Let's go to the next one. Atrocity. How many atrocity ló ń ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ rò pé tá bá ní atrocity ó dìgbà tí Fúlàní bá àtàkẹ́. No, there are also atrocity as you are now affected with this money. Ojoojúmọ́ tó bá ti ń jí, atrocity lówó ètí jẹ́ fún ẹ. Injustice òun náà ni pé kéèyàn ra iná kó má rí iná nínú ilé, injustice. Ìwọ náà máa kọ injustice tí ó ń ṣẹlẹ̀ sí ẹ tí Ìgbòho fi jáde. Tó bá wá jẹ́ pé injustice kan ní Ìgbòho ń jà fún, á jẹ́ pé in tí ìjọba ń sọ òun lòun ń gbọ́. Tí injustice ò bá wá mú ẹnìkan kan rárá, ìwọ náà wá wo neighbor tiẹ̀. Ṣé injustice wà níbẹ̀ fẹ́ni tó ní physical challenge tí kò rí ìrànlọ́wọ́ látara owó yìí? Injustice náà ni. Injustice ni pé kí o ní owó ní bank kó má lè access ẹ̀ nítorí pé nígbà tó bá ṣe transfer owó yẹn á dẹ̀ take it 3 weeks kí wà tí bank kẹjọ máa fà á kẹjọ máa pò kẹjọ máa fà á bí pọ̀ mọ́ kó tó lè rí owó ẹ gbà. Injustice ni. Injustice ni pé o ní owó lọ́wọ́ fáwọn tó ní lọ́pọ̀lọpọ̀ nílẹ̀ Yorùbá lénìí torí pé kò ń ṣe gbogbo èèyàn ló pọ̀ nílẹ̀ Yorùbá, àmọ́ injustice ni pé o wá fẹ́ lọ ná owó yẹn níta, o rí dọ́là gbà ní bank, that is an injustice. Wá ní kó lọ sọ́dọ̀ málà lọ́dọ̀ àwọn àbókí láti lọ ṣe forex nígbà tó jẹ́ pé owó tó yẹ kí báǹkì ṣe gẹ́gẹ́ bí ẹ̀tọ́
this office set up with Central Bank ní 1958, 2 years before the independence. That is an injustice. That is also atrocity. Now, atrocity wá pọ̀ lóríṣiríṣi. Tá bá ní ká bẹ̀rẹ̀ sí ń lay down kí ni meaning atrocity according to English dictionary. Tá bá sọ pé atrocity, what are the atrocity that Yoruba people are experiencing today? Atrocity. Atrocity is not something that happens only in Nigeria. Atrocity happens around the world. Àwọn kan ò dẹ̀ fẹ́ jẹ́ ká gbérí nítorí pé inú ìbàjẹ́ yẹn làwọn tí ń jẹ. Ǹjẹ́ atrocity kọ́ ni Ìgbòho ṣe ń sọ pé ẹ jẹ́ ká dá atrocity dúró díẹ̀ nítorí pé ó ń ní àwọn èèyàn wa lára, ó ń affect wọn ní gbogbo ẹ̀ka. Atrocity náà láti rí nísìnyí ní ìlú tí àwọn kan jáde tán ní àwọn làwọn ní ẹ̀sìn ní Ìlọrin, oníṣẹ̀ṣe ò lè ṣẹ̀ṣẹ̀ṣe ẹ̀. That is atrocity. That is injustice. And I'm sure pé àwọn tí wọ́n ń pera wọn ní scholar hulala tí gbogbo yín mọ̀, àwọn ọmọ wọn ń kàwé nílùú òyìnbó. I am sure pé nínú lecture room wọ́n jókòó pẹ̀lú lesbian, wọ́n jókòó pẹ̀lú gay, wọ́n jókòó pẹ̀lú àwọn tí wọ́n believe in what they are believing, and yet nobody asks them any question. That again is what we call injustice. So the injustice is happening every day in what is known as the territory of the Yoruba land. But it seems that nobody spoke until Igboho added his voice as a person that has the heart of the people. That is an injustice. Atrocity, according to the English dictionary, when we say atrocity, an extremely wicked or cruel act, typically one involved in physical violence or injury. I am asking today, in the last 63 years of Nigeria, have you ever experienced any kind of atrocity? Tó bá ti wá experience it, this is what Igboho is fighting for. This is the reason he came out. This is the reason he's saying that being person tí wọ́n fún yín ní a lot of this problem, it is not done in that way. It is not done because Igboho ti dáde, ó ti lọ sí America, ó ti lọ Canada, ó ti wá sí London, ó ti lọ sí Turkey, ó ti lọ sí UK, ó ti káàkiri gbogbo àgbáyé níwọ̀nba tí Elédùmarè fún láǹfààní láti lọ. Ó mọ̀ pé ẹ̀tọ́ ọmọ ènìyàn wọn kì í parẹ́ ní gbogbo àwọn ìlú tóun ti dé. And ibi tó ti mọ̀ ni pé láti airport tó bá ti dé yẹn ló ti máa welcome ẹ̀ gẹ́gẹ́ bí aráàlú tó fẹ́ wọnú ìlú yẹn àbí àjòjì tó fẹ́ wọlé. Do you know that even as you are, tó bá láǹfààní àti wọ UK, bí nǹkankan bá ṣe, it is the duty of the UK government to treat you without asking for money. It is the duty and the responsibility of the international community to make sure that you are well taken care of, because injustice to one is injustice to all. Injustice to all ìyẹn ni Igboho ń jà fún. Is not a criminal. Let's go further again. Atrocity, according to the English dictionary. What is atrocities? In a simple word, an extremely cruel, violent or shocking act. Inú Nàìjíríà láti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ atrocity tó ń ṣẹlẹ̀. Àwọn atrocity tó yẹ pé tí kò bá ń ṣe pé à ń rí ẹ̀rí yẹn, à ń rí evidence, èèyàn lè máa dispute ẹ̀ pé irọ́ ló ń pa. I'm going to tell you some of the atrocity that I picked up this morning before coming on air. Lákọ̀ọ́kọ́, mo kí gbogbo ọmọ Yorùbá pé a kú ara fẹ́ra kù. Atrocity, according to the Vanguard of July 22, 2023, which I want you also to go and reference to, because tá bá sọ̀rọ̀ níbí báyìí, I come with evidence as well. Èmi kọ́ mo kúkú kọ́, èmi kọ́ ni mo sọ̀rọ̀, àmọ́ in tí arákùnrin yẹn sọ, òun lèmi fẹ́ fi ṣe àpèjúwe ọ̀rọ̀. Ẹ farabalẹ̀ lẹ́ẹ̀kan sí. Arákùnrin tí mo fẹ́ dárúkọ ẹ̀ yìí, mo kí gbogbo àwọn mídíà wa tó ti wà nínú ètò pẹ̀lú wa, ẹ má bínú torí pé ọ̀rọ̀ tá à ń sọ àfẹ́ ká tún wà distracted. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ọ̀rọ̀ kó fi Ìgbòho sílẹ̀, òun kọ́ lórí lè mátà. Kó yọ embargo tó ń bẹ lórí ẹ̀, nítorí pé embargo yẹn ó ní impact láti jẹ́ kí ìrìn àjò
tó fẹ́ rìn àti pé ilé tó tún wá ṣẹlẹ̀ lánàá, it will make a big difference if the government can review this as quickly as possible so that lọ́jọ́ iwájú kó má di pé ìjọba tèní òun ni kò gba Ìgbòho láyè láti wá ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ sí ìyá. Ẹ jẹ́ ká lọ gba ntí afẹ́kọ́ nínú tafẹ́kà nínú Vanguard àti post link yẹn fanfàní ẹ̀yìn tẹ́ bá fẹ́ lọ reference ẹ̀. Subsidy removal, cash transfer is a scam. Subsidy removal, cash transfer is a scam. Kaduna State Governor Uba Sani, that is an atrocity. That is an injustice. That means pé in tó ń sọ ni pé owó tí ìjọba ní òun máa fún gbogbo yín tí kò lè dọ́dọ̀ tiẹ̀ because only 12 million people nínú 130 million tó o bá mọ̀ pé in tó o bá ti lè jẹun 3,000 naira lójoojúmọ́ or ká sọ pé less than 3,000 nítorí pé in tí United Nations sọ fún gbogbo àgbáyé ni pé gbogbo ìlú tí èèyàn bá ti lè ní $2 lójoojúmọ́ láti fi jẹun Monday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Monday, $2. Tuesday, $2. Wednesday, $2. Thursday, $2. Friday, $2. Saturday, $2. Sunday, $2. Equivalent to Kamulosi 2,000 naira. Torí pé exchange rate as at today kò pé 2,000 torí pé tá bá ní ká wo dọ́là sí náírà láàárọ̀ yìí ó ti ń lọ sí 850 naira. That is an injustice. Samo Yorùbá. Tá bá ní ká wo pounds gẹ́gẹ́ bí àárọ̀ yìí is 1,100 naira ní owó láàárọ̀ yìí lọ sí Nàìjíríà. That is an injustice to the economy tó ń affect wọ in tí Igboho ń pariwo fún nìyẹn. Now arákùnrin Kaduna State Governor yìí kí ló lè fà á tó fi sọ pé scam ní cash transfer tó fẹ́ máa ṣe? Governor Uba Sani of Kaduna State has described the proposed cash transfer policy of the federal government of Bola Ahmed Tinubu government as a scam. Tí bá jókòó tí bá ní scam ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ á ní kí n ṣọ́tọ̀ pé torí pé ìlú òyìnbó ni mo wà, nítorí pé ọ̀nà mi jì sílé, nítorí pé ti ṣe ń sọ̀rọ̀ DSS ò lè mú mi. Àmọ́ DSS ò gbọ́dọ̀ lọ mú arákùnrin tó pe Nàìjíríà náà ní scam because intọ́ba ti lè lo the word scam ní any reference point that means pé scam náà ni. Kò sí iyèméjì níbẹ̀ tó bá ní scam nìkan scam ni. Scammer kò jẹ́ another phrase láti fi justify Nigeria. So gbogbo èyí tí ẹ wá ń béèrè pé kí ni Ìgbòho fẹ́ máa dá Nàìjíríà tó ń jẹ́ scam, kí ló fẹ́ dájà sílẹ̀ níbẹ̀? Ṣé Ìgbòho ló fẹ́ scam Nàìjíríà nísìnyí? This is a report that just came out on the 23rd ní headline yìí èní ló jáde but ìjọ Jímọ̀ ló dà ń pé arákùnrin yìí sọ̀rọ̀ yìí. Ṣé Ìgbòho ló ń scam yín pẹ̀lú owó tó ń bẹ nínú Nàìjíríà? Mo sọ sílẹ̀ nǹkan sí pé ní Ìlàjẹ for 10 years ni wọ́n fi ń gún epo níbẹ̀ tí wọ́n dẹ̀ rẹ́kọ́dẹ̀ sí government allocation or government policy tó máa fi ran ẹ̀yin lọ́wọ́. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. A tún sọ fún gbogbo ọmọ Yorùbá pé in tí mo ṣe ń kà yìí ìdí tí a ṣe fẹ́ kúrò tí olóyè Dr. Sunday Igboho tó fi darapọ̀ mọ́ ìrìn àjò yìí òun ni mò ń kà. Tó bá wá yàtọ̀ sí in tó gbọ́ yìí á jẹ́ pé in tí ìjọba ń sọ fún wọn òun ni wọ́n ń tẹ̀lé and you have the right because free thinking nílé ayé níbi tí ilé ayé dé nísìn but ìwọ máa béèrè lọ́wọ́ rẹ ǹjẹ́ tí wọ́n bá ní 1,600 every day láti fi jẹun ó máa yó ẹ kò ní yó ẹ èmi ò mọ̀ yẹn ìwọ lè comment síbẹ̀ pé ó máa yó mi tí bá mú 1,600 lọ fi jẹun gẹ́gẹ́ bí arákùnrin obìnrin ọmọdé àgbàlagbà ìwọ ni kò sọ yẹn kò ń ṣe owó íńtánẹ́ẹ̀tì kò ń ṣe owó transportation owó oúnjẹ lásán ni mò ń sọ tó o bá ti lè wá ní 1,600 ní ojoojúmọ́ láti fi jẹun you are part of the Nigerians tí gbogbo àgbáyé sọ pé 130 million of you are living in abject poverty. That again is atrocity and injustice.
tí Igboho fẹ́ stop. Ẹ jẹ́ ká lọ quickly again. According to Governor Uba Sani, ẹ rántí pé kí n kàn tún mú reference jáde pé Governor Kaduna Mùsùlùmí ni. El-Rufai fi tó wa létí pé Kristẹni kankan ò ní jẹ Governor ní Kaduna. That again is injustice. So ọmọ Yorùbá tó bí sí Kaduna tó ń bínú sí Ìgbòho pé ìjà tí Ìgbòho ń jà òun ló ń dá wàhálà sí Nàìjíríà, máa rántí pé ní Kaduna tó wà yẹn, especially ẹ̀yin tẹ́ wà ní Southern Kaduna, your life will continue to be a threat. You are better off to support a movement like this so that a bá bọ́lẹ̀ kúrò nínú Nàìjíríà tí a gba ìtàn pè ní sovereignty tiwa. Tó bá fẹ́ ṣeré lọ sí Kaduna, kò mí pé wọ́n bíyàn síbì kan, àìmọye àwọn tó bí káàkiri náà tí wọ́n ti ń sọnù nílùú òyìnbó. Ìdí táwa kan ṣe ń tètè wo the future bí a fẹ́ bá kọ̀, bí màmá wa Ìgbòho ṣe dákẹ́, ìjọ kan ikú máa wọlé pàwá náà. Whether in a motor accident in Nigeria, whether a flood outside the country, whether iná ló máa pààyàn, whether ó máa jábọ́, whether immigration tó ń pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá níta, because immigration ló ń fún ọ̀pọ̀lọpọ̀ ní hypertension tí kò lè mí, tí wọ́n ní understanding ẹ̀. Ìwọ náà fẹ́ wá sí ìlú òyìnbó, èmi á sọ fún ẹ pé Ọlọ́run á fún ẹ ṣe, àmọ́ mò ń sọ ní gbogbo ìgbà, èmi ò ń ṣe ẹni tó ń ṣe visa lọ sí ìlú òyìnbó. Tó bá dé ìlú òyìnbó, bó bá pè mí, wàá lè sọ fún ẹ pé báyìí ló lè tò sí, báyìí ló lè lọ sí. Bọ̀ máa rántí pé bó bá fẹ́ òyìnbó tó ní British passport, within the next 3 years, ó ti lè gba the full right to live in this country. There will be a process. And that process is called the immigration rules. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ wá kàwé, Ọlọ́run ọba Elédùmarè á jẹ́ kó rí ọ̀pọ̀lọpọ̀ owó tó pọ̀ tó. Má pè mí bí ṣe máa ń sọ láti béèrè pé ibo ló ti lè yá owó láti fi wá kàwé, nítorí pé ìwé tẹ́ fẹ́ wá kà ní UK yẹn, it is not going to be free. UK University is looking for many of you in your village, in your city. What is set up oríṣiríṣi agency àti fake àti original àti scammer one, nítorí pé nínú ẹ̀ náà ni ààrẹ àwọn tó sanwó hajj ní hajj tẹ́ lọ yìí, ẹ san 5 million pẹ̀lú ẹ̀ náà wọ́n máa tọ́jú yín, àmọ́ ẹ ti gbà fọ́lọ́run, ìyẹn náà dábẹ́. Bó ṣe máa lọ títí náà nìyẹn. These are the injustice. Nítorí pé báwo lọmọ Yorùbá ṣe máa san 5 million tó fẹ́ lọ sí Mecca tó ní international làwọn wà, àmọ́ nígbà tó débẹ̀ wọ́n lébi ń pa wọn, ìyà ń jà wọn, gbogbo ẹ̀ la gbọ́, gbogbo ẹ̀ lẹ rí. These are the injustice. Ọ̀pọ̀lọpọ̀ yín rò pé Fúlàní tí Ìgbòho ló ń bá nínú igbó nìkan òun ni injustice. Injustice is happening every day around us. Atrocity is happening around us lójoojúmọ́ in our daily activities. Ọ̀pọ̀lọpọ̀ yín inú ẹ̀ lọ bí yín sí, but ẹ rò pé bó ṣe láti rí nìyẹn. It is not done like that. Àwọn ìlú tó wa wọ́n prosper. Àwọn ìlú tó wa wọ́n mọ data wọn. Ǹjẹ́ wọ́n mọ gbogbo àwọn tó ń gbé láyìíkẹ́? Ǹjẹ́ ọmọ yìí tó jẹ́ criminal? Ǹjẹ́ ọmọ yìí tó fẹ́ defile ọmọ ẹ ní ọmọ 3 years old wọ́n ti ń bá sùn? A rí Fúlàní tó wọnú Celestial Church, wọ́n já ọmọbìnrin 15 years old, wọ́n já ìdí ẹ̀. And that for you is not injustice. What more can be injustice? What more can be atrocity? Wọ́n tún náà fẹ́ fún yín lówó. Governor Kaduna, nítorí pé àwọn ti ń prepare mind wọn, nítorí pé wọ́n mọ̀ pé ìjọba tó wà níbẹ̀, ìjọba tó ní favour wọn ni, àmọ́ wọ́n máa ní sùúrù nítorí pé wọ́n mọ̀ pé gbogbo tí Bọ́lá Tinubu máa lò pátá bó gbìyànjú láti transform Nigeria sí London, I will be very pleased nítorí pé inú mi máa dùn náà ni. But one thing is, another government will take over after Bọ́lá Tinubu. Should Bọ́lá Tinubu finish his tenure just as Buhari, mo rí Buhari lánàá lára injustice tó sì ń ṣẹlẹ̀ níbi tí president, vice president ó tún dìde fún ẹni tó ti kúrò lórí oyè. It is injustice. It is never done like that around the world. Níbi tí ìjọba kan bá dé, ìjọba tó ṣẹ̀ dé yẹn, no matter what, ẹni tó kúrò gbọ́dọ̀ respected. And I'll give you an example. Ó dàbí kí Barack Obama kó wá lọ jáde kó pàdé Joe Biden. Kí Joe Biden wá ní àyè tèmi fẹ́ jókòó sí, òun ní kí Barack Obama wá jókòó sí. That was what played out yesterday. Bí àná ni wọ́n ṣe fídíò yẹn ni, bí àná ni òde yẹn ni, bí as Friday ni, but mo rí pẹ̀lú online on the social media. Níbi tí Shettima ó sọ fún Buhari pé kó wá jókòó sórí àga tóun jókòó sí, tóun gbọ́dọ̀ jókòó sí, nítorí pé that is the way they operate. But lọ́kàn tí yín,
injustice yẹn kò kàn yín nítorí pé irọ́ tó pa fún gbogbo ọmọ Yorùbá òun ni pé ọ̀daràn ni Ìgbòho. Mo tún bí ẹlẹ́ǹkan sí ṣé lótìtọ́ lọ́kàn rẹ̀ nínú ẹ̀mí ẹ ṣé ọ̀daràn ni Ìgbòho àbí in tí ìjọba kọ̀ sọ ni pé ọ̀daràn ni and you went along with that. Let's go further as well. The governor said, my position has always been that at this critical time, cash transfer, cash, owó sówó, òun ló ń pè ní cash transfer láti ibìkan sí ibìkan, should not be something that we should bring up completely. I think that the cash transfer for me, in my own opinion, is a scam. Ìjọba Governor Kaduna ní is a scam. Number one, ìwọ tó ń wò mí nínú 12 million yẹn tán ni wọ́n fẹ́ fún lówó. At the moment, the government is doing what they call the review of such situation. But I am asking you again, mo ń bí ẹ lẹ́ẹ̀kan sí, are you sure that you will be part of the 12 million? Or injustice máa dé abúlé tiẹ̀ ò ní rówó yẹn gbà, no matter what, no matter your stress, no matter your connection, no matter your network as a member of the APC itself, injustice ò ní jẹ́ kó rí 8,000 tí Tinubu gan fẹ́ fún yín, which is still under review. I understand some of you, your wish is because prayer tó ní kẹ́ máa fi pray fún Nigeria pé it will bring us the good leader. Ẹ bá gbé anybody wá sí Nigeria, it is too late to fix Nigeria. Nigeria must now dissolve. The sovereignty of the Yoruba people, òun ló lè tẹ̀síwájú. That is what Igboho stand for. Maybe o gbọ́ tẹ́lẹ̀ rí, bí a o gbọ́ gbogbo analysis yìí rí, nítorí pé in tí Dr. Abati, that man tó pè rẹ̀ ní PhD, òun ti jẹ nínú government tẹ́lẹ̀, o mọ̀ tẹ́lẹ̀. Ṣó mọ̀ pé Abati ṣiṣẹ́ pẹ̀lú Jonathan? Ṣó mọ̀ pé Reno Mokere ó ṣiṣẹ́ pẹ̀lú Jonathan? Ó easy fáwọn láti jókòó láti máa sọ fún yín pé tó bá máa make owó kó lọ sórí social media, kó lọ máa ṣe kinní kan, kó lọ máa ṣe that. Look, I have tried all that. Kò sí iota of truth in it. Ìgbà tí mo dé ìlú yìí, wọ́n ń pè àwọn iṣẹ́ kan ní work from home. Mọ̀mísí mi lè rántí, wàá ṣe wàhálà, kódà by the time tó bá send ẹ̀ sí wọn, wàá sọ fún ẹ pé n tó ṣe yẹn. Àwọn kan fi wá ṣe scam náà ni. So gbogbo yìí tí àwọn ń sọ lórí social media yẹn pẹ̀lú some of them, there's another guy, Dr. Dipo, ó rà pé wà ní Ogun State, ó ń káàkiri nísìn. Ṣé rí gbogbo kí n tán ṣe yẹn, tán máa ní kẹ́ wá sí workshop. Kò sẹ́ni tó attend workshop tó mi nígbà tí mo wà ní Nigeria. Because I knew I was going to be traveling out of the country. My mom refused to allow me to get a JAMB. Èmi ò ṣe JAMB. Because mom see me agree pé going to university in Nigeria was not going to be for me. But what I now do with my time, when I left Abeokuta Grammar School in 1995, I first enroll ẹni tó bá mọ Igboho High Court. Mo kọ́kọ́ lọ enroll myself with a lot of money láti lọ ṣe tán pè ní computer course. Then computer was very, very expensive. Wọ́n pè computer college yẹn ní Robertson Computer College. Ẹni tó bá gbé ní Igboho àmọ̀bí tí mò ń sọ yìí, not too far away from the High Court. Nígbà tí mo dé UK ni mo realize pé in tó fi ń kọ́ wa níjọ́ náà lọ́hùn tó ń pè ní MS-DOS. We are already far behind. By the time I got to UK in 1998, 3 years after, what if I were Windows 2000, àwa ṣì ń lo MS-DOS. Mo mọ̀ pé nísìn technology ti look like pé we are closer. Let me tell you, you are backwards in Nigeria. Wọ́n á ní ká máa address envelope, màmá kọ address envelope tó bá send ẹ̀ lọ wá ní pé kò work. So àwọn tó máa ń sọ̀rọ̀ yẹn, àwọn ti jẹ lára ìdọ̀tí, lára ìbàjẹ́ Nigeria, lára olè Nigeria. Somebody like Abati, only God knows how much he was able to extract during the tenure of Jonathan, that he has the money and he's also still working. So when you listen to all these rhetorics, especially people like Fela Durotoye, these are public figures that we can mention. They will tell you that we will make it. You will work hard. Why was suit? All these are gimmicks. In reality, bá was suit káàkiri gbogbo lẹ́yìn Nigeria, nílẹ̀ Yorùbá rather, because I'm not interested in Nigeria. Òru máa mú ẹni.
ooru máa mú ẹ gidi débi pé tó o bá tètè bọ́ táì yẹn tó bá lọ ń compare pẹ̀lú Fẹlá Dúrótoyè tó jáde nínú ẹni tó ń de táì. I don't like wearing suit in this country. Hardly ni ma fi ń wọ̀. You will hardly see me wear a suit. Ìlú ìlọ ti ń wọ suit ìtorí òtútù ni. Ìtorí òtútù, that is their own culture. That is their own outfit. Tó bá rí Ìgbòho wàá rí pé ó máa wọ ìtàn pè ní tó máa sọ fún ẹ pé arákùnrin tó ń lọ yẹn yàtọ̀ sí ìlà tó ń bẹ lákẹ́ kódà tó bá fi ṣe ìwò gan sẹ̀ bóyá mo ní lọ tún ìlà kọ torí pé ìlà yẹn ló máa fi mọ̀ pé arákùnrin tó ń lọ yìí wọ́n gbọ́dọ̀ sọ fún ẹ ọmọ Yorùbá ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín rò pé Fẹlá Dúrótoyè, I don't have any problem with him, but I'm just using it as an example. These are not going to work as a Yoruba people. Ó bá gbọ́ Fẹlá Dúrótoyè kó sọ fún ẹ pé òun ṣe presentation òun máa ṣáàrí gbogbo quotation tó máa ń kọ́ tìyẹn ìwọ náà look you can sit down on YouTube and wọ́n kò lè máa gbọ́ fún rẹ just to bring your mind back. Going into those kind of rhetorics is not going to work in reality. Ibi tá délé ní tí Ìgbòho ṣì ń jà fún òun ni mo ṣì ń kà lọ. Let's move swiftly, but before we move swiftly mo fẹ́ parí subsidy tí arákùnrin yẹn ní is a scam. I'm gonna close that now. I've shared the link already. O lè lọ check it. Vanguard ní òun ló kà síta. The governor of Kaduna State said my own position has always been that at this critical time cash transfer owó yìí cash transfer ó rántí pé bàbá agbowórin ìyẹn Ọ̀ṣínbàjò I was in Alimosho lára àwọn ọjà tí Ọ̀ṣínbàjò ti lọ gbin owó fún wọn. I got there before Ọ̀ṣínbàjò arrived. I saw all the shenanigans. All they did was just for the campaign trail. Mo tẹ̀lé wọn dé Yaba in another day. I got there before Ọ̀ṣínbàjò arrived. All I saw there was wọ́n kọ̀ kwaṣọ fáwọn ìyá yẹn lọ́rùn wọ́n dẹ̀ fún wọn lówó is a free bonanza. Máa béèrè lọ́wọ́ rẹ pé gbogbo àwọn tó fún ní cash transfer yẹn àwọn olódáwó padà. Ṣé o mọ̀ pé wọ́n sọ pé tó bá dá padà wàá tún fún wọn ní díẹ̀ sí ìtọ́kọ̀ fi ṣe ni pé wọ́n fi ra ìtọ́ ń pè ní ìbò ni. Now arákùnrin wọn sọ pé òun o as a governor my position has always been that at this critical time ti economy inflation security your welfare your education everything that you can think of ìwọ náà máa kọ sínú comment section tó bá wá ní kò kún ẹ maybe you should be having sympathy for the neighbors. Lótìtọ́ you might be doing very well. I see a lot of you. Some of you are doing very well in Nigeria and I'm not joking. I mean I do envy you. You are doing very well. But èmi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe rí owó yẹn because I know that in Nigeria there's a lot of different money, blood money tí pọ̀ jù. So when we see you all driving these big cars, we admire you. Sometimes we're jealous. Mọ́tò tèmi ò lè gùn ló ń gùn. But I know at the back of my mind the majority of you are criminals that are just looking for somebody. There are some people that you've scammed, whether in the public sector. I spoke with Captain John. Some of you would have heard about me talking about Captain John all the time. He's from Anambra State. And I can say this because it's for public consumption. I haven't spoken to him for a very long time. Yellow pepper is Anambra Loni is better than Uganda pepper. But the bureaucracy will never allow it to move out of Nigeria. The bottleneck and the people that you're going to bribe. I called him yesterday. They wanted to give him a contract of 170 million in the state. But he will give back 100 million of that money. In a project, it's a project. He wanted to execute a project. He wrote the proposal and they were ready to give him that project. But he would have to sacrifice 100 million naira out of that money. He would then use the 70 million to execute the project. A project that is valued at 170 million. Tobati gba 100 million. What do you think is going to happen? He then asked them, nígbà tẹ́yin bá ti gba 100 million kúrò nínú 170 million. Báwo lòun ṣe fẹ́ execute iṣẹ́ yẹn? Wọ́n ní well, in tó bá òun ní kó ṣe. Wọ́n ní that is fine. But TFCC bá dé, òun ló máa wá bá. Wọ́n ní kó find where bó ṣe máa sort yẹn out.
This is the shenanigans that is happening across the Yoruba land today. Lotito, we see a lot of you are doing a lot of big parties. Some of you have your legitimate money. I cannot doubt that. But I know that there's blood money in Nigeria. There's drug money in Nigeria. There's prostitution money in Nigeria. It's also outside in this country. My former Prime Minister, David Cameron, said, Nigeria money in this country. Nigeria is fantastically corrupt. You all heard him. And Buhari then say, return the money back. So live in denial that Igboho that is fighting for the injustice, for the atrocity. Lọ́kàn yín, lẹ́mìí yín, wọ́n ti put Igboho sí mind gbogbo ọmọ Yorùbá pé ọ̀daràn ni. I know some of you are just jealous of him. Ẹ lè ṣe tó ń ṣe in the first place. Ẹ lè ní akitiyan in tó ń ṣe. I listened to, I was there before I started my program last night. And I was listening carefully to how that man was digesting his words one at a time. I'm talking about Oba Solomon. Kolon Oba Eledumare, Koba mi dúró tì. I don't know him. I've never spoken to him. And I've never referenced him apart from maybe a few times that coffee shefe. Because Elefe ni baba yẹn náà, ó máa ń shefe gan. Ó sọ̀rọ̀ kan lánàá. Ó ní lótìtọ́, in tóun gbọ́ tí Ìgbòho ń pariwo ni pé wọ́n pa àwọn èèyàn wọn o. Ó ní ó lè wá ní kàn mí lè kọ̀rọ̀ tóun ò mọ̀ o. Which is right for him to say that. But gbogbo tí màá yẹn sọ lánàá kò sí àṣàdànù ọ̀rọ̀ nínú ẹ̀. Gbogbo tó sọ pátápátá is the same thing that I'm still repeating here in just dissecting it. Oba Solomon was more focused on the Fulanis. I am opening it more from the Fulani. Ǹjọ́ mọ̀ pé each of the public sector in Yoruba land ó wà lára ìdí tí ó ṣe tẹ̀síwájú. Ṣé mọ̀ pé ó jẹ́ kó lè gba contract. That is what we know that our parents were doing. Báwọn parents wa kan ṣe ní owó nìyẹn. Without no network, without no connection, you can apply for a contract, which happens as well in this country. Why apply for such contract, and you will be given that contract without knowing anybody. But the reason why some of you are not getting those contracts is because you need to know someone, and someone needs to know you. If you do not know someone and someone doesn't know you, then taban sọ̀rọ̀ ẹ fi làákàyè sí ọ̀rọ̀ tá ń sọ. In tí bá sọ tí kò bá reflect mọ́wọ́, you don't have to be angry with it. Ọlọ́pọlọ là ń bá sọ̀rọ̀ níbí báyìí. I'm not talking to stupid or idiotic people. Whatever I say, if you are not jealous of Igboho, you don't have to be worried. If you are not against what he's fighting for, you don't have to be concerned. I am talking about, I see millions of you up to yesterday, lórí page Dele Momodu, téèyàn kan tún criticize Igboho. A lot of you are doing that every day, but we are not talking to those of you that are not doing the other way around. But one thing is, a lot of you would not be able to do what Igboho is doing. And that is why we need somebody like that can do it, just like the East Timorian, going back again before we come back again to this card. Because this is the card that Igboho is fighting for, which I am referencing back today. Let's go back to East Timor again, just as a recollection. In 1966, in 1966, Gozma obtained a position with the public service, which allowed him to continue his education. This was interrupted in 1968 when Guzman was recruited by the Portuguese army. A lot of àwọn tó lọ sí iṣẹ́ ogun níjọ́ náà lọ́hùn, wọ́n máa ń tìyàn lọ síbẹ̀ ni. It is happening all over the world. Wọ́n máa ní ọmọ yìí onípàtà nìyẹn lọ́jọ́ ìsọjà lọ́sọjà bàdọ̀ ìsọjà wà ń nà dáadáa. From there, people survived and people became millionaires and people were able to do coup. People like Obasanjo, if you go back and look at his history, people like that were just thrown into the military.
Not that they really wanted to do it, and some were prepared for it by the West, that a lot of you don't know that. Àwọn West mọ̀ pé àwọn need the Southwest. Wọ́n mọ̀ pé fẹ́ disrupt the Southwest for the next 40, 50, 60 years. Listen. And what they did carefully was, nígbà táwọn kan ti bèrè fún independent, wọ́n infiltrate the military wa, wọ́n train wọn ní Sandals níbí báyìí. But they came back. Buhari was trained in UK. Maybe some of you don't know that. UK knew what to train Buhari as a military personnel. But going back, ask yourself, the same Buhari, dead or alive, the sadist Buhari, destroyed your Nigeria from 1983 till date. But because of the position of àwọn ọmọ Yorùbá pé ẹja gbé débẹ̀, èmi náà lè débẹ̀, tóun náà bá ṣe tán, wọ́n máa yọ kúrò, ẹlòmíà tún lọ síbẹ̀, àwa di merry-go-round, wọ́n wá ń fi ayé wa, wọ́n fi ń ta kite, wọ́n ń ṣe atrocity, wọ́n ń ṣe hypocrisy, injustice. Lọ́kàn yín is nothing nítorí pé ẹ̀ ń bínú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá a dúró ti Ìgbòho fún rẹ̀ àtàwọn mọ̀lẹ́bí ẹ̀. Kí ló wá fà á tí arákùnrin wa dẹni tí ó darapọ̀ mọ́ oníjàǹgbara, ìyẹn arákùnrin Istemo tí mo fi ń ṣe analysis láàárọ̀ ẹ̀, èyí ní Sunday 23rd July 2023. Aago méjì ló lù, 10 minutes past. Let's read a little bit more about him. Ká wá máa fi ṣe a bit of comparison pẹ̀lú in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn. Mo mọ̀ pọ́pọ̀ ọlọ́pọ̀ ní kò ní wáyé nítorí pé ẹ̀ ń dúró de one new Nigeria. Nigeria is the Titanic that has sunk. It will not rise up again. It does not matter how many wòlíì, àfà, babaláwo ló bá ń gbàdúrà pé kí ògo Nigeria padà síta, kò ní padà. Number one, I'll tell you, the blood that has been spilled in that country in the last 60 years will never allow such to happen. Ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀ ní Nigeria is just too much. And those bloods are fighting back. And they're fighting back very, very fast. Now, let's go back again to Istimo. He was interrupted in 1968, just as we also got interruption during the regional government. Ogunlode, Tibubu Edaru, and we lost the regional government for reasons known to so many of you before. Nígbà tí àwọn Portuguese recruited for national service, just like bẹ́ẹ̀ náà ṣe ló ń ṣe NYSC. Some of you survive it, but do you know that some didn't survive it? Ẹni orí yọ òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àwọn kan lọ ṣe NYSC, they were killed. Some of you returned back. Kí lẹ fi ṣe after the service? Ask yourself, don't ask me. Lẹ́yìn tí ẹ ṣe tán ní NYSC, National Whatever Youth Corps, kí lẹ fi ṣe? I don't know. Are you now making headway? Or are you still hoping that one day, with all the rhetorics of those at home, that you will live a better life? So many people have been doing the same thing. We are just rotating and rotating. Igboho wants to stop it, but a lot of you are not interested because some of you just cannot stand Igboho, especially when he speaks, because you know it's the voice of the voiceless. Injustice to one is always injustice to all. Let's go further. Nígbà tí arákùnrin tó di pé wọ́n recruited sínú Portuguese army, ó serve fọ́dún mẹ́ta, rising to the rank of a corporal. During this time, ó marry ìyàwó ẹ̀ tó ń pè ní Emila Batista, with whom he had a son tó ń pè ní Ugonia. Ó nóbìnrin kan náà tó ń pè ní Zanida. He has since divorced Emila in 2000, just as any other person around the world. Èèyàn lè fẹ́yàn. Same things happen. Mandela married, but you also what happened with Mandela and Willie. Call on foríjì Mandela. Nobody's perfect. He married. He divorced in 2000. He married then another Australian, Kirsty Sword, with whom they had 3 sons, Alexander, K. Olok, and Daniel. But in 1971,
Guzmala completed his national service. His son was born, and he became involved with a nationalist organization headed by Joseph Ramos Horta. Joseph Ramos Horta. Jose space Ramos hyphen HORT. Let me just give you a bit of what Wikipedia says about Joseph Ramos Horta. Joseph Manuel Ramos Horta is an East Timorese politician currently serving as the president of the East Timor since 2022. He previously served as the president from July 20th of May. He was a minister of the foreign affairs. For the next 3 years, he was actively involved in a peaceful protest. And sọ̀rọ̀ láti 1971, àwọn kan tí ń ṣe peaceful protest. Ìbéèrè tí mo tún fẹ́ bi gbogbo wọn Yorùbá ni pé ṣé gbogbo protest tí Igboho gbé jáde èwo nú ẹ̀ ni apààyàn, èwo nú ẹ̀ la jáde ni wọ́n sọ pé apá ọlọ́pàá kan ní títì. It was a peaceful protest, but the government turned it to violence. We saw that in Ojota. The case was won against the Lagos State Police when Jumoke Oyeleke was killed on the 3rd of July 2001. The article and the court, everything you can check online. You can just type in Jumoke Oyeleke. The court stated that there was no reason for the police to have used a firearm, just as you guys were killed during the EndSARS. So many things have been happening. But when people are hearing today protest, they are saying, Isha the protest fishy. In 1971, the East Timorians, according to what we are reading, already started a peaceful protest directed at who? The colonial system. Toja Portuguese. The colonial system was the British that changed the narrative, that gave the Northerner the opportunity, that made the North. Do you know that the North has better opportunity when it comes to the Senate? When it comes to the House, so tó bá fẹ́ gbé any òfin jáde lẹ́ni, tó bá fẹ́ make any decision, the North will come together, just as Shetima stood up. Kí Buhari lè ráyè jókòó. Buhari is no longer the president. Kí ló lè fà kí vice president sọ fún former president pé kó wá jókòó sáyè? That is the breach of protocol. But àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwa la máa rò gẹ́gẹ́ bí breach of protocol nítorí pé àwa mọ̀ pé it is wrong. But to them, ẹ̀yà wọn ni Buhari, èèyàn wọn ni Buhari, Hausa kan náà àbí Fúlàní Fúdèdè kan náà ló ń sọ. So why should he not allow Buhari to sit down? This video is already online. This happened yesterday. Igboho must now be given a free movement by lifting the embargo that the federal government previously put on him. Let's come back again. Arákùnrin ó darapọ̀ mọ́ ìtàlẹ̀pẹ̀lẹ́ ni pé ìjàngbara. But it was a peaceful protest. But kò síbi kankan tó bá fẹ́ wà peaceful náà. Military ló wà ní jọ́lọ́n lọ́hùn lọ́dọ̀ tí wọn, and they really killed as many of them. Àwọn ò sí níjọba military. We are told that we are back to civilian rule, but yet the civilian rule is now being used against us. Tó bá jẹ́ pé ìjọba military la wà, àì máa sọ pé okay, fair enough. Military wọ́n sínwín torí pé military tí wọ́n dẹ̀ sọ pé wọ́n sínwín yẹn, ṣé mo pé it is not like that in UK. Buhari was trained here. Tó bá yẹ pé bíbá ni Buhari ti operate wọ́n bí dá láti gbé kù jáde torí pé wọ́n ní fún láyè. Ṣé a lè sọ pé after tí Buhari ṣe training ẹ̀, ṣé UK facilitate the coup? Think of that. Gbogbo coup tó ń ṣẹlẹ̀ ní Nigeria, the West knows much about it. And some of our Yorubas as well. Láwọn tó lówó tó lé fún tó lé kan náà, gbogbo àná la mọ̀ wọn. They were part of the sponsor of the coup that operated in Nigeria and destroyed your psyche. Bí o bá wò lọ́kàn rẹ pé a Yoruba man tó wá dìde tó ń béèrè fẹ́tọ̀ ọmọ Yorùbá,
òun ni wọ́n wá rí as a criminal. What about those in uniform? These uniform that are used to deceive you. This is the outfit. This is what they use to attack you. This is what they use to destroy you. Àwọn èèyàn ń ṣe criminal mọ́. Igboho wà ní criminal. The question is, the West would not allow their military to abuse me in this country for putting on these outfits. So kí ló lè wá dé to the same reason of the injustice that is going on today. We don't want to stop it. We prefer to live in denial. Let's go further again. Nígbà tí arákùnrin tó join ní tán pè ní ó involved in a peaceful protest directed at the colonial system, just as Big Igboho náà ṣe wà involved in the Yoruba nation struggle, which is not a crime under all the international law. Once again, there's difference between Hausas and Fulanis. The Fulanis were not even part of us. They migrated into that geographical location. Most of them are now the governors in the north. What if Hausa Retere? Go and listen to Chief Tola Adeni. 1,000 years from today, me and you would have been dead. Let's even say we have probably 700 or 600 years left. Nobody will be alive today. But we will be just history that people will be watching. They'll read your comment and they'll be grateful that we fought just as the East Timorian fought. Lotito, this fight has been going on for a very long time. But Ogbodo see the final conclusion. The final conclusion is not Bola Tinubu trying to fix the economy that is dead. The economy of Nigeria will not survive. Bola Tinubu, that way ipada sí 500. I think Bola Tinubu meant it at 400 and something. Bola Tinubu cannot return the pounds to 500 naira to a pound. Kakabe, omama konkesini. So, if you are now thinking in your mind, there will be progress, there will be peace, there will be buoyant surplus during the time of Bola Tinubu, you should start putting your mind out of that. Nobody can fix the country called Nigeria. Captain John told me the same thing. Tidy up region. We all saw the Edo State governor vehicle got stopped inside the traffic. I'm sure they were able to just push him away. The video is already on our Twitter space, or our Twitter and rather. In 1974, that a coup in Portugal, in Africa, okay, somebody was trying to call me, that's why the sound must have gone. Those of you on the Instagram, Olayomi Koiki, can you confirm if you can still listen to me? Somebody called earlier. Please do not interrupt when I'm doing the live show. Some of those phones are being used for transmission. About confirm if you're watching my backend team, if Olayomi Koiki Instagram is still on in terms of the volume. I've moved it closer so that you guys can hear me. Happy Sunday and welcome once again to the live transmission. My name is Olami Koiki. As I continue to educate many of you, the reason why your support for Igboho is in the best interest of every one of us. And I'm not joking. Lokoyin, you might not agree. Nobody hates Tinubu like we have said continuously. Nobody disagrees with his vision and mission to fix Nigeria. Trying to fix Nigeria now is too late for Tinubu. It would have done better to fix Nigeria even in 1999. But right now, as it is not going to work. Tinubu will waste all his effort. And I'll tell you why. By the time a new president comes in place, the same way tí Tinubu ṣe yọ gbogbo àwọn tí Buhari fi síbẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe máa yọ àwọn tí Tinubu bá fi síbẹ̀. So this hope, this joy tó wà ní heart wa, even though we are excited,
Yorùbá ti di IG. Èmi ò mọ̀ bí àyàn mọ́ ó sí àpò family mi, because every day they are calling me that owó náà ti lọ sókè. The unit that we are buying at 10,000 naira for 130 units, ó ti di 100 units, wọ́n ti já 30 kúrò lórí ẹ̀. Oúnjẹ tí mo ní kó rà sílé tí à ń manage ó ti lọ sókè. So what change the custom whatever, kí ni ẹ ní ṣe pẹ̀lú èmi? Kò add value sí account mi. Ó add value sí account àwọn kan bí àwọn tó súnmọ́rọ̀ àwọn èèyàn bẹ́ẹ̀. Èmi ò mọ custom minister, mo ò mọ IG. Bí ẹ̀yin mọ̀ wọ́n, maybe you should be happy because at least o lè máa béèrè owó lọ́wọ́ wọn. But when we are talking about the whole picture of Nigeria, we are not talking about a country that is ready to be fixed. Lótìtọ́, Tinubu has the zeal, the energy to want to fix it. But tó bá fix it tán, tẹ́lómi bá dé, gbogbo tó bá ṣe, president has the power to retract anything. Gbogbo tí Buhari ṣe, especially the Electricity Act, Tinubu reverse it. Central Bank Act kan náà, Tinubu reverse it, because now you can get paid from your bank. Tẹ́lẹ̀ nígbà tí olórí burúkú bombasta Buhari wà níbẹ̀, tá bá send owó sí yín, wọ́n á ní kó fún yín ní dọ́là. Nígbà míì wọ́n fún yín ní dọ́là yẹn so that wàá lè lọ ṣe níta. Wọ́n fi ṣe fún ẹ torí pé bank rate is not the same thing with the black market. So Tinubu fẹ́ fọ́ àárín yẹn, ó fẹ́ break it. How is going to do all these things? It will be nice. It will save Nigeria for a while. It will run the show so that Nigeria can be kó má já wálẹ̀. Àwọn ìlú tó lé fọ̀n tó lé kan náà bíi Turkey, lọ́wọ́ lérà Turkey lénìí, ó ń struggle ni. Kí ni mo sọ fún ẹ? Ó ń struggle gidi. And àwọn aráàlú wọn sì ń jẹ búrẹ́dì. But ìwọ ọmọ Nàìjíríà, náírà yìí, ó ń squeeze lójoojúmọ́. Tinubu fẹ́ nà, ó ń try. But bó ṣe ń fẹ́ nà, the pressure, and it's because we are not producing anything. So, in tí mo kàn fẹ́ fi mú analysis East Timor mọ́ in tí à ń jà lọ́wọ́ ẹ̀, ó ní pé in 1974, kú kan ṣẹlẹ̀ ní Portugal that resulted in the beginning of what they called decolonization of Portuguese Timor, and shortly afterwards, the governor Mario Lemos Pires. Bí àwa náà ṣe ń sọ pé a ní, ẹ mọ̀ pé Portuguese àwọn ló colonize àwọn East Timorians. They were explorer. Wọ́n máa ń káàkiri bí ẹṣin límọ̀límọ̀ ni. And that was why they were able to find us. And nígbà tó find wa, ibi báyìí dùn ju ọ̀dọ̀ tí wọ́n lọ. Ọ̀dọ̀ tí wọ́n òtútù ti fẹ́ pa wọ́n. Lóòtítọ́ nígbà tó dé lọ́dọ̀ tiwa náà, mosquito oríṣiríṣi, but wọ́n adapt. But they saw a lot of resources. Wọ́n rí gbogbo tí wọ́n ò ní lọ́dọ̀ tiwọn. Àwọn pé àwa la ní gbogbo nǹkan tó tó yìí. Ẹ̀ẹ́dẹ̀ rí fi ṣe nǹkan kan. Ẹ̀kọ́ bò mọ́lẹ̀. Ògo ilẹ̀ bò mọ́lẹ̀ yẹn. Ẹ̀ ṣe jẹ́ káwa bá yín gbé lọ jáde. Ká lọ reformate. And that is how today, gbogbo àlà ń wo Google, Ifá ni. Gbogbo tí wọ́n gbé kúrò lọ́dọ̀ tiwa, wọ́n transfer padà, wọ́n dá padà fún wa. And we are buying it in large quantity. And that is why the importation tó ń wọ Nigeria, ó ju tí à ń export jáde. It is because the West, whether it was the Portuguese, and Portuguese ló travel jù. UK territory was controlling a big empire for 200 years. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí break ẹ̀. India fẹ́ jáde, Pakistan fẹ́ jáde, olúkálùkù bẹ̀rẹ̀ sí jà, Jamaica àwọn sì fẹ́ jà, everybody, which was the same thing tó ń ṣẹlẹ̀ ní East Timor during that time. Arákùnrin tó jẹ́ governor wọn, a colonial governor, just like bá ṣe ní arákùnrin tó ń pè ní Lugard. Gbogbo ara mọ̀ Lugard. Thank you so much. I'll pick on that. I'll do that. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. And thank you so much for all our listeners and viewers from around the world. My name again is Olayomi Koiki. The reason why we are doing this again is just to remind us that
Igboho, in fairness to you, I understand some of you, your reason for not want to support the movement. Whether you are from that elite group, whether you are just the average person, whether you are just the normal person on the street. But for reason is that no understanding but it's a lie. You are all lying. Any understanding is affecting us on a daily basis. Ojoojúmọ́ ló affect me, ó affect you. So when people are saying that ní understanding in tí àlàyé ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí ló ń jà, ẹlòmíràn máa bèèrè pé kí ló ń jà fún gangan. But ẹni tó ń bèèrè pé kí ló ń jà fún yẹn, gbogbo tó ń tà lórí igbá ẹ̀ kò ju 2,000 naira lọ. The injustice that is happening. So these are all the reasons that we are now saying that lifting that embargo is the right thing to do now for this government. Not for any reason. It's because Igboho never committed all the atrocity and crime Topin Molori. Everybody knows that. I know that. You know that. But rather, Ọmọ Yorùbá ń gbójú kúrò, ẹ̀ ń play politics lórí ọ̀rọ̀ Igboho, ẹ̀ ń fi politics tí ó máa ní stopover. Politics yìí tẹ́ ń play, ó máa ní stopover. The first stopover is the first 4 years of Bola Tinubu. That is if it continues without any outcome, because nobody knows what's going to be the outcome of the election tribunal. We are all waiting and we are looking forward to see what is going to be the outcome. But whatever the outcome is going to be, even if Tinubu remain gẹ́gẹ́ bí president wa, even if Bola Tinubu remains the president, stopover kan máa tún ṣẹlẹ̀ ní 2027, a tún jáde padà, our plead again based on tó bá ti ṣe in the first 3 years láti fi campaign again. Kọ́lọ́n fún lẹ́mìí gígùn, kó fún àwọn lẹ́mìí gígùn, kó fún wa lálàáfíà. Ojú ló ń kán ìbòjì, òrùn ń bọ̀ níbẹ̀. It took the East Timorians 30 years to fight this, but in the long run, it has favored them. We cannot say we are going to fight this for 30 years. Nítorí pé a ti ń jàjàyí bọ̀ from the time that the regional government was destroyed. Ilẹ̀ Yorùbá ti wà nínú problem. Látijọ́ tó ti yọ regional government ní calculation tiwa náà máa bẹ̀rẹ̀. It's just that some of our leaders, our elders, our kings, they are not really ready to face the reality. They are all playing politics with us. Kò dẹ̀ sọ́ba kan náà tó wá sáyé tó ní lọ. Ọba máa wàjà at some point. À ń bẹ Ọlọ́run káwọn ọba wa pẹ́ lórí ìtẹ́ yẹn. Kó darúgbó. Èmi láìka ọba tó bá darúgbó dáadáa. Tó yẹ pé torí pé wọ́n máa ní ọ̀pọ̀lọpọ̀ history lọ́wọ́. Just like I was able to meet with Ikú Bàbá Yèyé. And a lot of things he told me. Some of those things was not something I've heard before in the public domain that here. Kò ń ṣe gbogbo tó bá sọ níta ló máa ń sọ nínú ilé, especially when we live in his private residence. Tó ń ṣe pé inú palace la wà. We are free to talk, and I asked him questions as a journalist. Questions that were deep, and I got answers. But the answer that I was getting is still the reason why the Portuguese had a similar problem with our indigenous people tó ń pè ní East Timorians. Reason tí gbogbo ọmọ Yorùbá ṣe ń jìyà ní gbogbo àgbáyé lẹ́nu is because of the colonial rule. Òun ló bà ayé wa jẹ́. The colonial rule tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi transform Nigeria kúrò sí Nigeria in 1914, òun ni àkóbá àdábàtà ní lọ́wọ́. And today, even Ikú Bàbá Yèyé is gone. Somebody that I hold his hand. I felt him. So, talumawa tó ní lọ, ìrọ̀lápá. Bíyà màmá wa alálùbáríkà tá à ń dúpẹ́ fọ́lọ́run pé ó ṣojú ẹ̀mí gbogbo wa pé ìyá yẹn ò sunkún ọmọ. It would have been a different thing entirely.
I would have loved Igboho's mother to be 100 years old. Ká lọ máa tọ́jú ìyá yẹn, ká máa gbé káàkiri, màmá ibo lẹ fẹ́ lọ. Ó yá, nílẹ̀ Yorùbá yìí, ọmọ yín ló ṣe wàhálà tó pọ̀ jù. But ohun Ọlọ́run ọba, ó ní àsìkò tó, òun fi pè padà. Ó sacrifice ààrẹ fún ìran Yorùbá. Nítorí pé whether we agree with the Ijaya voice that ìrònú pa ìyá yẹn or not, it's not the issue. She could have literally spoken to Igboho and said no. Just like some of you don't understand. My traveling to Nigeria, I knew that if I inform my mom, maybe in advance, wọ́n lè fi lọ yànpọ̀n again, wọ́n lè fi lọ ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, wọ́n lè fi lọ àbúrò mi. I refused to tell her, apart from Igboho, that I'm coming to Nigeria. Friday, tí ma kúrò ní London, ni mo lọ dágbére fún mọ́mísí mi. But yet, she gave her blessing that I should go. That is the power of the mother. So Mama Igboho tó kú is very, very important in his life. But like I said to him yesterday again, after I called him before I went to bed, and he said to me, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni, we will have loved him to have the mother, so that tó bá tẹ̀ jẹ́ pé hello mommy, we all do that. Sometimes my mom call me, màá yọjú sí Igboho lè yọjú sí ìyá yẹn for 2 years at his wish. Pé mama, ó dà mo dé tán mo ń bọ̀. I knew how many times I met the mother, whether in his residence in Soka or at their town. The question then is it still right for the government to now say that with all the atrocity tó ń ṣẹlẹ̀ nínú Nigeria, wá wá ní Igboho gangan ní the crime tó fẹ́ da Nigeria rú? Ẹ ń fi politics ẹ ń play against Igboho. Ẹ̀yin politicians, you all know very well, whether of the same political party or not, every single one of you knows that Igboho has not committed any offense. But you are all concerned that there will be a change in the lives of the Yoruba people. Àwọn balẹ̀ Yorùbá mọ̀ torí pé mo gbọ́ létí ni from ikú bàbá yèyé. Kò sọ balẹ̀ Yorùbá kankan tí kò mọ̀ tí Igboho ń jà fún. Kò sọ ba náà ní kékeré ni, ní ńlá ni. And we are grateful to some of them. Mo kí bàbá mi Olúgbọ́n. Bàbá mi bá dé London, wọ́n ń pè mí. Bàbá wà nílé, wọ́n ń pè mí. A dúpẹ́ fún wọn. We know that some of them are working. But this is not the time to say that we are working. We need to see the clear evidence out as quickly as possible. Igboho sitting in Benin Republic is because he wants to. If he doesn't want to sit there, he will not, and nobody can stop him. But because Igboho also understand the international law that we respect under the leadership of Baba Akintoye, Igboho bá náà fi gbé ní Benin, pé nu Nàìjíríà ló máa gbé, wàhálà máa ṣẹlẹ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ yẹn máa kú because there will be confrontation, and I'm talking about from 2 years ago now, not even right now. But Igboho decide that why should we want to sacrifice the lives of the people that we are fighting for? I told you all, and I'll still rephrase it. We could have been in Lagos on the 3rd of July, 2021. Only Eledumare would have known what would have happened. There will be bloodshed, I know that. Maybe so many things would have happened. But we stopped it. That was just less than 48 hours after Igboho's house was attacked. Igboho would have been in Nigeria, for those that were in doubt, when we were saying that Igboho was coming. Some of you thought it was electrics. We knew what could have led to Igboho coming home. Ẹni máa kú, ló máa kú, àwọn ò ní wà lára àwọn tó máa kú ni. But again,
we thought, let's still push for the diplomacy. Some went out and say, Igboho has compromised, because that was the rhetoric coming from the opposition. Conscience in opposition, Tiwa. Even there's opposition in the government. Clearly, there's any PDP. Koda Showore is an opposition. Anyhow, anymore, because Showore is a presidential aspirant. And maybe that's the reason why he still wants to keep that section, so that Ali Lamfani àti máa gbà sí fún wọn dáadáa. But one thing a lot of you don't understand is the opposition destroy part of what would have led the movement forward. In 1971, there was a protest, peaceful protest, by the same people to take back country on Leni. So when people are now saying that she protest and the Igboho fi gba Yoruba nation, is because they knew very well the powerful protest. They knew the power of the protest, what they're going to stop it. And that agenda, everybody knows, was for the government to allow this government to get in. Now that this government has got in, what is he going to do on the same embargo that the previous government kept on Igboho's life? Like I said, if Igboho wanted to make a decision not to sit in Benin Republic, let me say it again. If Igboho refused to be in Benin Republic, the only thing is he might not be able to travel to Germany and other countries. But Nisalene, there will have been much problem. But he didn't want to go through that route because he understands quite well that that is not going to be the way out. The way out is so that we can be able to still tell the international community that we are a peaceful people. Let me repeat it again. If you refuse to leave Benin Republic, it will end up becoming a real confrontation day in, day out. Nítorí pé tíjọba bá mọ̀ pé Igboho wà nínú Nigeria, they will come for him. And more people will come out. I am not talking about weapon here now. I am talking about the mass protest that we would have staged in Lagos State. And we see how many the government will kill. Whether the world will just keep quiet. And whether Nigeria will still be in existence. But Gbogbo Bale Yoruba were all pleading, begging, using different means, whether directly or indirect, to just tell him that I'm a Wanibe. But for peace to reign, just stay put. The question we should then ask them is, what would they do now that the only person that he would have listened to all the time when some of these thoughts was coming to his head is the mother. That mother is gone now. I hope the world Tonjadi Wani Amoro Lansofomoluabi Toba Denwe Adodende. So many things I would have done. Every time my mom makes sure she call me just to keep checking that the thought to what me execute, because there's so many thoughts in my head. I have lived in this country for 25 years. My going on was not to come back. Igboho begged me to return back here so that we can still have a peaceful way of this movement. One thing will always lead to something in life. Does not mean it will come to the death, but it means that we will prove to the same people from outside things I cannot operate from here, I can operate from the other side. The West knows this very well. But let me say this clearly.
going back to these East Timor. In 1978, and Mario announced plans to grant the colony independence, just as Boshe Sofa and Oklahoma grant one independent. Mario Lemos Perez was the big governor administrator Tiwano, just like we had Lugard. Lugard was not operating on his own. These governors do not operate on their own. One by Shelatita during that time. But Lugard lo execute this amalgamation. Elomi kan wonder pé báwo impolo ti draft amalgamation. Irú nonsense wo lele. No. All these were crafted from here. Because they knew that lọ́jọ́ iwájú àwa kan máa gbọ́n a máa béèrè. So what they have to put out is, let's just draft something. In reality, wallahi tallahi summa billahi la ilaha huwa. Tá bá fẹ́ gba ilẹ̀ wa lẹ́ni, we don't need all these things that we are doing. We will just tell them enough is enough. Enough is enough. Enough is enough. Enough is enough. We did not sign for that nonsense of this paperwork. Àwa ni ilẹ̀ wa. In tó bá wù wá la lè ṣe lórí ilẹ̀ wa. But as she feed the ethos of that ọmọlúwàbí, which is here, òun la ṣe ń lò lẹ́ni. Ethos ọmọlúwàbí yẹn là ń lò. I don't want to use any foul language, which I am trying to restrict myself from. But let me say this. Let me just put this again out. Gbogbo rhetorics tí wọ́n bá wa sọ pé wọ́n sign amalgamation kan yẹn, gbogbo yẹn is a nonsense. If truly we are ready. All that is rubbish in the reality. But because we just want to still be that ọmọlúwàbí. And that is the reason why we are still where we are today. Ṣé a sign pẹ̀lú UK ni pé kọ́kọ́ wa pọ̀ mọ́? Nígbà tí n bá padà lọ́lé tí mo dẹ̀ mọ̀ tí mo máa ṣe nínú ilé, that would then ask the British government pé gbogbo paperwork tẹ́ ń sọ yẹn is just to deceive us. Because the original paperwork, nobody see it. Gbogbo tó kàn jáde tí gbogbo akàn rí fàbúni. The real organic archive ó wà lọ́wọ́ wọn, which was just drafted by the parliament. Parliament ló draft this nonsense tí ó lock gbogbo wa in. Tó wá sọ wá di lórí territory wa, a gbọ́dọ̀ wá tí wá máa go through process yẹn là ń go through nísìn. Ta ní ká jáde fún protest tí Igboho lead tó sọ pé criminal ni. Nítorí pé wọ́n mọ the implication of that protest tó bá jáde tán délẹ̀. Wọ́n mọ̀ pé protest yẹn máa gbé ẹ̀mí àwọn èèyàn kúrò nínú Nàìjíríà yẹn. But they didn't want that to happen. And that is why they did everything. Infiltrators put all allegations labeled against Igboho, a man that had everything and left it. Not because I stayed with him. The question is, these are what Omo Yoruba Monile, but they are thinking that their life will be sustainable in what is known as Nigeria. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tá a bá fẹ́ kúrò láàárọ̀ yìí, ní ọ̀sán yìí, ní wákàtí, we will not follow any protocol around the world. Because nígbà tó fi wá ṣe yẹn, wọ́n follow protocol. West tó jẹ́ British kò follow protocol. In tó wù wọ́n lọ ṣe, why tó ṣe wọ́n sọ fáwọn nísìnyí pé ká lọ máa follow protocol. Ìyẹn la ṣe sọ fáwọn ọba wa pé this is now the time to ask Bola Tinubu, the current president of the Federal Republic of Nigeria, the only person tí Igboho lè gbọ́ràn sí dáadáa lẹ́nu, apart from the wife and the children, probably not even me, is the mother. The mother is dead. I don't know whatever Igboho is thinking. But whatever he's thinking, I pray that the gods of the land guide him properly
so that it can still remain in the direction of the direction and the directives that we are going on. That's all I can say. Call on Dro ti Baba Akintoye. We just want to follow protocol. That is the reason why taking it pẹ́. Torí pa fẹ́ follow protocol ni. And that protocol is going to take some time. So gbogbo wa máa ṣe sùúrù díẹ̀ while the protocol continue. We haven't exhausted all the protocol. We are still working towards the protocol, which is what, quote and unquote, the West are saying we should do. But in reality, I want to follow protocol when they were doing what they were doing. They went ahead and joined people that do not understand each other. And Lenny, do you know that in the northern part of Nigeria, according to the paper I picked up again today, and all this is happening, and Yoruba people are not concerned. Some of you will have read it. That is if you're following us on our platforms properly. We've been able to post on the KOIKIMEDIA and Koiki Yoruba page yesterday. So, mo dúpẹ́ fún Mama Igboho, I don't know what happened. Last Tuesday, we could not post on it. I just tried it yesterday and it went through. All I can say is maybe some of our prayers on us have started. Ẹni tó lè jà fún yàn properly lójú ayé. Ìjà kan wà tán máa ń jà lójú òfurufú. Tèmi àti ẹ, ẹni tó bá lójú inú nìkan ló máa mọ̀. Ìjà yẹn nìyá yẹn máa jà nísìn on the behalf of Igboho. Gbogbo ẹ̀yin tẹ́ bá lérí ẹ̀, mo sọ fún yín pé ẹ̀ ní délé. Tó máa fi délé kò ní bẹ́ẹ̀ yín. Ọba ni, baálẹ̀ ni, èèyàn ni, ará àdúgbò ni. Gbogbo anybody ni mo sọ, ọmọdé àgbàlagbà. Tí o bá ń fi ẹnu àtẹ́ lu Igboho ní dé bá ẹ nílé. Igboho dẹ̀ ń bọ̀. Ìgbà tó máa dé, èmi ò mọ̀. And that is why we are saying to the government, for peace, which I'm going to do another program and put it on peace. Because this program today is still focused on to lift the embargo. For peace to reign. For peace to reign. A lift embargo to wà lórí Igboho. While we continue dialogue on the front of whether Afe wà nínú Nigeria, Abbas nínú Nigeria. Nobody, níbi tí ayé délé ní nísìn, not even the British government can stop me from what I'm doing. What tó bẹ́ẹ̀? Mo pẹ́nu mo fi sọ. The worst case scenario is the British will tell me to go back. Síbi tí mo ti ń bọ̀. That is going to be the worst case scenario. And that is even a lie. A máa jọ ta tán síbí báyìí ni. Èmi àti wọ́n jọ máa ta tán síbí báyìí. Torí pé òfin tán máa lò fẹ́mi, wọ́n ní lo òfin Nàìjíríà. Ìtàgbédání ò ń ṣeré rárá. It means a lot to some of us. It is not a joke. A ti kọjá stage pé a fi ń ṣe joke. Tẹ́yìn bá ṣe fi ń ṣe joke, àwa kan fi ṣe joke. It is no longer a joke. It is taking a lot and drain out of us. And we are not going to make anybody bring this project down. Even if it's going to be the last 3 people. Myself, Igboho, and Baba Akintoye. Nobody, not even American. The worst case scenario is America. I don't have to go to America. If I don't have to go, I don't have to go. But lórí lẹ́mí yẹn, kò sí bàbá ńlá ẹni náà tó lè sọ pé ànígbà. But it will be diplomatic, and we will exhaust everything diplomacy. Diplomacy is good, because that is the new word. Turkey drifted apart from NATO
Turkey economy is winding down, according to Professor Linsky that I listened to 2 days ago. The reason why Turkey is now going back to NATO so that call it bump owó fún wọn torí pé ìlú wọn, they are now in distress. The lira owó ìlú wọn is become nothing. I picture Yomo Yoruba. I have been to Turkey before. The standard there cannot be compared to Lagos, cannot be compared to anything near Nigeria. What jaogun gidi got to this stage here? The Ottoman Kamal Otto Kamal is so loved in Turkey. Kò síbi tó bá dé, Mustafa Kamal Atatürk. Kò síbi tó bá dé ní Turkey. Wọ́n worship ẹ̀bí ọba ni. Ẹ̀yin wá náà ni worship Igboho. Picture Igboho tẹ́ ṣe máa gbé sí ṣọ́ọ̀pù yín. Picture Igboho tẹ́ ṣe máa fi tẹ́ máa make sure pé tó o bá sí nínú ṣọ́ọ̀pù ẹ̀ ò ní lè ṣí ṣọ́ọ̀pù yẹn lọ́jọ́ iwájú. Lọ wo Turkey. Mustafa Kamal Atatürk is like a god to them. They don't joke with him. I have been to Turkey. He saved what is called Turkey today, even though Turkey is now in problem, economic-wise. But Turkey still have what it calls the traffic of tourism. Their new airport, 10 aircraft don't flow at a time. We are no longer joking with what we are saying. Ẹ̀yin máa joke pẹ̀lú ẹ̀ until it sink you. We don't need many people, but we just need to continue to advise you that if Turkey economy is drained, Turkey economy tí mo sí mi tó ń lọ tó ń bọ̀, tí lera ti di tó ti change mọ́ wọn lọ́wọ́ from years tí yá mi lọ títí di recent trade tó sì lọ. And you are now telling me that Nigeria is going to work. I pity your lives. I pity the lives of so many Yoruba people. Turkey jà nítorí pé Mustafa Kemal Atatürk ọba wọn ni. Kò tí síbi tó bá lọ ní Turkey wà bá picture pàdé. You okay? Am I shouting too much? You sure? Ìyẹn lẹ́yìn wá fi ń ṣeré. Tí Turkey bá ń struggle as a country, ìlú tí àwọn ọmọ Nàìjíríà pọ̀ níbẹ̀, nísìnyí wọ́n ṣe ń fún wọn ní problem. Tẹ́lẹ̀ tó bá débẹ̀, you can live there for some time. Wàá máa sanwó láti fi gbé níbẹ̀ ni. In tó mọ àwọn ọmọ Nàìjíríà sọ the base nígbà tí UAE tó ń fún wọn ní problem. Now, wọ́n fún yín ní value mọ́ as a Nigerian. Gbogbo táwọn èèyàn sọ fún mi nísìnyí. Ìyẹn mo ṣe máa ń wo Dagboru media wọn lọ́hùn. I pity the lives of those of you that are listening to such garbage from somebody like that. Ó mọ̀ pé Igboho ni, but they don't want to accept the fact. Everybody knows. When you talk about Igboho, Turkey is just 84 to 85 million compared to Nigeria. You're right. One thing we need to understand is nobody hates anybody, nobody disagrees with your views. But the views of you saying that Nigeria will work, I pity your life. Ebole kúrò náà, it's too late. Ọ̀rọ̀ tá gbé dání, ọ̀rọ̀ tó heavy gan ni, tó wà nígbà ìyá Igboho. Nítorí pé tí kò bá sí nígbà yẹ, the time that I met her, at some point we were heading out. Tá mama múra gbigbigbigbigbig máa lọ bá wọn. Mọ́mì, a ti ń lọ nìyẹn. Ọlọ́run bá ń sin lọ, ẹ ti dé tán. Wàláì, ìyá ẹ̀ máa jókòó tá máa fi dé ni.
she could have stopped us. Pé kí lẹ̀ ń jà fún? Kí ni ìwọ tó wá láti ìlú òyìnbó? Kí ló fẹ́ parẹ́ fún? Padà lọ sí ìlú òyìnbó kó lọ máa bá àwọn ọmọ ẹ kó lọ máa ṣe fàájì. Àbí kó wá sọ́dọ̀ Igboho kó fún ẹ ní yàrá kan kí wọn náà kó fún ẹ ní sàárè kó máa ṣe fàájì kiri. She didn't say that to me. That shows that this is not a joke movement. To some, we are just shouting on social media. To some, we are just time waster. To some, it's never going to happen. But let me tell you, bó ṣe sọ fún ará East Timor tó ń jà fún wọn níjọ́ náà lọ́hùn nìyẹn. Ṣé wàá mọ̀ pé East Timor nísìn wọ́n ti bọ́ lóko ẹrú pátápátá lọ́wọ́ Indonesia àti Portuguese. Bó bá fi lọ Portugal nísìn wọ́n ní access láti lọ. Ìwọ fẹ́ wá sí UK tó colonize wa. Mo kí yín àṣà ti ṣe. Kó wá wò bóyá máa easy fún ẹ. So let me leave it for now on that note. Let me allow calls to come through. Those of you on Olayomi Koiki, you will have to switch because that is our studio number to KOIKIMEDIA Instagram that is live so that we can do the last 1 hour of you also calling. Whether you're a supporter of the government or not, you're welcome to call. I live in a society where we respect everybody's view. Nobody's view will be thrown out. Even those that disagree with us, that we thought we were together. That is their views now. But by the time people there realize that the reality of Idagbedani, kò ń ṣe mọ́ínmọ́ín, kò ń ṣe báwọn ṣe ń gbé, báwọn ṣe ń sọ. Ìlú tí mo dárúkọ ìkànnì wọn wà níbẹ̀. Ṣèbóhun mọ bó ṣe ń operate níbẹ̀ nílùú yẹn. Why then do we want to deceive people? Torí àná fẹ́ gba Yorùbá nation. Ká máa fi tí kò tí lè ṣẹlẹ̀ ká fi kún. Interfíìpò lè fi ṣẹlẹ̀ àti presented. While we continue the diplomacy, we keep coming out. But wọ́n ní no, ọ̀nà yẹn ò dá. Àti Igboho, àti tọ̀yìn. But in a society that 10 years, vessel kan ní Warri, ẹ lọ sórí page mi. Bó ṣe di pé ó drift away from the wọ́n ní wọ́n tẹ̀ mọ́ báwo ni irú vessel yẹn ṣe lè débẹ̀ epo ló wá gbé bó ṣe ń gbé nìyẹn lójoojúmọ́ ó drift apart ó wá sí ibi bridge wọ́n expect pé irú vessel yẹn lè débẹ̀ yẹn that shows pé gbogbo ibi tó ń sọ fún wa pé Warri port yẹn kò lè gba omi kò lè gba ọkọ̀ irọ́ ló ń pa wọ́n fi ń gbé ọkọ̀ illegal wọlé tó fi ń gbépo lọ tó bá tẹ̀ pé Warri jìnnà sí ẹ lọ sí Ìlàjẹ Lóńdó níbi tí arákùnrin yẹn náà ti wá wọ́n ń gbépo for 10 years so all I see that they are doing as far as I'm concerned is just awareness. Don't be distracted. Lótìtọ́, it might look like this Yoruba nation, Vessel Miss Road. It's not going to happen, but it's going to happen. We're going to start taking calls. Those of you right here now, we're going to go now so that we can start taking our calls. Join the KOIKIMEDIA or all other platforms. We're live on the Instagram. We're live on TikTok. We're live on all the Facebook. We're even live on the Mixed LR. You'll be able to watch it from there. Thank you so much. Let's take the calls quickly. You can go from anywhere, but please, briefly, because of the time constraint, because like we all know, time they say na money. So I dey ti bèrè owó láàárọ̀ yìí nísìnyí nígbà wá bèrè owó nísìnyí lẹ́ẹ̀ máa ní owó ní Koiki ń bèrè. So let's go straight with the first caller quickly so that we can start taking the calls. Ẹ̀gbọ́n sókè kíákíá ẹ kí wa kẹ́tẹ̀ bẹ̀rẹ̀ sí bá wa sọ̀rọ̀. Ní time rárá. Hello caller. What's going on? Why is it not coming on? Hello. Hello. Go ahead. We can hear you. Hello, Loud and clear. We can hear you. Yeah. God bless you. Ẹ kú iṣẹ́ takuntakun. Adẹ̀kú ara fẹ́ra kú ìyá rere ìyá tó dára. Ọlọ́run á bá wa fi ọ̀run kẹ́. Adẹ̀kí àwa ọ̀gá wa bọ̀dá wa ẹ̀gbọ́n wa bàbá wa Dr. Shifu Igboho. Ọlọ́run á bá wa. Mo kọ́ lánàá akọ́gí òkè ìṣojú nǹkan tó sọ yẹn ò yà mí lẹ́nu. Kátà fi máa kọ́ni nìyẹn. Kátà fi máa kọ́ni nìyẹn. So pé Ọlọ́run ti fẹ́ nìyẹn and that is just it. So but I just want to quickly say something here before I forget. Please. Ó dàbí pé we have the same
bá ti sọ̀rọ̀ nígbà mí nǹkan tó wà ní máìdì mi máa ń sọ. This is not the time to joke again. Ẹni tó bá fẹ́ padà sí òkè kó padà sí blogging among those people that have platforms. Ẹni tó bá fẹ́ padà sí blogging ó padà sí blogging. Tó bá fẹ́ take case as a case, as the fighting, as the thing we are planning, they should stop and all that. This is not a matter of joke at all. So it is time now to stand up because very soon, things is going to happen. So anybody to bá ti fẹ́ jáde, tó bá jẹ́ blogging ni kó padà sí ká mọ̀ pé blogger ni. This is not kì í ṣe nǹkan tàbí jókè mọ́. Dúpẹ́ ọ̀nà dúpẹ́, let everybody forget about that. The emphasis now is to be on the neck of the Nigeria government. Benny. Kí wọ́n lift embargo yẹn. Benny, sir. Because that man did nothing. Abakiari, he has been released. And many of them like that. What are we talking? This man, he has no case in Nigeria. He has no case in Cotonou. Over in every case. You refuse to pay the money. And you refuse to leave him. Just because of politics. Benny. Now you are there. You are there. Just for a very short, the shortest government. Murtala Muhammad is going to be this one. Mark my word. So what is going to happen now is that we should pressurize. Who lift the embargo here because it's not going to be last there. So whatever anybody is saying, we are saying it before. Nobody will tell you now. Now they are shouting every day. They it's report to someone. No, they see him go. He should pay. Ọlọ́run ní kò sí Nàìjíríà mẹ́rin ní Nàìjíríà wà. Nàìjíríà náà lẹ́wà yẹn. The only thing he can do now for us. Ó tètè yá sọ, ó kọ́kọ́ lift embargo yẹn. Ó dẹ̀ máa prepare because let me tell you my brother, you mark it down today. He's coming back to Yoruba land. Tó bá fẹ́ lẹ́kùn bẹ́ẹ̀ because ó máa dàrú láìpẹ́. Tó bá fẹ́ ní iyì. Kó tètè yá sọ wípé Yorùbá kó ti máa sọ́ńbẹ̀ náà kó tó di pé wọ́n dàrú wọn lọ́wọ́ because it's going to wọ́n scatter ẹ̀mọ́ lọ́wọ́ bó ṣe wà yẹn. So the first thing that affects every platform, every media now. So that's what people go back to blogging. You don't forget about it. Let us be serious. Seriousness in our program, in our process. The problem is our long government now can lift embargo because it has no case anywhere. Benny. In its record, no case. In Cotonou, no case. In Nigeria, no case. Nowhere refuse to somewhere. And they release our criminals. He should be released. That embargo should be lifted because they have no case against him. So that we'll be able to move anywhere. And the second one is that Tinubu should get ready now to continue to say something so that they come out and get here. To be working towards Yoruba now because it's going to happen. My brother, let anybody say anything. It's going to happen. God bless you. Eshigoni. Moki, the first caller, this is where you can also add your own input and you can also call into the conversation or the program which we are running right now. Mokofemo number and Jade seems not to know the number of Ed. But the number for those of you that wants to call, number tele, it won't be a problem, but because we have so many new people that are calling. Hello, Lati, Miami, Bonsuke, my own brother. KOIKIMEDIA. Go ahead. Media, Igboho Media. Good morning to you, brother. Morning. Good morning to you, brother. Yeah. Hello. May our soul rest in perfect peace. Ọlọ́run àtúbà tẹ̀wọ̀n sí afẹ́fẹ́ rere. Amen. Amen. Igboho Yoruba. Sorry to hear that. We know things happen, but Ọlọ́run sọ pé káàtó máa ṣẹlẹ̀ lélẹ̀ náà ó ti ṣẹlẹ̀ nìyẹn, but Ọlọ́run ní gbàgbé wọn. Amen. Now,
back to my point. Tinubu, Mr. Tinubu, the president of Nigeria. Please, me too no please in you, because we don't need to use no please. But I'm using please. Omoyelo Soro. Igboho have to go home and go and bury his mom. She video call. This is not the time to be doing no video burial. You know, I'm a bury properly, and Igboho needs to go home. Now you need to lift that embargo. Embargo. Lift it. This is by law. Oti win in Nigerian case. Oti win in Kutonu case. So what the hell are you doing on, Mr. President Tinubu? Ẹjọ́ now. Ẹ ṣàánú máa yín now. Ó fi gbogbo everything lẹ̀. Ó ní okay. Ẹ ti ti so that side. Come on now. Ẹjọ́ now. Baba Tinubu, the president, you're the only man that can do this. Please lift the embargo off Igboho, off Sunday Adeyemo Igboho. Please. Máa láti lọ sí yẹ́ o. Kò ṣe fídíò call o, ẹ máa gbọ́ wa o. Máa yín ò ní ṣe fídíò call kankan, o láti lọ sí yẹ́ ni. As a proper man, as a Yoruba man, rí là tó kọ́ sójú ni. On fake now. This is the real Yoruba man. That's the only message I have for you, Mr. Tinubu, the president of Nigeria. KOIKIMEDIA, brother. Amen. God be with you, and God be with all my Yoruba people. Thank you very much. Amen. Moshe, Aziz niye, mo kí gbogbo àwọn èèyàn wa, mo fẹ́ dìde lórí ìjókòó because mo ní láti lọ as 1 minute. What we're gonna do, I might just let me see if I can get one of our team to just take over while I'm coming off the seat, so that Konle Masoro while I'm coming back on the seat. Let me see if this person is going to pick up. Our team one on it. Konko take over. Okay, let's see. Masoro lo o wa lórí live program. Ma bá wa sọ̀rọ̀ mo ní láti dìde. Ma sọ̀rọ̀ lo lórí program. Àwọn èèyàn ń gbọ́ ẹ mo ní láti dìde tí bá ti dé máa sọ fún padà. Máa fún wa ní update lórí nǹkan tó ṣẹlẹ̀ Ìbàdàn. So má sọ̀rọ̀ lọ mo ní respond o ko mo ti kúrò lórí site o. Má béèrè pé kankan mo sọ̀rọ̀ lọ tí máa fi dé padà. Àwọn èèyàn ń gbọ́ ẹ má sọ̀rọ̀ lọ. Okay. Once again, KOIKIMEDIA. Hello? No, General. Hello, once again, KOIKIMEDIA will bring the work closer to your doorstep. Ani kí yára ká ṣera wa létí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Nǹkan oríṣiríṣi nǹkan ló wà nílẹ̀ tí a lè sọ nípa ti òkú ìyá wa. Ọ̀gá mi ti sọ̀rọ̀ lé lórí lánàá. Wọ́n ti sọ much lé lórí, but èmi náà tún emphasize lé lórí. Òkú ìyá kì í ṣe òkú Ìgbòho nìkan. Òkú gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. And in tí gbogbo wa ẹ jẹ́ ká jọ gbárùkù ti bàbá. Àfẹ́ kí gbogbo àwọn èèyàn jẹ́ ká gbogbo àwọn èèyàn mọ̀ pé bàbá ò sí nílé, bàbá wà nílé ni. Nígbà tí bàbá má sí nílé, àwa bàbá tá wà nílé, ẹ jẹ́ kí á gbárùkù ti bàbá lásìkò yìí ni bàbá nídìí wa. Inú ara bá ṣe sọ́dọ̀ àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé bàbá kọ́ ló ṣíwájú ìyá lọ. Mọ́mì wa ni ìyá wa ni. Ìyá tó ti fọmọ lẹ̀ sáyé ló fọmọ gidi, ojúlówó ọmọ tí ń ṣọmọ àlè tí ń ṣọmọ kọ́mọ tó fi lẹ̀ sáyé lọ ni. Tó tún fi ọmọ sílẹ̀ ni. So kì í ṣe òkú ọ̀fọ̀, kì í ṣe kìíní. But at the same time, kò sí bí èèyàn wá ṣe dáa tó, kò sí bá ṣe gúdù tó tí a máa fẹ́ jẹ́ kí èèyàn wá lọ. Á tún àwọn kẹ́dùn lẹ́gbẹ̀ẹ́ kan. Lórí ọ̀rọ̀ struggle wáyé tó gbé bàbá gan dé arìnrìn-àjò lórí ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn tó pariwo lọ́jọ́ kìíní àná pé àwa Yorùbá nation la fẹ́ da ìlú rú. Àwa là ń dà lúrú, àwa là ń ṣe gbá, àwa là ń ṣàwo. Àwọn wá dà ń sìn pẹ̀lú situation of things tó ń lọ ní orílẹ̀-èdè location 419 ní Nàìjíríà tí a wà yìí. Gbogbo àná la rí bí gbogbo nǹkan ṣe di ọ̀wọ́n gógó láàrin ọjà.
náà la rí pé gbogbo nǹkan di ọ̀wọ́n gógó láàrin ọjà ọjà mo wà yìí tó bá yẹ pé tí ọ̀gá mi gbà mí láyè ìbá tún switch ẹ̀ sí àárín ọjà fún yín even though iṣu ọjà kíní la wà ọjà Ìwó ìjà kan tó wà nínú odò ọ̀rìn ní ìlú Ìwó ní àwà àwọn ọjà rí bí nǹkan ṣe di ọ̀wọ́n gógó ọlọ́jà gan gbọ́jà lẹ̀ ẹni tí ò wá rà olókù àwa náà lára ṣútọ́nà ọjà ń sìn iṣu 20 pieces péré tí wọ́n tà ní 20,000 ṣe rí pé nǹkan wà kí ṣe ṣu tó tóbi gbangba o làwọn kan máa ń pariwo pé Yorùbá nation ló fẹ́ dà lúrú Yorùbá nation ló fẹ́ ṣe gbá ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tọ́rọ epo wá ń sọ ẹ̀wọ̀n kan tí ráìsì ń sọ ń sin ráìsì báàgì kan sí ní 36,000 ẹ̀yin náà ẹ̀wọ̀n kan tí ráìsì ń dì ẹ̀wọ̀n kan tí gbogbo oyin tó pọ̀ láyé àtijọ́ ibo láti lè róyin gidi mọ́ kò sí àsìlá lọ́rọ̀ a ní nǹkan àwọn kan ń bẹ Yorùbá àti lè pín ó kù díẹ̀ ká tó pín ó ṣe gbá ó ṣàwò ẹjọ gbà wo wá ló kù díẹ̀ tán la fẹ́ pín yẹn ìgbà wo ni ó kù díẹ̀ tẹ̀yìn sọ yẹn ó kù díẹ̀ kan àsìkò this is the right time for us to disintegrate ourselves from this old shit country called Nigeria. Fáfà náà tí ó ń gbọ́ wa ní Ìbàdàn tí ẹ ti ń bá wa sọ̀rọ̀ ǹjẹ́ àwọn èèyàn ti gbọ́ pé ìyá olóyè kú nílùú Ìbàdàn ǹjẹ́ àwọn tí ẹ ń bá sọ̀rọ̀ ǹjẹ́ wọ́n ti láǹfààní àti gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbọ́ wọ́n ti gbọ́ níwọ̀n dò pẹ̀lú àwọn tó mọ̀ mí ọgbọ́ àmọ́gbọ́n àtàná ni wọ́n ti ń béèrè àmọ́gbọ́n kan bá ṣètò tọ́ ni ẹlòmíì tiẹ̀ ní àwọn ti bá wọn jà pé wọ́n ṣe máa kúrò ìyá òyà pé bọ̀gbà tó ń tún á gbọ́ lórí ìkan lára àwọn news wa ní ilẹ̀ Yorùbá ń bì pé ẹnìkan kan tún fi ṣètò lòun fún wa ò pé kàn ń bí mi tí wọ́n ti gbọ́ ó ti rinlẹ̀ yín táwọn èèyàn ṣáà ń béèrè pé ìgbà wo wá ní káwọn ìgbà wo ni wọ́n lọ sọ́dọ̀ ìyá ṣé mùsùlùmí ṣókù mùsùlùmí ni ṣókù kínní ni ìgbà wo ọlọ́gbà gbogbo wáyé kájọ gbárùkù gbogbo wọn ṣe sọ níwọ̀n tó fi mọ́ Ìbò road. Thank you so much. Correspondent Wani, thank you so much for holding it for that few minutes while I was off my seat. The number Fanfane tí ẹ bá fẹ́ pè a ṣì ní the last 40 minutes or so plus 44 in UK code 7404405917. At the moment there is no update from the family on what is going to be the next plan lórí ẹni tó kú. If there's any update they will let me know and I'll be communicating that and the rest of the other media will pick it as well. Also for clarity, Baba ò ní kíyàn kankan fún owó síbi kankan. Let me put that clearly out. Baba tí mo sọ ẹni sùúrù yá mi ẹni sùúrù ẹjọ́. Baba tí mo sọ òun ni CSI because we do not want anybody to also take advantage of the current situation. Once again, if there's any communication that needs to be for public consumption, be rest assured that the spokesman will be telling you about that. Ẹ̀gbọ́n sókè yá wa. Olùfẹ́ máa sùn kó sì máa sìn mí, gbé orí láyà olùgbàlà rẹ̀ afẹ́. Àgbọ̀n yẹn ti mute o látọ̀dọ̀ yín o. Òkè akọni Ajasola Àdìsá Sunday Adéyẹmọ òkè òyìn sọ fún pé kó máa mí kan ọmọ ṣe abiyamọ ni abiyamọ náà máa ṣe wọn ṣe abiyamọ tòótọ́ ni wọn gba nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ gbogbo náà máa gbà ó yí àwọn tó wájà abiyamọ gidi Igbo mo bẹ́ẹ̀ kó máa mí kan lóòótọ́ ó mọ̀ ọ́n láyẹ̀ ṣùgbọ́n kó máa mí kan ó tó bí akọni ọ̀hún làwọn ọ̀run amúṣàṣeyè àwọn abiyamọ ayé abiyamọ ọ̀run amúṣàṣeyege
kò ní kọsẹ̀ nínú agbègbè ayé yìí. Ìgbòho gbogbo nǹkan tó jẹ́ tẹ̀ nínú ara nínú ẹ̀mí láti orí ẹ̀ nǹkan tó kéré jù nínú tó ní nínú agbègbè ayé yìí kò ní sọnù agbára Kristi. Àwọn ní mo lórí ẹ̀ àrùn lórí àwọn ọmọ ẹ̀ gbogbo ẹ̀ báyìí wọ́n á ti kó lọ ó ṣàbíamọ ni tó pé àbíamọ tòótọ́ nìyẹn. Wọ́n á fẹ́ ìyànjú mi sí àwọn federal government èmi ò gbóyìnbó tó Yorùbá ni mí gbogbo wọn gbàgbá ilẹ̀ Yorùbá kó máa gbọ́ tó kó máa ń wo ọlá lóbi Koiki ó máa ń ní etí méjì gbogbo àwọn lọ́ba gbogbo àwọn níjòyè tí wọ́n bá wọ̀ pé àwọn ní ọmọ fẹ́ kí ọmọ gbẹ̀yìn àwọn ó fẹ́ kí ọmọ àwọn náà dúró lọ́jọ́ kẹyìn táwọn bá tẹ́ ìpàtàkì tó wọ́n dògbò wọ́n lọ lórí egbò fẹ́ kí àwọn náà bu olùgbẹ̀ wọ́n bù sí àwọn lórí. Kí àwọn gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà Bọ́lá Tinubu ààrẹ ibẹ̀ kó máa gbọ́ orí kó máa ń wù ẹ̀ kó wọ́n dẹ́gbẹ̀ àwọn tó ń jẹ́ blọ́gẹ̀ wọ́n sọ fún wọ́n jọ àwọn òlágbára àwọn ọlọ́gbàgbára fún wọ́n jọ kó fi olóyè Ìgbòho sílẹ̀ orí pé eléyìí tó ṣẹlẹ̀ yìí oyè Ọlọ́run ṣùgbọ́n abẹ wọn ni àwọn òlágbára ṣùgbọ́n àwọn òlágbára kó bá a fi Ìgbòho sílẹ̀ ó lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn torí ẹ̀yẹ ìkẹyìn rèé abiyamọ dẹni yẹ ó jẹ́ kó lọ ṣe abiyamọ kó lọ ṣe jẹ mọ́ fún màmá ọmọ gbogbo wa ní ó jẹ́ kó lọ ṣe ẹ̀yẹ ìkẹyìn fún màmá gbogbo màmá yẹn ṣùgbọ́n ó jẹ́ kí ọmọ akọni ọmọ màmá tó tọ́ ló lọ 2 months ago àyíndáró màmá yẹn tún lọ àná yìí abẹ́rẹ́ yá gọ́ọ̀mẹ̀ntì àbáyíjà o nílé ìjọ ẹja àbáwá jọ ẹlẹ́ Embargo yẹn torí Ìgbòho òṣèyìn àbákíyà rẹ̀ fi sílẹ̀ ó kówó jẹ ó ní kọ́ mu wá jẹ́ kọ́ mu lọ túbú Kuje prison ẹ̀sì sílẹ̀ gbà fún àìsàn pé ẹ̀tún wọn lẹ̀ àsọ̀rọ̀ Ìgbòho òṣèyìn kí ló ṣe tó kọ́kọ́ ní pé ẹ má fi ẹ̀jẹ̀ àwọn èèyàn mi ẹ fún olómìnira that permission is not a crime ní gbogbo àgbáyé ìlú Nàìjíríà ló jẹ́ crime ṣùgbọ́n ẹ rántí pé gbogbo èèyàn gbà Nàìjíríà ẹ rántí pé àṣepamọ́ ló wà àṣegbé òsì fẹnikẹ́ni láyé yìí àwọn ń bẹ̀bẹ̀ ẹ jẹ́ kí akọni nì ọmọ ológo ọmọ aládé nì ẹ jẹ́ kó lọ ṣe ẹ̀yẹ kẹyìn fún yẹ ẹ bá gbé mọ́tò yẹn ẹ bá gbé kúrò gbogbo èèyàn bọ́ ilé Yorùbá sọ́jà èèyàn bọ́ Yorùbá tí a bá dìde tí ẹ dìde ẹ ṣe kó tó tọ́ pé olóyè ọmọdé yẹn mọ́ ẹ máa jẹ̀bi Ọlọ́run ẹ jẹ̀bi ayé ẹ tún jẹ̀bi lọ́run gbogbo oríkèèrè wọn ṣọṣẹ kan sínú ayé lọ́sọ̀ yìí bí ẹ bá yẹ gbé bí ẹ bá gbé kó lórí Ìgbòho yẹ jẹ kó lọ sí ìyẹ gbogbo yín ọmọ òdì sí yín lẹ́gbàá lọ́wọ́ gbogbo yín báyìí ìjọ àwọn yín ẹyọ tẹ́lẹ̀ máa tẹ́ ìwọ̀n tó dùgbò ìjọ àwọn sínú àwọn ọmọ yín báyìí wọn ní ibu ẹ̀kọ́ báyìí sí yín lórí ọ̀tọ́ ṣe fún Ìgbòho báyìí wọn máa ṣe fún yín mo ti rí torí àtàlẹ́ ìbámu ò já ẹ̀yẹ mi ní ọ̀run ó kàn wọ́n lọ́wọ́ mi ó fi ṣírò ara mi tó wà bàbá tèmi náà kú wọn lórí ibùdó ìgbà wíwá yẹn ẹ̀yin náà lè fi wà sórí ibùdó tẹ̀yẹ̀ ká táyì lẹ́gbẹ́ mi lè lọ́ọ́ dé bàbá mi ìwé ọtí mo ṣe fún mi mo ń ṣe kó lọ sí bàbá mi ni so mo mọ bó ṣe yí lára tó ká jẹ́ kí Ìgbòho lọ sí ìjẹ́ ẹ̀ ó gbé ìpè sí ìjẹ́ lórí ẹgbẹ́ àbíyámọ́ tó bá Nàìjíríà ìlú ẹ̀kọ́ òní tó ó tó jẹ́ kó lọ sí ìjẹ́ àti tó bá fẹ́ àlàáfíà kí ló jẹ fún abiyamọ tó tọ́ abiyamọ ó dúró sí ọwọ́ ẹ̀jọ̀ pọ̀jù ó gbà kó ọmọ ẹ̀kú jẹ́ kó lọ sí ìyẹ́ kó fi lágbẹ́ and respect for our mother láti ìyẹn nìkan mẹ́wọ́n mi náà so bẹ̀rẹ̀ yóò rẹ̀ àdì problem later Embargo ó fún kó lè máa yàn torí kó ṣẹ̀yìn kó ròyìn àwọn tó tẹ̀lé tó gan ẹ̀fún wọn lẹ̀ ẹ̀ mú wọn ẹ̀ lù wọn wọ́n fún wọn lù wọ́n rí káàkiri Nàìjíríà ṣùgbọ́n lóòótọ́ lù Nàìjíríà òun nìkan yín ìjọba ọkọ̀ olúwàrùn ọba lẹ́sọ̀ ṣùgbọ́n bá alẹ́ Embargo yẹn ẹ jẹ́ kó lọ ṣe ẹ̀kẹ́yìn fún yẹ tèmi ojú yẹn lọ́rùn láti yóò lọ́rọ̀ ọlọ́run ọba lẹ́sọ̀ fún òkú yín ó ṣe àbárí Koiki ó ṣe it is well with you. mo kí àwa ní àná lèmi àti wọ́n ṣì ń sọ̀rọ̀ àbíjẹta kó tó di pé kọ́ọ̀lù olóyè wa mọ́mí wa tó pè yìí ojoojúmọ́ ni ìrònú ń bá wọn nínú ilé nítorí pé ọ̀rọ̀ ibi kọ́ ló ń pa wọ́n tíyàn bá ń wo ìlú òyìnbó at some stage àwọn kan ó yẹ kó ti padà sílé bọ̀ fún ìdí kan àbí ìdí kejì
àti lọ́lé ti wá di wàhálà. Hello caller, ẹ bá gbóhùn sókè +44 74 0440 5917. Nọ́mbà náà láti ń fi síta fún àǹfààní gbogbo àwọn tó bá fẹ́ pè láti bá wa kí bàbá wa tí ìyá wọn ṣaláìsí àbẹ́ni tó bá tún ní nǹkan míì tó fẹ́ sọ. But ìtàn sọ lórí ẹ̀ gangan ni lifting of that embargo ó gbọ́dọ̀ wáyé nísìn tí kò gbọ́dọ̀ pẹ́ mọ́. Ẹ gbóhùn sókè. Mr. Koiki, this is high time tí àwọn èèyàn wa gbọ́dọ̀ lọ bombard Twitter. A gbọ́dọ̀ lọ máa sọ bẹ́ẹ̀ yẹn sì wípé Igboho is not a criminal. We can use that Twitter as a tool like the Biafran. Àwọn ọmọ Biafra àwọn of Twitter ṣeré. We know we love our father. We love Igboho so much. So to replicate pé I love wọn tó something. Gbogbo a gbọ́dọ̀ bombard. Ó gbọ́dọ̀ tẹ̀ pé Igboho is not a criminal. They should remove that embargo. He has not killed anyone. So that's what I want to say. Thank you. Eshegoni, thank you so much. I think people are saying the sound is cracking. Bear with us. Not sure why. I don't know. But let's just manage it because we're not using our full broadcasting for this program. So, sometimes I just try to do something different. But again, we try as much as possible to make sure that the sounds are very good for us to listen. So, Moki Bubuale Konsi, as we. Hello, caller. Hello, Emma Casson. Ẹ̀gbọ́n sókè. Mr. Emikoki. A kú ọ̀rọ̀ yẹn o. A kú àtẹ̀mọ́ra o. Mo kí bàbá wa olóyè Sunday Igboho pé wọ́n kú àtẹ̀mọ́ra. Ọlọ́run àdúró dè wọ́n. Ọlọ́run àdúró tì wọ́n. Iwájú tí ìyàwó afọ tó dojú kọ kò ní ṣòro. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò ní bàjẹ́ o. Àmín. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé bàbá wa olóyè Sunday Igboho wọ́n gbẹ̀yìn arúgbó wọn. Ṣùgbọ́n nǹkan tó dùn wá ni pé ìyá wọn ò fojú rí wọn láti 2021 tí láti July 1 tọ́lọ́run ti gbé ikú òjijì fún wọn dá. Ó dùn wá ó ká wa lára gan, ó wọ̀ wá lákì ẹ̀mí ara. Ọlọ́run àforíjì wọn, Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Number 2, kí President wa Tinubu, bàbá Tinubu, kó jọ tó Ọlọ́run kó bá wa gbé wọn tẹ́ẹ̀dì kó lórí orúkọ bàbá olóyè Sunday Igboho. Kó gbé embargo kó ní orí orúkọ wọn. Olóyè Sunday Igboho kì í ṣọ̀daràn o. Àwọn Fúlàní ọ̀daràn wà ń bẹ̀ wọn ò mú wọn ogún míyan káàkiri kò sí nǹkan tó ṣe o. Ó lọ bá àwọn bandits, ó lọ bá wọn ṣe meeting 24/7. Kí bàbá Tinubu kó rántí ọjọ́ ikú wọn o. Kó rántí ọjọ́ tí wọ́n máa sùn, tí wọ́n á pè wọ́n lórúkọ wọn tí wọ́n ní lè dáhùn. Kí wọ́n rántí ọjọ́ tó máa kú àwọn nìkan nínú sàárè. Kí wọ́n rántí ọjọ́ tí wọ́n máa sọ gbogbo nǹkan tí wọ́n ṣe láyé níwájú Ọlọ́run o. Kí wọ́n jọ́ tó Ọlọ́run kí wọ́n gbé embargo kó ní orí orúkọ bàbá olóyè Sunday Igboho. Kì í ṣọ̀daràn, kì í ṣe àdàlúrú o. Aláàánú mẹ̀kúnnù, aláàánú tálíkà ni o. Nítorí pé ó ti fìtàn balẹ̀ ní ilẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé orúkọ ò lè parẹ́ mọ́ láéláé fún ẹni tó jẹ́ pé ó bá mọ̀ lọ́dọ̀ àwọn ọmọ ọkọ Yorùbá tí kì í ṣọmọ àlè. Orúkọ olóyè Sunday Igboho ò lè parẹ́ mọ́ nílẹ̀ Yorùbá yìí o. Kó bá gbé embargo kúrò ní orí orúkọ ẹ̀ kì í ṣọ̀daràn o. Everybody rántí ọjọ́ ikú. Mi ò ní sọ jù báyìí lọ, ẹ kú ètò. Ẹ ṣé gan ni bàbá wa. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ń bẹ ní mo ti yọ mic kúrò so maybe that will be a little bit more. So let's hope maybe the audio will be a little bit better. Mo ti yọ mic kúrò. I don't know why it's doing like that. Hello Prince. Ẹ káàsán ẹ bá gbóhùn sókè. À ń gbọ́ yín bàbá. Kò ní bàjẹ́ fún ẹ lágbára Ọlọ́run gbogbo. Gbogbo ọ̀rọ̀ tó sọ pátá ló dọ́rọ̀ òde ní sọ́tún lágbára Elédùmarè. Àwọn ìjọba wa ta nílẹ̀ Yorùbá mílí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa nìyàn burúkú.
Ìjẹkújẹ tí wọ́n ń jẹ ní òjẹ́ kan máa tán ṣe nígbà tí wọ́n fún yín ní security report. Táwọn Fúlàní dẹ̀ ń pa wá nípa púpà. Ta ló ta Buhari fún wa? Tinubu ló ta Buhari fún wa. Ọdún 9 tí Buhari ló ń gọ́ọ̀mẹ̀ntì gbìyànjú tó kú ọ̀run wọn ló wà. People are suffering that shit old country called Nigeria. Kí lè ṣe Sunday Igboho? Kò ṣẹ̀ṣẹ̀ Sunday Igboho ṣẹ̀wọ̀n tí a bá ń jẹ aráàlú èèyàn àwọn èèyàn ẹ̀yà èèyàn tí a bá dẹ̀ rí yá ń jẹ àwọn èèyàn mi ẹ̀jẹ̀ má fi àjẹ wọn mọ̀ tó burú jù ni. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Bàràpá. Those people they are now have peace of mind through the help of this man. Asánijọba Sunday ordinary pẹ̀lẹ́ kó lọ síbẹ̀ pé ìjọba pa àwọn èèyàn mọ́ ni kí làwọn ìjọba wa dán wò. Láti nípa àwọn Tinubu gbogbo ata all Nigerian president politicians they are all killers. Adádàrẹ́ rí ọ̀rọ̀ ìdàrẹ́ wọ́n ti jẹ̀lú yẹn pa wọ́n ti jẹun àbí káwá bá yé wá dé lọ. Àwọn ọba wa náà kan dìde kílẹ̀ ṣe Sunday Igboho. Ọmọ ẹni búrú bí kálẹ̀ fẹ́kọ̀ pa. Kílẹ̀ ṣe Sunday Igboho ẹ̀yin ọba wẹ́ dìde ẹ̀ sọ̀rọ̀ sókè. Ẹ má fi àjọ láìsẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń dà láàmú wọn náà wo àwọn ìwádìí ẹni tó ń pèsè ẹ̀rìn ìyẹn jìyà nílùú wọn. People are now walking from one place to another because of the scarcity of fuel and the price of the fuel now. So ẹ gbójú mu nílẹ̀ Yorùbá Nàìjíríà gbogbo ẹ̀yin ìjọba wa ẹ̀ ní sóríire o ẹ bá aṣọ fún Tinubu kó fi Sunday Igboho lẹ́ẹ̀kan yọ Embargo kó lórí ẹ̀ kì í ṣe kírímínà o ọ̀rọ̀ mi ò jí bẹ́ẹ̀ lọ torí ẹ̀ tó bá wá sínú òyìnbó gbogbo nílẹ̀ yìí nísìnyí ààrẹ tí nìkan wá sínú òyìnbó ń bí ẹ̀ ní nísìnyí gbogbo ẹ̀yin ìjọba wa pátá tó dórí sáàmà tó dórí kánsẹ́lọ̀ àbáláyé jẹ́ pátá gbogbo nígbà yẹn mọ́ Yorùbá tẹ̀ ń gbọ́ mi ń ṣe jẹ́ ká dìde ká gbárùkù Sunday Igboho òkú ya Sunday Igboho òkú gbogbo ọmọ Yorùbá ni káàkiri àgbáyé torí ẹ̀tọ́ wa ló ń jà fún ẹnìkan ló máa dìde tó máa bọ́ síta pé ìtẹ́ ìjàjà wọn yàn mí ti tó Sunday Igboho ikú ò ní pẹ́ àrò ní gbé ẹ̀gbìn àsìkò tí yàrá kú sí ìgbà yìí spirit yàrá máa dàgbò wẹ́ ẹlẹ́dàá ó máa dàgbò wẹ́ ìyá yìí ò ní fẹ́ sí làgbọ́ Ọlọ́run gbogbo ilé ayé rẹ̀ tó wá lójú jù báyìí lọ ikú ọmọ ò ní pa ẹ́ ò ní gbéyàwó sí ò ní gbẹ́dẹ́gbọ́dì sínú ẹbí ẹ̀ ọ̀rọ̀ àdayọ̀ ẹ̀yin ìyá mi mo dúpẹ́ gan-an Mílí Kóìkì you are doing a very good job inú mi dún ọlọ́ àdó tiẹ̀ sọ́dúgbọ́ ilé ayé arójú ẹ má bẹ̀ tó lọ táyì tẹ káwọn ọmọ Yorùbá dídílé o ẹ mẹ́ẹ̀ká kan wọ́n pera enough is enough thank you so much Kóìkì thank you o ṣe bàbá tiẹ̀ lọ o ṣe gan. mo kí gbogbo ẹ̀yin bàbá wa mo kí gbogbo balẹ̀ Yorùbá ẹ má bínú pé mo mọ tó ṣẹlẹ̀ this is meant to be bí àtòrí kò connect pẹ̀lú ilé properly I don't know. But ó náà pé wọ́n ní audio yẹn ti better díẹ̀ nísìn once again mo kí gbogbo wa fún àǹfààní gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí olóyè Dr. Sunday Igboho kò ń ṣe ọ̀daràn kò dẹ̀ ń ṣe apààyàn tó bá jẹ́ pé ọ̀daràn ni Benin Republic would not have released him they would have released him rather to the federal government but they don't that didn't happen so that shows that Igboho is not the name that they are calling him. Mo kí gbogbo ẹ̀yin grandma wa lẹ́kọ̀ọ́, mo kí gbogbo ẹ̀yin grandma wa káàkiri gbogbo àgbáyé, mo kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tí Igboho ń ṣe wàhálà torí ẹ̀. Lótìtọ́ ẹ̀yin ọ̀dọ́ kan ẹ̀ ń wanu sí Igboho nítorí pé lọ́kàn ara yín ní tó ń jà fún kò ń ṣe ẹ̀tọ́ ọmọ ènìyàn. Ẹ jẹ́ ká máa rántí pé àwọn ọmọ Igboho ò sí ní Nàìjíríà and they don't have any reason to be in Nigeria. They are far away. In the countries where they are living and doing very well. Igboho is concerned, just as Baba Akintoye is concerned. Mo ń kà nǹkan kan lórí Twitter nísìn. Wọ́n ní ọdún mẹ́ta ló fi tọ́jú òkú àwọn èèyàn pamọ́ síbi according to this Twitter handle. I cannot confirm that, but only Toss Funeral Limited is a privately owned and family-run funeral businesses established by Mrs. Taiwo Ogunshola in Lagos State. Lagos State government took the bodies of those that were killed in Lekki Toll Gate, #EndSARS protester,
to secretly hide them in the morgue for almost 3 years, then lied to everybody. Ọdún mẹ́ta, and there's this letter of question, mass burial for 102 people, the year 2020, NSAS victims. I don't know whether this is an original letter from the Lagos State, but I'm sure some of you must have come across in Timonkai. So Igboho tẹ́ ń bínú ẹ̀ for no reason. Mo kí gbogbo ẹ̀yin tí Badagry mórí ẹ̀ ń bẹ̀, Olúwabùkọ́lá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ campaigner. Ẹ̀yin tí ẹ dẹ̀ fẹ́ Tinubu náà pé kó ṣe dáadáa. Fair enough. Àwa náà ń bẹ Ọlọ́run pé kó ṣe dáadáa. But àwa mọ̀ pé n tó máa mú ṣe dáadáa ni pé kó má jẹ́ kí owó yìí kó rìn jìnnà ju bó ṣe yẹ lọ. Dọ́là yìí ó ń rìn too fast. Àìtí dé December. Owó yìí ti dé 1,100 and 1,100 as of today. So kò ń ṣe pé à ń bínú ẹ̀yin tẹ́ wà nílé. Mo sọ pé ẹ̀jẹ̀ tó ń ràn lára tiyín ló ń ràn lára tèmi. Ìyàtọ̀ kan ni pé weather ló ń jẹ́ káwa fresh. A dẹ̀ ń rí àánú Elédùmarè lára system ìlú yìí. Torí pé tá bá sọ fẹ́yìn náà pé ẹ máa rí àánú Elédùmarè, system yẹn gbọ́dọ̀ ṣiṣẹ́ to some extent. Ìtí Igboho sọ nìyẹn. Kò ń ṣe gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ lówó púpọ̀ lọ́wọ́. Tá bá ti níwọ̀nba díẹ̀ láti fi tọ́jú ara wa tí a dẹ̀ ń sọ fún gọ́ọ̀mẹ̀ntì ìlú yìí náà ni pé economy o inflation o wàhálà inflation ìlú yìí náà ó ń lọ sókè. Ìtí Igboho ń fẹ́ fún nìyẹn. But mo understand feelings yín pé ìfẹ́ tẹ ní sí àwọn olóṣèlú yín ó ń jẹ́ kẹ́ máa ní bias mind sí Ìtí Igboho gbé dání. Àwọn kan tẹ̀ bẹ̀rẹ̀ pé ṣe jẹ́ òun ló máa gbé dání. Ẹ̀yin náà ẹ fara mú ẹ fara kún intern ṣe náà. Whether ọkùnrin ni yín ni ọmọdé ni yín. Kódà bó bá jẹ́yàn kan péré ló bá ń polongo fún ara ẹ̀ náà ni. Ẹ má yẹ ká jókòó ká máa bẹnu ẹ̀tẹ́. Àwọn kan ní ká lọ ṣe politics, tí Igboho wá lọ ṣe politics. Ọ̀rọ̀ politics kan lélẹ̀. Politics yẹn bàbá Akíntóyè náà ti parí partisan politics ní 2006. Ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi Theophilus. Hello Koiki. Ẹ káàbọ̀ sórí ètò sà. Akó ìdòlé, akó ìbánidárò. Àwa nìyẹn. Gbogbo àwa tó kù àti olóyè Ọlọ́run á fún wa lẹ́nu gígùn àtàlàáfíà. Àṣẹ Èdùmàrè. Mo kí àwa Esther Ewétúgà. Àmín. Ọlọ́run ní ṣe kó màmá ní àkófà. Àmín. Ọmọ rere àgbẹ̀yìn gbogbo wa. Nǹkan tí mo fẹ́ sọ ní pàtàkì ní kíákíá ni wípé gbogbo ọmọ Yorùbá tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho ẹ jẹ́ ká kíyèsára o ká má bàa bọ́ sínú pàkútí ọ̀tá. Kí ni mo mean by saying that ni wípé gbogbo àwọn everybody ń pariwo sí kán lè fi Embargo lórí Igboho kó wá sìnkú ìyá ẹ̀ kó wá sìnkú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyá ò kú léwe ìyá dàgbà kó tó kú bó tilẹ̀ ní pé kò sẹ́ni tó máa fẹ́ kẹ́ arúgbó òun kú. Kán jẹ́ kí Igboho wọlé kán jẹ́ kí Igboho ṣe ẹ jẹ́ ká kíyèsára ká má bàa bọ́ sí pàkútí ọ̀tá. Àwọn èèyàn yìí àti eléyìí tó wà ń bẹ̀ president wọn tó wà ń bẹ̀ kò sẹ́ni tí ò fẹ́ ikú Igboho ni wọ́n ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ọlọ́run ló sọ pé àsìkò tí ì tó fún Igboho. Tá a bá máa sìnkú ìyá tí Igboho ò sí ní Nàìjíríà wọ́n á ṣòkú ìyá wọn fún ìyá ní fitting burial. Àwọn ìgbà bá ń pariwo pé wọ́n lè lo opportunity yẹn o pé òkè ẹ jẹ́ kí Igboho wọlé kó wá sìnkú ìyá ẹ̀. Tí Igboho bá wọlé tí DSS bá lọ bẹ̀ tí wọ́n bá gbé àbí tí wọ́n bá yìnbọn fún kò sí nǹkan kan tẹ́nì kankan máa ṣe ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa. So ẹ jẹ́ ká kíyèsára ká má bàa tọ́ sí pàkútí ọ̀tá ẹ gbé yẹ̀wò ọ̀rọ̀ tèmi ni o ṣe. Ẹ ṣé gan ni ìyẹn náà la ṣe ń pè ní open mic. Olúkálukú ló ní right of say láti gbé ọ̀rọ̀ yẹ̀wò láti wò ó pé ṣé bó ṣe láti rí lélẹ̀. Lákọ̀ọ́kọ́ let me put my own clarity. I have not said àwọn èèyàn ló ń sọ tí wọ́n lórí pé ó lọ sìnkú ọ̀rọ̀ ìsìnkú kọ́ lèmi ń bá gbogbo gọ́ọ̀mẹ̀ntì sọ ọ̀rọ̀ pé ṣé òkè wọ́n máa sìnkú wọn ní sìnkú Igboho needs to travel ó fẹ́ lọ wá àwọn ọmọ ẹ̀ and the reason tí kò ṣe lè fly out is because
Nigeria has stopped that with Benin Republic. Even though pé Benin sọ pé Nigeria pé ọmọ arákùnrin kò ní ẹ̀ṣẹ̀ kankan lára, kò jalè, gbogbo ohun tí ẹ fi kàn àwọn ò rí evidence. So now the question is, ṣé ọ̀rọ̀ pé ó fẹ́ sìnkú là ń sọ nísìnyí nìkan ni, àbí ọ̀rọ̀ pé the government should lift it and Igboho decide whether it will go and do the final burial or not. But at least ó lè lọ sí, mo kí bàbá wa ọmọ ọba Bíọ́dún Grace Chapel tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín dádì, ẹ má bínú, mo rí pé ẹ fi message kan ránṣẹ́ sí mi láago 5 mo ṣe ń rí ni, ẹ má bínú lẹ́ẹ̀kan sí bàbá wa. Mo kí gbogbo àyìn bàbá wa ní Olúwa náà, ẹ̀yin náà ẹ pè wọlé. Ọ̀rọ̀ ìsìnkú kọ́ là ń sọ yìí. Tẹ́ bá lọ wo program tí mo ṣe níjọ́ Friday, ìyẹn ní 21st, mo kúkú ní spirit pé ìyá máa dákẹ́ àbí àbọ̀rọ̀ mi ò yé nísìn, ẹ lọ wo ìyẹn mo ṣe máa ń dúpẹ́ fọ́nà pé bó bá ṣe wá mo ṣe máa ń sọ. Ẹ lọ wo program mi ní on the 21st tí mo ṣe, ó wà lórí social media, time ò dẹ̀ ń parọ́, àníyàn kan náà ló tún inspire wa, because ẹ mọ̀ pé àwa tá à ń sọ̀rọ̀ báyìí, especially mi, mo sọ fún pé mi ò ń ṣe blogger, gbogbo feedback yìí náà là ń tẹ̀lé. So bíyàn kan bá sọ̀rọ̀ pé kó ẹ bá wa mute background ẹ jọ, ẹ bá wa pàyí tẹ fi ń gbọ́ nínú ilé àbí kẹ mute ẹ. Hello sir. Hello, ẹ káàbọ̀ sórí ètò. Àánú Ọlọ́run á bá wa gbé, a ò ní sọnù. Bàbá mi ló pè ya, ok, lórí gbogbo àti lo DP màmá dáadáa kò jẹ́ kí n dá ojú olúkàlùkù mọ̀. Ẹgbọ́n sókè bàbá alálùbáríkà, bàbá mi dáadáa, ẹgbọ́n sókè sà. God bless you sir, ẹ kú iṣẹ́. Èmi ni ẹ sà. Tí a bá ń pariwo pé kí Nàìjíríà kan gbé Embargo kúrò lórí Sunday, kì í ṣe pé a ní kó wálé, ṣé kò ti tó ká gbé kúrò? Ẹ mọ̀ pé ìrònú yẹn ló pa màmá yẹn, ṣé àwọn ìyàwó àtọmọ ń kọ́? Tí gbogbo yẹn máa sọ pé òkú ti lọ, gbogbo àpáta àti àti ọjọ́ kan ọjọ́ méjì yẹn kọ́ là ń sọ. Ṣé kì í ṣe ara, ṣé Sunday ó ń jà fún orílẹ̀-èdè bàbá ẹ̀ ni? Ṣé ó jẹ̀bi wọn ni? Ìbéèrè tí mo béèrè lọ́wọ́ anybody nìyẹn, ṣé ó jẹ̀bi wọn ni? Wọ́n ní ká ṣe di bẹ̀bẹ̀rẹ̀ káwọn ní ká ṣe ọmọ ní ṣe di bẹ̀bẹ̀rẹ̀ ká fi ilẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmí, ṣe bí táwọn Yorùbá sọ fún wa nìyẹn. Ṣé látọjọ́ iná tó náà ti débẹ̀ sí, ṣé ọmọ tí wa ò ṣe di bẹ̀bẹ̀rẹ̀ sí ká fi ilẹ̀kẹ̀ sí? Ṣebí lára wọn náà ti bá wọn sọ̀rọ̀ pé ká fi ilẹ̀, ṣùgbọ́n tó kọ̀ sí tí wọn ò dáhùn. Àsìkò tó yẹ ká pariwo leléyìí, mo sọ kí gbogbo orílẹ̀-èdè àgbáyé gbọ́, ìrònú Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ló pa màmá Sunday, màmá yẹn ò tí ì fẹ́ kú. Kò sẹ́ni tá a lè gbé ọmọ ẹ̀ síbì kan tí ìyá bá tiẹ̀ lọ́pọ̀tunítì àti lọ́mọ kí, kò sí tó dàbí ẹ̀ kéèyàn kó wọ mọ́tò kó lọ bá ọmọ ẹ̀ nínú yàrá náà, kẹ́bọ̀dì fi ṣòro ara ẹ̀ wò, wọ́n fi ṣírò ara wọn wò. Ọ̀dọ́ ni gbogbo yẹn fún láti ṣe parí prógámù sí i, ariwo náà lápá, àti sọ fọba, àti sọ fúnjòyè, àti sọ fẹ́rú, àti sọ fọkùnrin, àti sọ fọbìnrin, káwá wò bóyá etí wọn ò ní gbọ́. Káwá wò bóyá etí wọn ò ní gbọ́. Ìtọ́ bá wá ṣe kí gbogbo ayé bá wa gbọ́ ni yóò kí ni ó wọ̀ ní gbọ́. Jókòó èèyàn ní kán fi bàbá ẹ̀kan kán má bà àwọn ẹbí òun, kì í ṣe ìyá ló pè, kì í ṣe bàbá òun ló pè, kì í ṣe ìyàwó òun ló pè, àwọn ènìyàn òun ló pè. Ṣé bá ṣe ń pààyàn, ẹ wo bí mo ṣe ka gbogbo ojú ọ̀nà láti Ṣàgámù ẹ̀ ṣáà máa bẹ̀yẹn ṣé Ìkòròdú mẹ́ẹ̀, àwọn èèyàn lọ́ọ̀sẹ̀ ni wọ́n ní last week ń bẹ̀yẹn after cement mẹ́ẹ̀ fi ṣótúbọ̀, ẹ mọ bí ọkọ̀ yẹn ṣe yí sínú omi. Ṣé they are scamming us? But all people now saying kí ni Sunday kó wá sí Nàìjíríà, iye kọ́ la sọ pé kẹgbẹ́ bá mú kúrò lórí ẹ̀ kó lọ bá yàwó àtọmọ ẹ̀ níbi tó bá wà. That is it. Bó ṣe jẹ́ nìyẹn, God bless you sir. Ẹ ṣé gan ni bàbá mi ọmọọba Bíọ́dún Chapel, mo kí bàbá wa nínú Olúwa, mo kí gbogbo ẹ̀yin bàbá lálùbáríkà. A máa fààyè púpọ̀ lẹ̀ torí pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọ̀rọ̀ tó wúwo díẹ̀ ni tí ó dẹ̀ gbọ́dọ̀ níyànjú. Bẹ́ẹ̀ ni bí ẹ bá mute background ẹ ti wọlé ẹni tẹ́ bá ti ń pè ẹ máa mute background, ẹ mute background ọ̀dọ̀ yín. Hello. Ẹ ti gbóhùn sókè Mr. Kevin. Hello, ẹ káàárọ̀. Ẹ káàsán lọ́dọ̀, ẹ káàárọ̀ lọ́dọ̀ yín. Bí situation ṣe ń lọ yìí, ẹ jọ̀ọ́ a ní láti ignite rally wa ká gbé black hat complete bandi yìí kú lórí ṣìfolóyè because a lè má. We need to ignore our.
mo ní a ní láti bẹ̀rẹ̀ rally wa láti gbé black card fún olóyè. Okay. Kí ìjọba Tinubu kó jọ kó gbé báńdì ikó lórí wọn kó lè mú farand. Kó lè mú farand. So àwọn ọmọ Yorùbá tá wà ní Nàìjíríà a ní iṣẹ́ láti ṣe. Ká má kàn káwọ́ gbéró, ká má kàn jókòó, because we need to fight for this man. Àwa iná lọ ń jà fún tí wọ́n fi wà nù situation yẹn, so a ní láti ṣiṣẹ́ fún wọn. Ṣóyè yín. So nǹkan tèmi rí sí ni ẹ sà. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n náà ni ẹ máa bá wa dá sí, ẹ máa gbé yẹ̀wò. Sìnkú ọ̀tọ̀, àwọn ọmọ ń bẹ ní ìlú òyìnbó tí Ìgbòho fẹ́ lọ kí fún ìdí tí gbogbo wa ti gbọ́ tí mo ti ṣe analysis ẹ̀ látijọ́ Friday. Àwọn kan náà ti ń sọ láti kótótó táìmì yìí, kò dẹ̀ ń pọ̀ jù. Mo kí ìyàwó Stokes, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé lọ́tún lọ́sì, mo kí àwọn ìyàwó mi, mo kí àwọn ọmọ alálùbáríkà, mo kí gbogbo àwọn ọmọ tiyín náà. Prince Níyì Oyèwọlé, mo kí bàbá dáadáa. Ẹgbọ́n sókè Kenzie, gbogbo yín náà ni ẹ ní right láti sọ sọ́rọ̀ tó wà ńlẹ̀ torí gbogbo náà ni Ìgbòho ń jà fún. Ẹgbọ́n sókè. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa ọba Solomon torí mo gbọ́ wọn lánàá. Ẹgbọ́n sókè ẹni tó ń pè wá. Ẹ fohùn yẹn sókè díẹ̀, kò láàgbọ́n yín rárá láti bíbá díẹ̀ ń lọ ẹ́fíìsì ni. Loud and clear. Lámì Jésù lórúkọ Jésù Kristi. Nípa ọ̀rọ̀ bàbá wa Ìgbòho, Ọlọ́run wà pẹ̀lú ìyá wọn. Àmín, àmín, àmín. Ọ̀gá tó fẹ́ sọ yìí, a ní láti máa dàgbà fún dọ̀jọ̀ láti sọ. Ẹ jẹ́ kí wòtòwò tó take place. Káàbọ̀ máa lọ àìkú yìí wọ̀n rẹ̀ láti sọ. Bí pàmò yóò, ó máa dàbí ẹ̀rí wòtòwò ní solution. Mo ti gbé àìsàn ìmọ̀ye ìdúrí wòtòwò tó padà ẹ̀ ní. Ṣé wòtòwò wọ ìgboro? Àwọn tí wọ̀n rẹ̀ láti sọ kan. Wọ́n lẹ tó pọ̀ lórí olóṣèlú ìjọba. Ìjọba láti sàlẹ̀. So ẹ jẹ́ kí wòtòwò tó wọ̀ ìlú kọ́mọ̀ ìwé ìsàlẹ̀. Gọ́dọ̀ wá ń sọ àtúntò máa wé data wé time wa. Ọdún 23 máa lọ 24 máa lọ. Àwọn eléyìí wọn ọ̀rẹ́ láti compromise. Fúlàní ló rúùlù wọn. Àtàwọn òyìnbó tó ń bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọ́n ti ní ìrẹ̀lẹ̀ tí wọ́n ti ní ìrẹ̀lẹ̀ tí wọ́n ti fún láì kí ẹ wá sí ìdílé máa ti kú dáa. Ẹ jẹ́ ká gbòòrò káwọ̀ gbòòrò ká ẹ ṣé gan ni. Gbogbo yín náà lẹ ní àǹfààní àti pé mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ ní Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ẹ̀yin lẹ ń wo KOIKIMEDIA jù, ẹ̀yin lẹ ń gbé wa lárugẹ. Tó o bá sẹ́yìn mo bá jókòó sí bíbá àwọn ará diaspora wọ́n ti fa gbùrù lọ lọ́hùn, owó nìkan ló máa ń sẹ́ndì sí wa, àwọn ti fa gbùrù lọ àdẹ̀lẹ̀ blame wọn, ìkọ̀kan náà la máa fi balance ẹ̀. Ẹgbọ́n sókè ní nọ́mbà tó wà safe, so mo nílé ìdárúkọ ẹni tó ń pàbí kí n mọ orúkọ ẹni yẹn. Ìyá ẹ ló ń ṣàlàyé ní Koiki. Ẹgbọ́n sókè. Ẹ̀kú iṣẹ́ náà. Èmi ni ẹ sà. Ìyá adẹ́kú ọ̀rọ̀ èèyàn ti màmá. Ọjọ́ àjìnà síra. Ọlọ́run àforíjì wọn. Àmín. Nǹkan tí èmi kàn fẹ́ sọ lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní pé during the Yakubu Gowon era. Okay. Nígbà tí wọ́n mú bàbá Awólọ́wọ̀. Tí àwọn tán mú bàbá Awólọ́wọ̀ tán fi bàbá Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Okay. Ìgbà tí Yakubu Gowon tó take over. Yeah. Ó rìlíìsì bàbá Awólọ́wọ̀. Okay. Nígbà tó ti jẹ́ pé àwọn agbóhìnrò sí tó jẹ́ Southerners tí wọ́n pọ̀ láti rìlíìsì. Okay. Nísìnyí a sọ pé Buhari burú, evil person ni, ó lọ invade ilé Ìgbòho for just no reason. Okay. Ó ṣe gbogbo ẹ̀ títí tí ó fi di pé Southerner ọmọ Yorùbá ó take over government. Okay. In the person of Bọ́lá Tinubu. Bọ́lá Ahmed Tinubu. Okay. Ìyẹn Jagaban. Ó ti pé oṣù mélòó sí yìí. Ó ti lọ pé 50 days nísìnyí, kò tí pé 60 days, but ó ti lọ pé almost 60 days. Tí ó ti wà ní tó bá Chief Sunday Adéyẹmọ Ìgbòho ó kọjá àjànàkú ẹ̀ kọjá pé mo rí nǹkan fìrí, kò síbi tí wọ́n ti gbọ́ òkìkí ẹ̀. Tinubu lè sọ pé òun ò mọ nǹkan tó ṣẹlẹ̀
tó fi di up till now tí Tinubu gbé ìgbésẹ̀ kankan lórí is the commander in chief ó ní agbára láti sọ pé yà lift embargo lórí ọ̀rọ̀ Ìgbòho kí Ìgbòho kó wá Nàìjíríà kó lọ sẹ́nìgbà tó bá wùn Nnamdi Kanu same thing. So lọ́kàn yín ẹ̀sọ́ intention ni pé Tinubu ní ó ní agbára láti pàṣẹ bẹ́ẹ̀ kí ló wá dé tó kò tí pàṣẹ yẹn ṣé ó sì ń gbé yẹ̀wò ni ṣé ó ń dúró de AGF torí àìtí ní AGF. up till now bẹ́ẹ̀ ló ń pariwo àwọn Biafrans ń pariwo pé ara Nnamdi Kanu ò yá. tó dẹ̀ ń ṣe rọ́ torí evidence wà bẹ́ẹ̀ because Dr. Kẹ́mi lọ́yọ̀ gan tí gbogbo yàn like òun gan sọ pé Ọlọ́run má jẹ́ kí Nnamdi Kanu kú sọ́wọ́ ìjọba lọ́rùn. yet ìwọ ọmọ Yorùbá Saudana ó kọ̀ ó ṣe kankan lórí ẹ̀. ṣé a lè ẹ má bí mo fẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín torí ká kàn fi ní understand them as a journalist tí ó bẹ ṣe ń sọ̀rọ̀ yẹn èmi fẹ́ play the devil advocate kọ́ má bàa nítorí pé torí bí ṣèmi pa ṣé a lè sọ pé ó ń delay ẹ̀ for a reason àbí kò fẹ́ delay ẹ̀ for a reason ẹ jẹ́ kájọ máa gbé yẹ̀wò lọ díẹ̀díẹ̀ bẹ́ẹ̀ yẹn. nǹkan tí èmi rí nínú ọ̀rọ̀ yìí ni pé ṣe rí kì í ṣe gbogbo ọmọ Yorùbá tẹ́ ń rí yìí tó ń jẹ́ orúkọ wọn Yorùbá ni ọmọkọ Yorùbá o kì í ṣe gbogbo wọn ní ọmọkọ Yorùbá púpọ̀ wọn ọmọ àlè Yorùbá ni wọ́n. ẹ̀bọ̀ tó ń ọmọ Yorùbá ní Tinubu náà. ṣe believe ṣe kì í ṣe ọmọ tíyàn kò ń ṣe gbogbo ọmọ tíyàn bá fokó díyàn bí. àwọn ọmọ kan wà tó kọ́ ọmọ àlè àtọ̀run wá ni wọ́n. sọ̀rọ̀ mi yé lóòótọ́ ọmọ Yorùbá ní ọ̀bọ̀ tó ọmọ àlè àtọ̀run wá ni wọ́n. ṣe believe pé tó bá jẹ́ pé Fúlàní ló wà ní ìjọba tí wọ́n kún Fúlàní sí inú kínní láti yọ ìjọ yìí tó pé Yorùbá kan ló mú síbẹ̀. ó dà pé ẹ̀jẹ̀ darapọ̀ mọ́ program àní mo níṣẹ́ Shettima ó disobey protocol ibi tó yẹ kó jókòó sí ó náà wọn ò jókòó síbẹ̀ ó ní kí Buhari wá jókòó ẹ má bínú ẹ̀yin tẹ́ wà lórí system ilé torí àmọ̀ká máa pẹ́ báyìí ó yá ń gbọ́ yín bá a ṣe ní kíákíá. mo gbọ́ ó fi hàn wípé despite the fact that bí Tinubu ṣe dé orí oyè yìí o despite pé bí Tinubu ṣe di ẹni tó di president lẹ́nìí kò ṣẹ̀yìn Sunday Igboho because tá a bá wò lọ tá a bá wò pọ̀ tí ò bá jẹ́ ìjà tí Igboho jà lórí ọ̀rọ̀ Yorùbá nation tí òkìkí yẹn kàn kò lè deny yẹn ó mọ̀ bẹ́ẹ̀ tí òkìkí yẹn kàn Tinubu mọ̀ yẹn tí òkìkí yẹn kàn tí káàdì yẹn pọ̀ ní pé tó ń ba àwọn Haúsá Fúlàní lẹ́rù pé definitely táwọn ò bá ṣe kí ni táwọn ò bá support Tinubu definitely tí ó bá di pé wọ́n bá instigate gbogbo àwọn ọmọ Yorùbá tán mú Ìgbòho wọlé definitely Yorùbá break away. despite pé Tinubu mọ̀ yet ó ṣe nǹkan kan going to 60 days ó ṣe nǹkan kan unrest tó ń ṣẹlẹ̀ ní south east nísìnyí òun ló ń lọ yẹn ó ṣe nǹkan kan lórí ẹ̀ wọ́n dẹ̀ ń bá ẹ sọ wọ́n yan àwọn delegate lọ lóríṣiríṣi yet Tinubu ò ṣe nǹkan kan ó fi hàn wípé ṣẹ́rí kì í ṣe gbogbo ọmọ Yorùbá ní ọmọ ọkọ Yorùbá. ó dà ẹ jẹ́ kí làwọn torí àsìkò kí làwọn balẹ̀ Yorùbá láti wá ṣe nírú ìgbésẹ̀ báyìí torí pé gbogbo náà lọ ti máa gbọ́ pé nǹkan ti ṣẹlẹ̀ tí kò ń ṣe tí ó dùn mọ́ wá nú àmọ́ àní solution sí nísìnyí torí pé ìyá ti lọ ó ti gbọ́dún méjì àbí gbogbo wọn mọ̀ pé Ìgbòho wà níbẹ̀ ni. mo fẹ́ sọ̀rọ̀ kan fún yín lẹ́nìí mo bá ẹnìkan sọ̀rọ̀ recently yìí tó jẹ́ pé òpìtàn Yorùbá ni most àwọn èèyàn wa mọ̀ mo bá sọ̀rọ̀ recently yìí mo wá ń bí lórí ọ̀rọ̀ Ìlọrin kò ṣe Ìlọrin lórí ọ̀rọ̀ Ìlọrin pé ó tọ́ sọ pé kọ́ máa bọ̀ Ọ̀ṣun èmi náà fọ́lọ̀ ẹ̀ ṣe kọ́ máa bọ̀ Ọ̀ṣun mo á bí ẹni yẹn mo á ní kí ni ìgbésẹ̀ tí àwọn leader Yorùbá gbé àwọn ọba ẹni yẹn sọ fún mi pé ẹni yẹn fẹ́ lè máa sunkún báyìí ẹni yẹn sọ fún mi pé
ní lídà àwọn kan nílẹ̀ Yorùbá o. Kí ló dé? Ó ní kò sí lídà àwọn kan nílẹ̀ Yorùbá o. Òun tá a bá ti yọ ọwọ́ ẹrú àwọn Wọlé Ṣóyínká tó sọ̀rọ̀. Ó ní kò sí lídà àwọn kan kò sọ bá kankan. Ó ní kò sọ bá kankan. Ó ní recently yìí ó ní ọba kan lọ sí Àbújá tó jọba Yorùbá. Ó ní gbogbo wọn ó ní nǹkan tó fẹ́ lọ jẹ náà wá. Ó ní òun lọ interview ọba yẹn lórí ọ̀rọ̀ ìwádìí ìjìnlẹ̀. Ó ní ọba yìí ó ní 1 penny owó òun lòún fi ṣe gbogbo àti nǹkan táwọn diaspora tó bá ń sẹ́ẹ̀dì sóhun kéékèèké. Ó ní because ọba ò ní revenue now. Ọba ò ní revenue kankan tó fi. Ó ní ọba yóò fún òní penny. Ó ní ọba ìbọ̀lọ́ba fẹ́ kọ́ bá rówó ọba ò lówó lọ́wọ́. Wọ́n ń talẹ̀ gbogbo ilẹ̀ òṣèlú ilẹ̀ Yorùbá. mélòó ni wọn ló ń talẹ̀ àwọn díẹ̀díẹ̀ lórílẹ̀ ta kò ń ṣe gbogbo wọn ìbémidé palace àwọn ọba wọn níná níbẹ̀ náà fáànù ṣiṣẹ́ kò. àwọn ọba irú ọba tá à ń sọ yìí irú ọba tá à ń sọ yìí. ẹ má dárúkọ àwọn ọba ẹ ṣáà jẹ́ ká filẹ̀ ẹ má ká dárúkọ bá wọn. ó ní ọba ìtọ́jú ní kóun sẹ́ndì àkáǹtì ó ní láti. àwọn diaspora náà là ń sọ̀pọ̀ tó bá máa fẹ́ sẹ́ndì 1 penny sóhun lọ́la. ṣé ó wá ń sọ fún mi pé gbogbo àwọn ó ní gbogbo wọn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Kwara yìí ní Ìlọrin ó ní gbogbo wọn ó ní wọ́n ti jẹ́ dodo ẹnu wọn ò lè sọ dodo ó ní wọ́n ti gbogbo wọn ẹrú Fúlàní ní gbogbo wọn. Kọ́lọ́n kó ṣàánú wa ó dà torí àsìkò ni bàbá wa ẹ jẹ́ ká fẹ́ lómi láàyè mo gbádùn ọ̀rọ̀ yín dáadáa mo dẹ̀ láì bí ṣe interrogate tí ẹ̀ dẹ̀ dá mi lóhùn pẹ̀lú làákàyè mo sọ pé àwọn ọ̀jọ̀gbọ́n ni à ń bá sọ̀rọ̀ ní bíbá ọ̀jọ̀gbọ́n náà ni ọmọ kékeré ọ̀jọ̀gbọ́n ni àgbàlagbà we can always disagree as well we have to agree and agree mo kí yàrá Kẹ́mi Bello màmá kí gbogbo yín náà díẹ̀díẹ̀ torí pé gbogbo yín náà ni ẹ̀ ń jẹ́ kí ẹ̀ máa tẹ̀síwájú ẹgbọ́n sókè láti ìlú Ìtàló èwo lẹ́yìn máa bá wa sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. ẹ kú akú ọ̀rọ̀ màmá Ọlọ́run á jẹ́ kí ẹ̀yin màmá tán fi ilé wájú tán fi ilé ọmọ adẹ̀yìn náà gbogbo ẹ̀ ló máa dá. àmín Ọlọ́run. lórí ọ̀rọ̀ chief nǹkan tí èmi ní pé bóyá pé ká ṣe pé bóyá ṣe àlè organize the protest tó dàtẹ̀ nínú placards yẹn máa kọ síbẹ̀ pé free Ìgbòho. gbogbo yẹn náà i'm sure pé bẹ ṣe ń sọ báyìí bàbá Akíntóyè YSDM gbogbo wọn ló ń gbọ́ so lágbára Elédùmarè i'm sure pé wọ́n mọ the need for. a ní láti advert. torí mi ò nǹkan tó ṣẹlẹ̀ yìí mi ò tẹ̀ expect pé ó yẹ kó lè go to this extreme because Tinubu ń ṣe olóò ní tírẹ̀tì lórí Nàìjíríà pàtó máa padà sí Nàìjíríà ṣebí owó sá kúrò Nàìjíríà ni pàtó máa padà sí Nàìjíríà ta ló ní pé kó tọrọ ìdáríjì kó tó di pé ó máa di pé ó wá sí Nàìjíríà nǹkan tó jẹ́ pé ọmọ ti Yorùbá nǹkan tó jẹ́ pé ọ̀rọ̀ wọn kí àwọn máa dákẹ́ ni Abba Kyari nìyẹn wọ́n gba béèlì ẹ̀ Abba Kyari wọ́n wà ní Amẹ́ríkà wọn ò jú lọ sí Amẹ́ríkà níbi tí wọ́n ti láti fi implication pé ó support us copy wọ́n wò yẹn ràn and àwọn kí lorúkọ ẹ̀ náà àwọn elite wa náà àpótí Yorùbá tiẹ̀ níná àìsèbìtì tó jẹ́ pé everybody wọn ò mọ̀ ju ìwọ̀n ara wọn lọ ọlọ́dẹ ní jẹ́ kó jẹ́ pé wàhálà máa wá ṣẹlẹ̀ ń sin gbogbo everybody wọn máa sá kíjokíjo káàkiri àwọn ọmọ náà wọn máa wò wọ́n ràn because ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ń lọ nígbà tí wàá lò ní ṣẹlẹ̀ ń bẹ̀ wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn anybody wọn tó lè dá sí wọ́n sọ̀rọ̀ ilé anybody wọn tó lè dá sí everybody wọn keep mute keep mute bí wọ́n ṣèpàdé nísàlẹ̀ ọmọ pé kojú ẹ̀ náà la máa mọ̀ bí wọ́n bá ti ṣèpàdé yẹn tán wàá release statement. ọ̀rọ̀ pàdé wo náà ṣe ní kí lorúkọ ẹ̀ ṣé àwọn northern head àwọn ẹbí youth northern head gbogbo wọn àwọn ò máa fọhùn sílẹ̀ wọn ò máa sọ̀rọ̀ ṣé wọn ò máa sọ̀rọ̀ ṣé àwọn Indigo gan ṣé wọn ò máa sọ̀rọ̀ pé kán fi Nnamdi Kanu lẹ̀ Ọlọ́run ló ní pé kí chief má bọ́ sí wọn lọ ẹgbẹ́ chief bọ́ sí wọn lọ ṣé àwọn tá a pè ní àwọn ọba tó yẹ pé kí lorúkọ ẹ̀ tí wọn ṣé àwọn eléyìí kan wọ́n lójú rí tiwa àbí kí ni crime tí chief commit. òun náà là ń béèrè. owó nǹkan báyẹn kò dáa owó nǹkan báyẹn ò dáa chief ò commit any offence ju pé wọ́n parọ́ mọ́ chief wọ́n parọ́ mọ́ chief kí ni proof ẹ̀ wọn ò rí proof Nnamdi náà gbé síbẹ̀ wọn ò rí òfin ìlú wọn kò rí sentence so wọ́n kàn ṣe bó ṣe wù wọ́n and they don't want to follow the law
wọn ò dẹ̀ fẹ́ kí lórúkọ wọn ò fẹ́ kí problem kó wá sílùú kò sígbà tí problem ò ní bẹ́lẹ̀ and one thing will lead to one thing anything tó bá máa light up especially in the south. South general both Igbo and Yoruba wọ́n máa finish gbogbo bẹ̀yẹn ni because the youth are really angry wọn ò dẹ̀ mọ̀ wọn ò ní í sìn kò sówó ń ta kò sí oúnjẹ kò sí kankan wọn ò lè lóko wọn ò lè lódò àwọn tó pera wọn ní ẹ̀dá sí náà wọn ò lè sọ̀rọ̀ sí ẹ̀rù ń bẹ everybody for how long la fẹ́ ṣe gbogbo eléyìí for how long because tí mo ṣe wà bíbá yìí gan ti bá yí pé mo ń sọ̀rọ̀ Nàìjíríà bá ó mọ provoke ló mọ bí mi nínú for how long ẹ wọ́n ti ń pa wọ́n ní Plateau kò sí anybody tó wà reasonable enough tó yẹ kó lè sọ̀rọ̀ pé enough of this killing of Fulani kí ló dé kí la gbà nígbà wọn bẹ́ẹ̀ náà jí wa gbé náà ní south west wọn ò lè jẹ́ ká lóko wọn ò lè jẹ́ ká lódò àwọn ẹ̀dá sí náà ẹ̀ máa ní ká máa bu wọn máa ní ká máa ṣe anything they can't talk. Buhari ló tún wà ń bẹ ń sìn ni ṣọ́ọ̀tì tó máa pa gbogbo wa tán ni wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn àwọn oníwàkílùwà oníjàgídíjàgan yìí náà ni kí ló dé kí la gbà nígbà wọn táyẹ pé a lè rí mímú a ní fámìlì síbẹ̀ náà ìyá àti bàbá wa ẹ̀gbọ́n àbúrò wa wọ́n wà ń lu yẹn náà sígbà tí wàhálà bá dé tó bá kọ̀ sí gbogbo wọn ó ní. torí àsìkò ṣe gan ni mo kí gbogbo wa ọmọ Yorùbá ẹ jẹ́ kí n dìde fún just few minutes mo ń padà bọ̀ lórí ìjókòó while we are standing up ẹ jẹ́ ká tún go into this ṣé yellow juice àbí kí ló máa ń pè èyí tí bàbá wa kan ṣe nígbà tí àwọn world media tí wọ́n ń gbé ètò kalẹ̀ lánàá mo fẹ́ sọ̀rọ̀ nípa 103 people tí wọ́n náà fẹ́ mass burial àwọn mass be wọ́n náà fẹ́ ẹran àtàwọn tó pa ní endsars a máa sọ̀rọ̀ nípa ẹ̀ tí bá padà wá sórí ìjókòó àfààyè díẹ̀ sílẹ̀ sí fún àǹfààní gbogbo tèmídà eléyìí tó ń lọ lẹ́nu ẹ̀ wọ́n gbàgbé mi náà. Investigated abduction of the APC Buhari critics èmi tẹ̀rọ pé ọdún mẹ́ta ni Daddy Yati has been missing for 3 years mo ń bọ̀ lórí ìjókòó ẹ má dìde o lọ́dọ̀ ibi tẹ́yìn náà wà tí bá padà dé gbogbo náà ni mo máa kí dáadáa gẹ́gẹ́ bí a ṣe máa ń kí yín ẹ má bínú pé láti mú kí ẹ Kentos Àbẹ̀bí mú kí àwa grandma Felicia Àjàgbé mú kí gbogbo ẹ̀yin grandma náà tẹ́ ń gbọ́ mi ní ìlú Èkó nínú Àjà ní Kòròdú wọ́n pọ̀ níbẹ̀ rẹpẹtẹ bùà tó ń gbọ́ wa ní gbogbo abúlé kọ̀ọ̀kan wọ́n ní Kóìkí wọ́n ń gbọ́ wọn irọ́ ló ń pa wọ́n ń gbọ́ wa dáadáa ní aago 8 alẹ́ yìí àwọn ìlànà ti Amẹ́ríkà wọ́n máa lọ́ǹchì online radio version tó ń pè ní Yorùbá Voice TV Yorùbá Voice TV radio something like that ní aago 8 lágbára Ọlọ́run ní ọjọ́ 4 lẹ́ni àwọn fámìlì bàbá wa tí wọ́n pa ẹ ti gbàgbé àbí kò ń pẹ́ 1 year Kóìkí ti pé 1 year bẹ́ẹ̀ ni àwọn Owólabí bàbá tó pa yẹn tí Fúlàní pa yẹn pẹ̀lú Rachel wọ́n gbowó wọ́n bá Rachel wọ́n bá sùn wọ́n tún padà pa táwọn fámìlì gbókù lọ sí Maryland tó lọ sí ẹ̀rántí wọ́n máa ṣe 1 year remembrance kò ń pẹ́ ó ti pọ́dún kan 1 year remembrance of the bàbá wa Gbénga Owólabí tí Fúlàní pa mo kí ẹ ní Miami mo kí ìyá tó bí mi lọ́mọ mo kí ẹ̀gbọ́n màmá mi Kẹ́mi Bello mo ń padà bọ̀ mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok ẹ má wọrí gbogbo ẹni tí ẹ ní criminal Ìgbòho ẹ má wọrí inflation on tight mo ń padà bọ̀. oníràkà tí àmì Samson ó ń pìkì lé ń bọ̀ mi tẹ ọ̀rọ̀ bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ Olódùmarè tí ń bá wọn sábà látẹ̀yìn nínú ògbó tì ọ́ ọ̀là Olódùmarè bàbá wa. Sunday ọmọ Adéyẹmọ o àdìsá
fún o ọjọ́ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè bàbá wa ní ìyá rẹ̀ ọ̀ya wòlé kó tó kú máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkú ní ìyá rẹ̀ ọ̀balẹ̀ jẹ́ abiyamọ ní ó dúró tì ọ́ akọ́dà ayé ọgbọ́ irú ìyá bí ọ̀wọ́ pọ̀ ó dúró tì ọ́ ó dúró lójú ayé ó tó ń fi àdúrà ràn ọ́ lọ́wọ́ ní kọ̀ọ̀ èyí ọ̀hún wá lọ gbá ọwọ́ wọn nìkan ó dorí rẹ nìkan ṣoṣo Sunday ọmọdé yẹn o má mi tàn má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́ Olùmarè tí ń bá wọn sẹ́bọ̀ látẹ̀yìn inú ògbó tì ọ́ lọ́la Olódùmarè bàbá wa wọ́n á máa gbọ́ o ọmọ Adéyẹmọ o ó ti wá dorí rẹ ikú èsì ò ní pa ọ́ lọ́la Olódùmarè bàbá wa ikú burúkú ò ní pa ọ́ lọ́la Olódùmarè bàbá wa ó ti ṣiṣẹ́ ó jèrè rẹ̀ ẹni tó bá ṣàkù sí ìbádùn ọbẹ̀ ni iṣẹ́ tó ti ṣẹlẹ̀ ọmọ aráyé ò ní fi kú ọ ìyá rẹ tí ò sí láyé ló má mẹ́kàn tó o bá ti jí orin àdúrà ni o máa kọ àárẹ̀ bá yà gbà tó fi lórí ìyá tó ẹ̀sẹ̀ sílẹ̀ yéé wọ́n ọmọ fọwọ́ tí ọ̀ gẹ́gẹ́ ni bàbá ti fi ọwọ́ tí ọmọ rẹ̀ lẹ́yìn gbogbo ọmọ Yorùbá dàda ẹ kú lédè nínú rẹ tó sí dẹ ìyá Sunday ọba Adéyẹmọ ni ò sí láyé má gbogbo olè ní sọ̀fọ̀ ẹ̀ rí ọjọ́ mo gbójú sókè mo wò rírí ayé mo ní irú kílẹ̀ yìí ìwọ bá tọ́ láyé ìyá Sunday wá sí láyé mọ́ abiyamọ lọ bí àìgbéròyìn ẹni akíọkú lẹ̀ padòdò ìyá Sunday Adéyẹmọ akíọkú lẹ̀ padòdò níbi tó ti faṣọ alámọ̀ rẹ́súrẹ́sú bura ó di gbére ọmọ ayé ló ń fẹ́ ni wọ́n máa kiri ọmọ bá tẹ́ nílé ayé ló ń fẹ́ gún ọ̀sọ́mọsọ́mọ ẹja àṣẹrẹ ọkọ mi ará ìlú wa abákẹ́mi gẹ́gẹ́ ń wọ́n sì máa so ọgẹ́mẹ́ gẹ́gẹ́ máa sì máa jà kíkẹ́tà ìgẹ́ wọ́n sẹ̀fẹ̀ ẹ̀dínlógún pàrẹ́pẹ́lẹ́pẹ́ kíkún nílẹ̀ gbọdọ̀ rẹ̀ ní mòkun ọmọ àwùsẹ̀ ọmọ abúlẹ̀ wúwú olójì ẹ̀wà máa jẹ wáyé alágbàdà ẹni ìbágbà lọ máa fẹ́nà máa dúró lójú máa dúró lẹ́nu pàṣàpàṣà ní wéwéwéwéwé fẹ́nà máa pọ̀ lágbẹ̀dẹ bàbá wọn fẹ́nà lágbẹ̀dẹ wà ló sẹ́wọ̀n bàbá wọn fẹ́nà wà ló sẹ́wọ̀n fẹ́nà máa pọ̀ lágbẹ̀dẹ ní wọ́n bí ọlọ́kọ̀ ti sowó akọ̀yìnsẹ́ ọlọ́kọ̀ ṣíṣẹ́ ju paralẹ́kẹ̀ ibùn bu ọlọ́kọ̀ ìnẹ́tẹ̀ yẹbẹ lójú omi ọmọ òkè tí ò gbọ́ sábàrí ìgbẹ́rù lójú ológun táwọn ọlọ́jà kẹ́kẹ́ sábàrí tábàrí ojú orí kẹ́kẹ́ sólógun asábàrí òní kọjá ológun òní kárẹ́ bí n bá kì í dọ̀ ní gbọ́dọ̀ kò lẹ́ni dé mọ́ àjẹnẹkú ti sùn bí òkè táni kú ò lè pa ẹ̀yìn ẹ̀rí ní gbogbo ẹnu tá à ń lé bèbè yìí lọ́jọ́ kan tí tó dé tí àbùkù ọkọ̀ lẹ́yìn ọmọkùnrin gbogbo akódi bó ṣe ló fi jẹ́ pé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa rọra ní bá a bá ń sunkún àárí rẹ̀ ní akọrin sí ẹni tó pọ̀ gbósùtì ìjáde àti gbọ́ wípé ìparí ayé òjìnà mọ́ o ẹni tó bá gbọ́n ẹ máa fi ìsọ̀rọ̀ olú ọba ni a ti fi nílẹ̀ fún gbogbo èèyàn láti kú lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́yìn rẹ̀ ìdájọ́ ni ọ̀rẹ́ wa máa múra ìdájọ́ olúwa mi nǹkan ọjọ́ ìdájọ́ ọjọ́ ẹ̀rù ni ọjọ́ dábí ọmọ ènìyàn léèrè wípé sọ délé ayé ọdún níyàn rí ẹni ọpẹ́ ní ayé kan rí kése ánímọ̀kọ́dá mẹ́fìrí nígbà kan ni gbogbo onítọ̀ ọkọ sílé ayé ńkọ́ dagun lábẹ́ anílé kíni gbogbo àwọn mọ́tò ọ̀bọ̀kún ọlọ́wẹ́ tó lù ú níyàn kọ́ ẹni àwí aníwò ní mọ́tò ọjọ́ tí bàbá ọgbà tó lọ tí ọmọ rẹ̀ ó pòsì lọ ni ìyáálé rẹ̀ káwọ́ lórí kọ́ máa sọ kókè bá lè lọ́wọ́ fò wáyọ̀ ló fi jẹ́ pé gbogbo tá a bá ń ṣe láyé ẹjẹ́ á máa ra nígbà bá kú nǹkan là tó yin ni akọ̀yìn sí ẹni tó ti kú ọ̀gbọ́n ṣùgbọ́n ẹ̀yin Yorùbá World Media mo kí ẹ kú àfarafọ́mọ́ nìyẹn ṣe é rí ìyá ìtọ́rọ̀ ilé ogbó àpọ́dà ayé ọgbọ́n ẹja dúpẹ́ lọ Olódùmarè bàbá wa ni bá méjì kọ́ ikú tí àbá pa ni tábà ti sí ní fìlà ọtọpẹ́ tábà dẹpẹ́ nínú ọjọ́ òní là ń pọ̀rọ̀ wá fún ìyá pé aṣọ tó kù ògbó yìí ń kọ́ ẹ̀já ti bẹ̀ ń wò ó ẹja dúpẹ́ lọ Olódùmarè ọba òkú ẹlẹ́yẹ ìyá ọ̀ṣáájú ẹ̀ lọ adúpẹ́ lọ Olódùmarè ọba òkú ni Yorùbá World Media ẹkú akíkanjú ṣe ẹkú àṣojú ẹkú àṣẹyìn onínúure tó sí dẹ gbogbo apátápátá àní kánjú kú lọ́la Ọlọ́run ọba a sì ní fàìsàn lògbà tọ́ Sunday àwọn Adéyẹmọ o òkú àtẹ̀mọ́ra bẹ́ẹ̀ lọ́mọ ọkọ ṣe òkú àmúmọ́ra erésì pọ̀tì ẹ̀ lójú ẹlẹ́ni orí ikú ọmọ nípa kíkanjú ikú ọdún ní pọ̀ngbẹ̀ ikú ọmọ nípa ìtàlẹ̀ ìyá rẹ̀ wá lọ gbá orí ó ti kúkú ọmọ ó jẹ́ máa dúpẹ́ lọ Olódùmarè ọba ogun. a dúpẹ́ náà nítorí pé nígbà tí mo tún bá mi olóyè sọ̀rọ̀ lánàá wọ́n ní kò sí ta máa ṣe sí àgbàfọ́lọ́ náà ni mo ti lọ mo kí ẹ̀gbọ́n mi mo kí bàbá wa Joseph K for the coffee bot. Thank you so much for your support and those of you that keep supporting the platform. Mo kí ẹ̀gbọ́n mi one man to more ẹ̀kásán lọ́dọ̀ yín kò ṣe takuntakun Ọlọ́run Lédùmarè á wà pẹ̀lú gbogbo mo kí gbogbo àwọn medias tí olúkálùkù ń ṣe different programs
in táwa gbé dání is self-determination. So anytime tẹ́ bá wá sí bíbá bá ṣe máa gba sovereignty wa, àwọn kan ti ní kí n máa lo the word break up bí a fẹ́ break a fẹ́ gba sovereignty wa. Ẹ̀gbọ́n mi Dàpọ̀ mo kí yín ẹ káàbọ̀ sórí ètò, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń bẹ lórí ètò náà. Gani Olóyèdé mo kí yín, K-Dollar mo kí yín, Ọlátúnjí 72, Mendes 26, nọ́mbà lásán ni tó pẹ́rọ tó end with 3423 mo kí ẹ lórí Instagram. Mo kí Johnny mo kí yín sir, mo kí Joe love 101 coded mo kí ẹ, Mustapha mo kí yín sir, mo kí DJ 75, Daddy Lee mo kí yín, Official Praise, Daniel Gapsin, Adcall, DJ Droy, Ọ̀túnba gbogbo Igbo International mo mà kí yín, Awishola mo kí yín, Wálé Engineer mo kí wà látà náà, èèyàn ti Koiki olórí ẹbí wa nìyẹn. Mo kí bàbá wa Olúwagbénga 269. The number is still open, but màá sáré ka the last 2 article tí mo fi sọ̀rọ̀ lé lórí, and then we start winding down. Àjọ kejì, what God cannot do does not exist. Free to Timoke Olakowepe mo kí yín, your village oracle. Mo like orúkọ yẹn. Mo kí gbogbo Jerusalem. Quite a lot of you are watching us on the Instagram, and I'm very grateful because you know, we're learning from you and you are learning from us. But I need $2 every day láti fi jẹun nílé. Tẹ́ ẹ bá ti ní $2 problem nìyẹn, and I'm not joking. Èmi kọ́ mo sọ, United Nations ló sọ. Ẹgbẹ́ òsókè ìyá wa ẹ bá wa kí gbogbo àwọn ará ilé látọ̀dọ̀ yóò tó jẹ́ mẹ́ta. Ẹgbẹ́ òsókè mo kí Àbíbá náà tó bá ń gbọ́ mi ní ìlú tó wà. Mo kí gbogbo ẹ̀yin sisters wa. Ẹ kú ètò náà ni. Àjẹkọ́ rẹ̀ yàn. Àní fi gbọ́ ẹgbàá lágbára Ọlọ́run, ọjọ́ máa jìnnà síra wọn lágbára Ọlọ́run. Àmín. Àwọn ọba wa, àwọn olórí wa ní ilẹ̀ Yorùbá ni mo fẹ́ bá wọn sọ̀rọ̀ pé kọ́ ọjọ́ nítorí Ọlọ́run wọ́n bá wa fi bàbá olóyè Sunday Igboho sílẹ̀, because kò sí ọ̀kan tí wọ́n ṣe. Even ìjọba Nàìjíríà gangan ni wọ́n tún lọ lé wọn, tó tún lọ bà nǹkan wọn jẹ́, tó pa èèyàn sí ilé wọn. So kò sí ọ̀kan tí wọ́n ṣe. Kọ́jọ́ nítorí Ọlọ́run kọ́ bá wa fi wọ́n sílẹ̀, kọ́ lè lọ ṣe ẹ̀sìn ìkẹyìn fún màmá. Kọ́jọ́ nítorí Ọlọ́run, because torí títí gbé wá ní bàbá yìí ṣe ń jà, nítorí pé situation kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. A dẹ̀ sọ àwọn èèyàn náà ti rí nǹkan tá torí ẹ̀ sọ̀rọ̀ pé ìbẹ́ẹ̀sì ni pé kí Nàìjíríà pín kólúkálùkù máa lọ nílọ títí wọn. Nígbà tán kó oríṣiríṣi èdè papọ̀, báwo ni èdè wọn, àwa tá jẹ́ Yorùbá gan ẹnu wọ òkú talkless of pé kán wá kó oríṣiríṣi èdè papọ̀. Nǹkan tí bàbá yìí dẹ̀ ń jà fún nìyẹn. Ẹnikẹ́ni tó bá dẹ̀ sọ pé kí bàbá olóyè Sunday Igboho ipe kọ́ máa wálé, òun ni bàbá olóyè Sunday Igboho ni wọ́n ní dé báńdé láti Èdùmàrè, nítorí pé bàbá yìí wọ́n ń jà fún wa ni. So a dẹ̀ appreciate gbogbo ìjà tó ń jà fọ́mọ àlè Yorùbá nìkan ló máa go engage ìjà tí bàbá yìí ń jà. Ọmọ àlè tó bá pé bí á Fúlàní ló bí á fún Fúlàní á fún Yorùbá ló máa go engage nǹkan tí bàbá yìí ń ṣe. Nǹkan tí bàbá yìí ń ṣe ọ̀nà gidi ni, nítorí pé ìyà ń jà àwọn ọmọ Yorùbá. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní lẹ́sìn, ẹ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn tó lọ campaign fún Tinubu ti most of them náà ti jáde ńsìn tó ti ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n lè sọ̀rọ̀ ìtìjú wà lára wọn, wọ́n dákẹ́ wọn lè sọ̀rọ̀. So Ọlọ́run á dẹ̀ bá wa mú bàbá olóyè Sunday Igboho, Ọlọ́run á bá wa mú ọkàn wọn lé dáadáa ní agbára Ọlọ́run. Àní fi irú ẹ̀gbá ẹ̀kú ètò sà. Ẹ ṣé gan nìyá wa Kíkẹ́, Ọlọ́run bá ń dúró tì yín. Mo kí Yèyé Oge, mo kí mo bá wa kí dáadáa bàbá Pastor Emmanuel Tọ́gbà, mo ti rí yín. Mo kí Prophet John Ogundele, mo kí ìwà pẹ̀lú ẹ̀wà. Bí ṣe ń kí ẹ̀yin tí ẹ wà lórí IG bá ṣe ń pè, mo kí Pastor Emmanuel Tọ́gbà tí wọ́n ṣẹ̀ darapọ̀ mọ́ wa. Mo kí gbogbo àwọn medias wa. Olórúkọ mi ni wọ́n jẹ́ Ọláyọmí lórí IG, lórí TikTok. Thank you so much. Ẹ̀gbọ́n mi Dàpọ̀, ṣé wẹ́dà yẹn ṣó ń dán mọ́rán? Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri. You don't have to believe in the dissolution of the country. Bear mind it ẹni pé Koiki arákọ̀ǹta gbogbo yín náà ni ẹ ṣe sùúrù díẹ̀, gbogbo ẹ̀ máa dán mọ́rán. Okay, I understand. I don't argue with that. A fool will be arguing with such kind of conversation. In talking of fún wa náà nìyẹn. I mean, tí gbogbo wa bá tẹ̀ jókòó tá a bá gbé yẹ̀wò,
tèmi náà bá wà Nàìjíríà to be honest mo lè máa tẹ̀lé MC Olúọmọ wàláì but yàtọ̀ kan ní pé background ibi tó olúkálukú ti dìde ó máa ń yàtọ̀ tendency pé máa tẹ̀lé MC Olúọmọ ó máa slim gan torí pé inú ilé tèmi ti jáde èmi rò pé máa tẹ̀lé MC Olúọmọ láti máa ṣe àgbèrò àwọn tó ń ṣe kò ń ṣe pé ó wù wọ́n kò ń ṣe pé a fi ń knock wọn out so mo lè wà ń lé náà kẹ́ máa sọ Yorùbá nation kí n máa sọ sí just like báwọn kan náà ṣe down it's just the normal norm but mo kàn mọ̀ pé throughout tèmi fi kúrò nílé kó tó di pé bẹ̀rẹ̀ politics ní 1999 mo máa ń sọ pé kòró ìbò nìkan ni máa ń gbọ́ tó máa ń gbà tó fẹ́ campaign fún chairman níjọ́ náà lọ́hùn ní 1997 máa ń gbọ́ kòró ìbò ìgbà máa ń like wọ́n máa ń lẹ pósítà wọ́n máa fi wọ́n máa po kìíní yẹn bíi starch ní gbùdùgbùdù báyìí ọkọ̀ máa lẹ pépà káàkiri èmi máa ń wọ excited ẹ mọ̀ pé èmi ṣẹ̀ṣẹ̀ tán ní secondary school ni so during that period tó bá yẹ pé èmi náà wà nílé mo lè jẹ́ staunch supporter bíi Dayo Israel mo lè máa èmi náà ti but even though pé mo ò sí nílé mo tún wá jáde síta mo tún lọ opportunity láti darapọ̀ mọ́ APC maybe some of you don't know that àti ṣe party wọ́n ṣe meeting níbí báyìí náà ṣebí AD ló di APC àwọn èèyàn believe in party nígbà yẹn náà kí lẹ rò pé àwọn èèyàn fi support AD ṣebí torí pé wọ́n fi pé party tó jẹ́ bíi ti Yorùbá ni ebi yẹn làwọn èèyàn ṣe support AD so gbogbo ẹni tẹ̀sí support yẹn náà ìyẹn ló ṣe ń tẹ̀kẹ́ ní pé ta ni Ìgbòho bíi ti báwo nígbà tí àwọn èèyàn wà ń bẹ̀ tó ń pariwo ká lọ so bó ṣe rí nìyẹn but now tá bá wá ní ká review ẹ mọ̀ pé gbogbo nǹkan wà láyé ìyẹn gbọ́ tó bá kọ́lé náà after 30 years ó gbọ́dọ̀ lọ review bí ilé yẹn ó sì wà to the standard nígbà tó kọ́ nítorí pé tó o bá tún lé yẹn tún ṣe tó o adjust ẹ̀ wàá kọ́ jíjọ́ kan ilé kan ló ń dàwó ní Ìkòròdú ọmọ méjì ló kú lánàá nǹkan ṣẹlẹ̀ nílé mẹ́wàá ó ń ṣẹlẹ̀ nílé ẹni bá kàn ló mọ̀ accident kan ṣẹlẹ̀ ní Adéníjàdélé bridge yẹn Third Land Bridge so but the fact that àwọn èèyàn fẹ́ accept òtítọ́ tá à ń sọ wọ́n ní lọ́la ń pa ẹ̀jẹ̀ ń lọ́sọ̀dọ̀ ẹ̀gbọ́n mi ní UK ní bíbá ṣé Ìgbòho ó dẹ́ṣẹ̀ ni àbí kílẹ̀ fẹ́ǹsẹ̀ gangan tí wọ́n fi ń dìímú mọ́lẹ̀ pé àníṣẹ́ àníjẹ́ kó lọ ṣàjókòó sí bẹ́ẹ̀ tí Tinubu máa fi ṣèjọba ẹ̀ tán àbí báwo ẹgbọ́n sókè ẹ̀gbọ́n mi ká tó wá sọ ntẹ́yìn náà fi bá wa sọ. ẹ kú iṣẹ́ takuntakun ṣẹ́rí Ọlọ́run á bá wa rọ olóyè Sunday Igboho lójú Ọlọ́run á dẹ̀ bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere ṣe mọ̀ pé àwọn Christian a máa ń ka nǹkan kan pé torí pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ ó fi ọmọ bíbí ẹ̀ nìkan ó fi fún gbogbo orílẹ̀-èdè àgbà fún gbogbo àgbáyé. wọ́n ètò Yorùbá náà rẹ̀ táwọn mùsùlùmí máa ń sọ pé bá àti ẹ̀dọ́rùn rí adé àràfàrí. bọ́ọ̀ yẹn ń ṣe láyé bẹ́ẹ̀ náà làdẹ̀ yẹn ń ṣe lọ́run. gbogbo àwọn ọmọ Yorùbá ó yẹ kí ọ̀rọ̀ yìí ó tó nǹkan tó yẹ ká fi ronú jinlẹ̀ pé màmá yìí ó dẹ̀ fi ọmọ bíbí inú ẹ̀ ọmọkùnrin tó bí nínú ẹ̀ ó fi jọ̀wọ́ gbogbo ilẹ̀ Yorùbá because màmá yẹn lè convince olóyè Ìgbòho pé Sunday ọ̀nà nǹkan tó ń ṣe mi ìfẹ́ kó ṣe mọ́ ṣùgbọ́n màmá yẹn kò discourage olóyè Sunday Ìgbòho ó torí pé ó wò wípé ìran ẹ̀ ló ń jà fún so kí tú ni a tún fẹ́ ta ló lè ṣerú ẹ̀ tó lè fi ọmọ ẹ̀ sílẹ̀ kó lọ jà fún ìran ẹ̀ obìnrin wo abiyamọ wo ló máa fi ọmọ bíbí inú ẹ̀ sílẹ̀ ẹni tó ṣerú ẹ̀ Ọlọ́run ni Ọlọ́run ò dẹ̀ láfiwé ṣùgbọ́n àti ara wa náà láti máa rí àpẹẹrẹ láti máa rí bí wọ́n ṣe kọ ìtàn Maria sílẹ̀ tó bí Jésù kò jù báyìí náà lọ òun ni màmá yìí ṣe màmá yẹn fi Sunday Igboho sílẹ̀ láti sacrifice ẹ̀ fún ilẹ̀ Yorùbá fún èmi àti gbogbo atáǹsọ Yorùbá lẹ́nu so eléyìí ó jẹ́ kó jẹ́ ìrònú fún wọn ní irú ọjọ́ èní àná títí di èní nílẹ̀ Yorùbá ọjọ́ tó yẹ kí àwọn ọmọlẹ̀ Yorùbá àwọn Yorùbá kí wọ́n ọ̀fọ̀ ńlá ló ṣẹlẹ̀ Yorùbá
tó dẹ̀ kọ́ ká ronú jinlẹ̀ ká fara wa sípò tó bá já wa náà nǹkan. So olóyè Sunday Igboho àsìkò tá a ní láti dúró ọlọ́run àbá dúró tì wọ́n ọlọ́run ò lè jẹ́ kójú tì wọ́n. Àwọn ìjọba Nàìjíríà náà wọ́n á máa gbọ́ Tinubu náà á máa gbọ́ àwọn gbogbo ọ̀gá ń gbọ́ program tí wọ́n ń ṣe tẹ́ ń ṣe yìí. So ọlọ́run àbá wa ọlọ́run á jẹ́ kí ọlọ́run á fi mi sí wọn lọ́kàn. Á jẹ́ kó fi olóyè Sunday Igboho kó fi wọ́n sílẹ̀ kó tiẹ̀ lọ bá àwọn ọmọ wọn. Eléyìí ń ṣe ọ̀rọ̀ pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ pé kọ́ dáríjì àbí torí kò hàn ṣẹ̀. Ẹni yóò ṣẹ̀ ó ń jà fún rẹ̀ ni freedom fighter ni ẹ̀yin náà dẹ̀ ti ṣe gbogbo kìíní ìrí tẹ́ ẹ̀ náà sá lọ sí ìlú òyìnbó. So ọlọ́run á bá kó sí wọn lọ́kàn wọ́n á lè lọ bá ìyàwó àtàwọn ọmọ wọn á fọ ní ẹkúṣẹ́ náà. Thank you so much. Mo kí gbogbo wa ẹ jẹ́ ká wo bí pépà ṣe gbé in tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá wa tí ìyá wọn tí ó jáde láyé. Vanguard ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti Vanguard newspaper. Yoruba Nation agitator Igboho set to return to Nigeria, lawyer reveals. Àmọ́ bí táwọn ti rí story yẹn but wọ́n ní Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, is set to return to the country. His lawyer Pelumi Olajengbesi has revealed. That is not even a current one. I think this was some few weeks back. Let's go with the next one. Because Coffee Igboho, sorry, Google. Okay, that was 2 weeks ago. Let's go with 3 hours ago. Newspeak. Igboho, Sunday Igboho loses mother, according to the headline. The mother of Yoruba Nation agitator Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, is dead. Igboho spokesperson Olayomi Koiki disclosed this via the post on his Twitter handle. And with the power of the Twitter. Eloshi Twitter. Lè mọ̀ kankan ẹ ṣáà kọ táìpù hashtag Yoruba Nation now. That's all. Orí Twitter làwọn ilé ti pick news me. That Mokinyi Prince Adeola, Pastor Mo Mokinyi, Ìyàwó Comfort, Ologunja Mokinyi, Kunle Bakers and the rest of you as well. Àmọ́ àmì ètò ẹ̀ wá sílẹ̀ mo kàn fi touch nípa àwọn 103 tọ́nà fi mass burial àwọn tó kú nígbà EndSARS tó níyàn kankan òkú ọdún mẹ́ta ọ̀rọ̀ pé gbòòyàn ti gbàgbé àti Daddy Yati ẹ mọ̀ pé mo lè má bí a mo nífẹ̀ẹ́ ní mo mọ̀ kò kúkú ṣe ọmọ Yorùbá kò sígbà tí mo ń dárúkọ bọ̀bọ̀ yẹn kò ń ṣe pé mo mọ̀ rí bọ̀ mo kàn máa ń wọ́ndà pé báwo nìyẹn ṣe máa sọnù nínú Nàìjíríà èèyàn kú ó sàn ju èèyàn sọnù lọ. It is King AY happy birthday kan náà ọmọ wa nìyẹn tó ń bá wa ṣiṣẹ́ ní ìlú Àkúrẹ́ ọlọ́jọ́ òbí àṣọpọ̀lọpọ̀ ẹ̀ mú kí gbogbo àwọn tó ń ṣọjọ́ òbí náà Adébánjọ Sunday mú kí yín àní pé mú ìtàn yẹn wálẹ̀ má bínú pé a ti go beyond our normal time. So àwọn eléyìí orí Twitter mi ni wọ́n ti pick news yẹn according to the headline here. I can confirm today ìyẹn lánàá 22nd of July 2023 that Chief Dr. Sunday Adeyemo aka Sunday Igboho mother died. He tweeted. That means pé wọ́n follow me lórí Twitter. We have about 30,000 people that are following him on Twitter. I don't know whether you are one of them, but if you are, mo rí ẹ ń bẹ̀ ọmọ mi kan náà lélẹ̀ kan náà òun dẹ̀ ló gúdù jù láàrin wọn kí n má náà gan ló gúdù mo post nǹkan kan látànà ó ti tẹ̀ láwọn ọmọge lọ kò rí mo ti rí lórí kí n má dárúkọ ẹ̀ mo ti rí lórí TikTok ó ti tẹ̀ láwọn ọmọbìnrin lọ a bá máa ṣó wọn a máa ní Jésù ni o ìrọ́dẹ̀ ni o àwọn sista gbogbo sista ṣọ́ọ̀ṣì ló ti ó dàbí mo ń gbọ́ program kan lórí mo fi dárúkọ bàbá mi yẹn máa ń follow program wọn tó bá ń ṣe ìjọsìn alàgbà kan máa ń question and answer lọ ń ṣe má bínú pé mo divert there ẹ mọ̀ pé we love religion a kì í ṣe ìdí tí Yorùbá fi dá nìyẹn àwọn tó fẹ́ máa ṣe gbogbo nonsense nílọrin yẹn I don't understand mo bí táwọn yẹn ti wá àwọn yẹn ti di Fúlàní jihadist Yorùbá ló fẹ́ràn ẹ̀sìn bí mùsùlùmí bá ń kírun Christian á fi ọ̀wọ̀ sí time yẹn bí Christian bá ń ṣe nǹkan mo máa ń rìn yẹn nínú estate ní phase 2 tó bá ń ṣe nǹkan báyìí ò ní mọ̀ pé mùsùlùmí ló ń ṣe nǹkan àwọn Christian ló máa bá wọn gbé gbáwo the same thing happen with the same thing pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe but nísìnyí tá a dẹ̀ ti kúrò nílé gbogbo ẹ̀dẹ̀ ti wá di bó lọ ya mi so mo kí gbogbo ilẹ̀ nǹkan sí let's come back. So the advantage of Twitter òun làwọn ilé rí lò tó bá yẹ pé mi ò Twitter lánàá bẹ́ẹ̀ ni we don't fight for religion àwa ṣe ń rí fídíò kí ní kàn yín pé látàyè àbáyé láti máa rí àwọn ìyá lọ́sùn wọ́n máa lọ jẹ́jẹ́
wá da ọ̀gẹ̀dẹ̀ sílẹ̀, wá da kíní sílẹ̀, wá da sínú omi, wá lọ. Ó wá dé, kí lẹ́yìn lẹ́ ń da sínú omi yẹn? Bí àṣà bàbá wa Awójìmí, ẹ lọ bá àwọn ọkùnrin dán wò. Àbí ta ni Ọlọ́run? Ó dà pé ta ni Ọlọ́run ló sọ ní fídíò tí mo wò. Ẹgbẹ́ mi ò fi sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ bá àwọn ọkùnrin dán wò. Ẹ bá rú àwa dán wò. Ẹ̀yin mùsùlùmí yẹn, ẹ bá rú àwa dán wò. Bọ̀ tí yín àbọ̀ abá nìyẹn. Yẹ́rí gbogbo yẹn àbọ̀ abá ni. Ẹ sọ̀gbà tí Ìlọrin di Islamic country fún wa. Àbọ̀ abá òun ni gbogbo yẹn. Ẹ jẹ́ ká sì kọ́kọ́ gba ilé tá à ń bá lọ yìí. Mo dẹ̀ fẹ́ ṣépè lẹ́nìí. Ẹ pé mo ń kọ́ńtró ara mi gan. Gbogbo fílíàn là ń rí. Kí ni gbogbo nọ́nsẹ́ǹsì yẹn? Ẹni bá fẹ́ ṣọ̀ṣù kó ṣọ̀ṣù, ẹni bá fẹ́ ṣòṣà kó ṣòṣà. Púpọ̀ nínú ẹ̀kẹ́rẹ́ alábòsí ni ìbọ́dọ̀ àwọn náà lẹ ti ń gba left and right ẹ fi ń ṣe tẹ́ ń ṣe náà. Ṣé ẹ̀yin ò ń jó nǹkan? Mùsùlùmí ò kì í jó nǹkan. Ẹ̀ ń jó ẹ̀ ń jó. The Newspeak ìyẹn ti gbé 3 hours ago. The Niche àmì tó nìyẹn náà ni Yoruba Nation agitator Sunday Igboho loses his mother. Àwọn The Niche newspaper. Àwọn yẹn náà ibo láti píkẹ̀ orí Twitter ni. Yoruba Nation agitator Jeffrey Agbo àmọ́ bí ọmọ Benue ni bí ọmọ Igbo ni kò ń ṣe orúkọ Yorùbá lélẹ̀. The mother of Igboho made headline in September 2021 when she and the scores of supporters and the allies of the son visited Igboho town to offer prayers. After ti ṣe Gumi lọ, bàbá gbàgede mọ́ lo fídíò yẹn lánàá. Ẹ rántí gbà tí Gumi olórí burúkú bomb bastard. Lẹ́nu mo fẹ́ ṣe pé lẹ́nu ẹ̀ jẹ́ kí n tún sọ bomb bastard. So àwọn eléyìí náà orí Twitter lọ ti píkẹ̀. Igboho spokesman kò tí sẹ́lòmíì ẹ sì ṣe sùúrù náà. Ntẹ́mi bá sì sọ látẹnu Igboho confam mi. Má tún máa náà ń pè Igboho kí ló ń pè fún? Tó bá rán mi iṣẹ́ máa jíṣẹ́ kí lẹ tún wá ń pè fún? Ẹ fi confam. Ṣẹ́yìn lẹ rán Koiki. Ẹ kàn waste time ara yín ni. Mo ní ìfẹ́ tó wà láàrin wa kò sẹ́ni tó lè yọ. Ibi tó bá dẹ̀ lọ ni mò ń lọ. Mo dúró ti tán. Délẹ̀ confam. Mo sọ fún lójú ẹ̀ lẹ́yìn ẹ̀ mo sọ fún Ọlọ́run bá ń dúró ti àwọn ìyàwó ẹ̀. Àwọn eléyìí náà orí Twitter lọ ti píkẹ̀. Ta ló ti sọ? Post Nigeria. Adúgbò fún gbogbo àwọn tó pé jáde náà. Ìdí ta sọ fún yín pé ẹni ńlá ni. Ó dà ń pòrí Instagram tẹ̀lé àwọn lè ti píkẹ̀. Igboho confirmed the death of his mother in an Instagram post. Yoruba Nation activist Sunday Adeyemo, also known as Sunday Igboho, has lost his mother. According to the multiple report, Mrs. Adeyemo breathed her last on Saturday, July 22, 2023. Confirming the death of his mother, the Embargo agitator took to his Instagram page to pen a moving tribute in honor. He wrote, "My heart is heavy. I do not want you to leave just yet. I am left alone in this complicated world. My mommy, who would I turn to? It is hard for me to say goodbye. The cold hand of death took you. It wriggles out its darkest depth and snatch you away. My mommy, this is too much for me to bear too much." In the same vein, Igboho spokesman Olayomi Koiki made a post on his Twitter page to also confirm the development. Ìyẹn mo ṣe sọ pé ẹ darapọ̀ mọ́ Twitter kẹ́ lè mọ bó ṣe ń lọ. A dúpẹ́ lórí post náà tó gbé. Àwọn ló tún gbé Independent newspaper àwọn náà gbẹ̀yìn 5 hours ago. Yoruba Nation agitator Sunday Igboho loses his mother. Yoruba Nation agitator Sunday Adeyemo. That means pé gbogbo media yẹn ló ń follow mi. Wọ́n gbọ́dọ̀ follow nítorí pé wọ́n mọ̀ pé ẹni ńlá ní Igboho. Igboho ń ṣe ẹni tẹ́ fi ń rọ̀. Mo kí bàbá wa ìyá wa rather Gbémisọ́lá Wàsíù Bákàrè. Àwọn ilé náà wọ́n ní orí Twitter lọ́dọ̀ Koiki làwọn ti píkẹ̀. Adúpẹ́ lọ́wọ́ yín. Ta ló tún píkẹ̀? These are just some few hours ago fún katowa the last article. Kò ní ju 4 hours lè má bínú pé program yẹn ti Punch náà ti gbé, The Nation náà ti gbé. Ẹ jẹ́ ká sáré ka headline àwọn méjèèjì 2 hours ago làwọn ilé iṣẹ́ píkẹ̀. Àwọn iṣẹ́ sùn wọ́n ṣe jí ni. Embargo Yoruba Nation agitator Adeyemo, also known as Sunday Igboho, has lost his mother. Mrs. Adeyemo died on Saturday evening. Báwo la ń ṣe mọ̀ pé evening ni? Àwọn pépà.
Igboho confirmed at the minutes in an Instagram post. I will not pick it. The last one, only Punch newspaper. Gbogbo ilẹ̀ mọ̀ Punch. Ìgbà mi wọ́n máa ń parọ́ mọ̀ paper yẹn. So mo fẹ́ guideline tiwọn náà ká tó wá tẹ̀síwájú. We appreciate everyone that have sent condolences to Igboho. Mother of Embargo Yoruba Nation agitator Sunday Adeyemo, also known as Sunday Igboho, is dead. Mrs. Adeyemo died on Saturday evening. Also, Igboho spokesman Olayomi Koiki confirmed the death in a tweet saying, "I can confirm today." This is what they called journalism. This is where journalism is different because one more way, the spokesman ò gbọ́dọ̀ jáde kó sọ nǹkan tí wọ́n rán. Èyí tí Igboho bá rán mi màá sọ. Èyí tó bá rán mi, èmi ń ṣe program tèmi lọ from the perspective of a media. And that is why you cannot compare me with others. So now, the last 2 years, I come and saw headline yẹn ni, but ma fi ṣe program later, pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Níbo ni Daddy Yati wà? Shehu Sani, the former senator, has now called, báwa náà ṣe ń pe Bọ́lá Tinubu, ẹgbẹ́ àwa tẹ̀ dúpẹ́ pé èèyàn ti wọ̀ sọnù. Imagine tó bá yẹ pé wọ́n wọlé wọ́n gbé Ìgbòho lọ. Kí gọ́ọ̀mẹ̀ntì wa máa parọ́ fún wa pé àwọn gbé Ìgbòho. Ṣé mọ̀ pé wọ́n gbé bọ́dì lọ nísìnyí àwọn ibi tó gbé bọ́dì sí? Bó ṣe rí nìyẹn. Ẹ mọ̀ pé Nigerian government lè jí Ìgbòho gbé nígbà tó wá ní July 1st yẹn. Tó bá yẹ pé wọ́n rí mú báyìí. Tó ń ṣe pé tí wọ́n rí mú báyìí. Tó bá yẹ pé wọ́n rí mú báyìí ni wọ́n lè sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì lè ní àwọn ọmọ ibi tó wà kó tọ́jú ẹ̀ pamọ́. Kọ́ dẹ̀ máa ṣe tó wù wọ́n fún. So there's a lot the reason why we have to be grateful. And I'm not joking because Intimofe Roraka Inisin, Daddy Yati was a critic of Buhari. Former Senator Shehu Sani gbogbo ilẹ̀ mọ̀ dáadáa has called on President Bola Tinubu-led Nigerian government to open a full-scale investigation into the adoption of Abubakar Idris, popularly known as Daddy Yata, a non-critic of Olori Buruku Bomb Bastard. Buhari, the saddest. Daddy Yati ti sọnù ní Nàìjíríà nísìn fọdún mẹ́rin. Àmọ́bi tó wà. So, the same thing táwọn ṣe nísìn, tèmi náà ṣe nísìn pé kí wọ́n open case Ìgbòho padà. Bọ́lá Tinubu, ìyẹn president, ààrẹ, ó gbọ́dọ̀ open case yẹn. Torí pé ẹ̀sùn tó fi kan Ìgbòho kò sí any evidence. Ẹ lọ wo program tí mo ṣe lóru àná. Tó o báyìí tí wò lọ wò. Èyí tí mo ṣe níjọ́ Jímọ̀ lọ wò. Bẹ́ẹ̀mi ṣe máa continue nìyẹn títí tí o máa fi dọ́dọ̀ wọn, ó gbọ́dọ̀ gbọ́. Màmá mo ní topic by topic ni. Topic by topic ni. Tàwọn bá ṣe máa wá kò ṣe pé a máa disrespect wọn. Ẹ má ẹ̀ka sọ pé ó ti kú. Tẹ́ bá sọ pé ó ti kú àyà má já. Bàbá mi ọ̀nà fọ́tàn ní Daddy Yati ti kú. Very sad. Ọdún mẹ́rin. Ṣé mọ̀ pé lẹ́nu ẹ̀ ní Yati ẹ̀ náà kú sí? No, ẹ rántí. Ẹ mọ̀ pé problem pọ̀ Nàìjíríà ní rántí. Ṣé mọ̀ pé Daddy Yati mother died? Ẹ jẹ́ lọ ògbà tí ìyá ẹ̀ kú. Màá sọ fún yín nísìn. Ìrònú ni Daddy Yati. Ẹ jẹ́ kí n sáré ká. 7 things to know about Daddy Yati. Is a social media critic. So iṣẹ́ tá gbé dání, iṣẹ́ tó wà dangerous ni. Wàá dúpẹ́ fọ́lọ́run pé ó ń fi ààbò ẹ̀ àti ìṣọ́ ẹ̀ òfin kẹwàá. Mo kí bàbá ìyá mi Khadijat Mudashiru. Ẹ tí n bá kí mo kí náà ní má bínú. Under she drew her last breath. Ìyẹn màmá tiẹ̀ náà. Màmá Daddy Yati náà ti kú. Nígbà tó bá rí ọmọ ẹ̀ tó ń sùn lójoojúmọ́, tó ń jí, tó ń sùn. Tọmọ máa kí mọ́mí ẹ má ẹ pẹ̀lẹ́ ńbẹ̀ yẹn o. Ẹ pẹ̀lẹ́ pé kí ni o mọbi tọ́mọ ẹ wà. Ṣèbí àwa tẹ̀bí màmá Adéyẹmọ tẹ̀ ṣe mọ̀ pé ó wà ní Benin Republic. Kò lè wá sílé ni. Kò lè wá sí Ìgbòho bó ṣe lọ́n kí ìyá yẹn ò lè wá sí sọ́kà torí èmi rí wọn ní so many times sí àyìn tá a máa jọ jókòó tá a máa sọ̀rọ̀ mọ́mí a máa sọ̀rọ̀ ẹ ti understand. Daddy Yati màmá tiẹ̀ náà ti kú màá ṣàlàyé fún yín until she drew her last breath on Tuesday and this article mo fẹ́ wo date wo ni was 2022 until she drew her last breath on Tuesday màmá Daddy Yati tí wọ́n pè ní Abubakar Idris, the social media critic, better known as Daddy Yati, wishes she set her eyes on her son kóhun tó kú. So intagbedani
kò ń ṣeré bí ṣe sọ fún yín tẹ́lẹ̀ èyí tó ṣe pàtàkì ni mo kí ẹ Dennis mo kí gbogbo ẹ GRO mo kí bàbá wa Alabi mo kí dáàdi wa Stephen Emmanuel mo kí gbogbo ẹgbẹ́ kankan ní gbogbo ibi tẹ́ bá wà ìyá wa Janet Fashaki Ìgbòho mo kí yín àwọn obìnrin ìyá Jagun mo kí yín bàbá mi mo kí yín ìyá wa mo kí yín ọmọdé àgbàlagbà mo kí yín. So Daddy Yati náà àmọ́ ibi tó wà 4 years nínú Nàìjíríà ó kú ni ó rùn ni wọ́n tọ́jú ẹ̀ pamọ́ síbi kan abẹ́ underground kan wọ́n lè fi Nàìjíríà mo kí ẹ mbẹ́ Kentos Abẹ́bí ìyá àgbàlagbà Daddy Yati 4 years he has been missing in Nigeria. So there's a reason why we should be grateful pé wọ́n ò rí mú Igboho níjọ́ tó lọ sílé ẹ̀ wọ́n lè náà wọn ò rí gbé wọ́n lè jí Igboho kó sọ fún wa pé kò sí lọ́dọ̀ wọn kí la máa ṣe tó bá ní Igboho sí lọ́dọ̀ kí la máa ṣe sí òkú àwọn àdògán nísìn àti Alhaji Fatai ṣèbí gọ́ọ̀mẹ̀ntì ò tí. So this is why we are saying to Tinubu for the interest of peace yẹn máa ṣe program ní lórí lọ́tọ̀ ni release the body of Adogan níbikíbi tó bá gbé sí. So lórí Daddy Yati nìyẹn Daddy Yati went missing in 2019 August 2nd láti 2nd of August wọ́n ní tọ́mọ bá kú ẹ̀yin àgbàlagbà ní kíni ó sàn ju kéèyàn sọnù lọ ìyẹn ti accept pé ó ti kú ó ti lọ ìyẹn kàn máa dárò ni bí àwọn family bàbá mi ẹ̀gbọ́n wa dádì wa Gbénga Owólabí ó ra bẹ́ẹ̀ náà àti ẹ̀ náà ṣe máa ra tíkẹ̀tì a máa lọ́lé àbẹ̀ òun náà ra tíkẹ̀tì ó búkẹ̀ kò sọ fún tẹ́rọ́rìsì pé òun ń bọ̀ ó ra tíkẹ̀tì ó bọ́ sórí ọkọ̀ ìrìn àjò yẹn á jẹun nínú flight ó land ní Lagos airport wọ́n wá gbé lọ sí Ògbómọ̀ṣọ́ tẹ́rọ́rìsì wá kidnap wọ́n dẹ̀ pa àwa gbé bọ́dì padà lọ ó máa pé ọdún kan ní on the 27 àwọn family ti kàn sí mi wọ́n fi ṣe 1 year remembrance títí dèní wọ́n ti sọ pé èèyàn kan báyìí ló pa kò tí sí. So ṣé irú life yìí náà lẹ́fẹ̀ẹ́ máa sọ ilé ó tẹ̀yìn náà ká máa gbọ́ ilé ká máa jáde ká máa ní wọ́n ti pa 29,000 Yorùbá people wọ́n ti pa méjì lénìí wọ́n ti pa mẹ́ta lánàá à ń dínkù náà nìyẹn torí bàbá tó pa yẹn ìyẹn àwọn bàbá wa Olúwagbénga Owólabí tó pa yẹn ẹ rántí pé wọ́n pa kátẹ́sọ́ pé àwọn dàgbà díẹ̀ tí òun ṣe pé wọ́n dàgbà púpọ̀ náà it's probably less than 60. Rachel tó pa ńkọ́ Rachel was 22 years old. Ìdí tí Rachel ṣe lọ ránṣẹ́ ni pé yunifásitì wà on strike ẹ ti gbàgbé kọ́lọ́ ọbẹ̀ Elédùmarè. Daddy Yati wọ́n kidnap ẹ̀ when unidentified man bó ṣe fẹ́ ṣe fún Ìgbòho náà nìyẹn. So mo ṣe máa fẹ́ lè ṣe analysis mi láti fi link ìdí tí a ṣe ń sọ pé irọ́ ni gọ́ọ̀mẹ̀ntì ń pa mọ́ Ìgbòho nítorí pé ní 2019 August ni àwọn tó pè ní kí ló ń jẹ́ unidentified man gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n unidentified men seized him from his residence in Banawa neighborhood of Kaduna State. 4 years now. Nobody knows where Daddy Yati is. So máa sọ pé Ìgbòho ẹnu ẹ̀rùn máa bu no problem. Ìyẹn lọ bẹ́ẹ̀ a máa wá ṣe program lé lórí properly lórí software. The next one eléyìí jáde lórí People's Gazette eléyìí tí ń trend lórí social media nísìn. Wọ́n ní àwọn òkú 103 wọ́n ní Sanwó-Olú fẹ́ ṣe mass burial fún wọn. So that means pé must be èèyàn dáadáa ni must be o ó ní mass burial for all the bad leaders. Àwọn tí wọ́n pa tí wọ́n ní wọ òkú wọ́n ní wọ́n tọ́jú òkú yẹn sínú mọ́ṣúárì kan látọdún 3 wọ́n wá fẹ́ ṣe mass burial fún wọn èmi kọ́ mo sọ o paper ló sọ ẹja ka headline yẹn. After severally deny ìyẹn Sanwó-Olú plans mass burial bẹ́ẹ̀ni ìyá mi Kentos Nigeria is doomed. Hausa ló wà ńbẹ̀ ni Igbo ló wà ńbẹ̀ ni Yorùbá ló wà ńbẹ̀ ni it does not matter. These are human beings. What believe in Yoruba nation, what believe in the breakup is not the issue. But wọ́n wá ní 99 bodies that were confirmed to be that of the protesters. 3 were successfully traced to have been brought in from toll gate.
Lagos State Governor Babajide Sanwo-Olu has approved. Wọ́n rò pé àwọn èèyàn ti gbàgbé, àwọn èèyàn ti sùn lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń sọ níbì kan, ẹnìkan á máa gbọ́n ọ̀run á máa sọ síta. Wọ́n wá fẹ́ lọ ṣe mass burial. O mọ̀ tó ń pè mass burial? Jẹ́ n sọ fún ẹ. Wàá kọ̀ dí kòtò kan, wàá kọ̀ da gbogbo wọn síbẹ̀ gbogbo, wàá kọ̀ bẹ̀. That will be the end of it. Mo ní tá bá gbalẹ̀ wa tán. Kódà egungun tá bá pàdé, gbéyàn kan fẹ́ kọ́lé, o bá bẹ́ẹ̀ egungun pàdé, a gbọ́dọ̀ sí ibẹ̀ yẹn pa. A gbọ́dọ̀ ṣe forensic ẹ̀. A gbọ́dọ̀ identify irú èèyàn wo ló kú. Technology ti wà, ó máa sọ ìgbà tẹ́ni yẹn kú látara egungun yẹn. Technology ti wà. So iṣẹ́ pọ̀ tá a máa ṣe. Gbogbo òkú tí ẹ ti pa kalẹ̀ àtiwọ́ náà tó ń wò mí ìwọ náà ti pààyàn ó wá sí sábẹ́lé ẹ gbogbo ẹ̀ pátápátá àṣírí ẹ̀ máa tú. Ìwọ lè ti kú níjọ́ náà lọ́hùn but á pin ẹ̀ padà sí ìwọ tó pààyàn. Bọ́lá Ìgè, Uncle Bọ́lá Ìgè, Fúnṣọ́ Williams, ṣe ìrántí Tolú Arótilé, Tolúlọpẹ́, Ransom Kuti, Fúnmiláyọ̀, kí ló tún kù màmá wọn, ìyàwó MK Tọ́pa, Kudirat, yeye oge mo ti kí ẹ délẹ̀ dáadáa Ọlọ́run bá wà pẹ̀lú yín àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ti pa tí wọ́n kọ́ àìmọye àwọn tí Fúlàní ti pa sínú gbó dànù. Ìyá mi kẹ́mi mi lòdì mí Koiki àná déédéé ẹni tó bá pààyàn ní jẹ́ gbèsè abóròdé so gbogbo òkúta ti pa yẹn a máa ṣe analysis forensic gọ́ọ̀mẹ̀ntì ẹ̀rọ tí gbàtàn náà wá sílé Ìgbòho wọn náà ń ṣe forensic kí ló ń jẹ́ forensic bàbá irọ́ CCTV tó yọ nínú ilé Ìgbòho tó bá clear fún yín gbogbo tó ṣẹlẹ̀ nínú ilé yẹn lè máa rí bọ̀wọ́ mọ tó ń ṣe wọ́n ti gbọ́n driver yọ lọ àwọn kan ní kí ló dé tí kò wà lórí cloud ó easy láti sọ bẹ́ẹ̀ technology Nigeria when it comes to infrastructure bó bá tẹ̀ wà lórí cloud kò lè dàbí but we give thanks that Igboho survived it. That is the most important thing. So that is about it, at this particular hour. Ìyàn kan tún rán mi létí Délé Gíwá, olórí burúkú Babangida ló pa Délé Gíwá. Ó máa yà, ó lówó lóòótọ́, àwọn kan ló máa fọ̀gbẹ́ Ìgbòho, Babangida, bó ṣe máa yàgbẹ́ sórí chair. Ẹ rí pé wheelchair ló ń lò, dẹ̀gẹ̀dẹ̀gẹ̀. Wọ́n bí da kó dìde mọ́ bó ṣe wà. Sójà táwọn èèyàn ń rí níjọ́ náà lọ́n tán nífẹ̀ẹ́, òní Babangida. Tó bá nà tán báyìí níjọ́ náà lọ́hùn ó ti dẹni tó wà lórí chair wọ́n ti ṣògùn títí kò lè ráyè dìde bó ṣe máa wà bẹ́ẹ̀ ni. Mo kí gbogbo yín ní pátápátá, mo kí ẹ̀gbọ́n mi bàbá wa Kúnlé Ṣítà, mo kí ẹlẹ́ǹkan sí Azeez ní Koiki you be comedian. Mo kẹ́yìn tí mo kí nísìn ni ò kíkí dẹ̀ ló kù báyìí nísìn àti parí ètò so ẹ̀fẹ̀ díẹ̀díẹ̀ ló lè wọnú ẹ̀ báyìí nísìn. One man, what happened to your super chat? 5 months nísìn YouTube gbé gbogbo ẹ̀ lọ ni wàláì àrí revenue kankan gbà. Yes, I lost the revenue because that revenue tẹ́yìn rò pé kò wọ́tẹ̀ yẹn òun la fi ń ṣe bills mi kékèké kò ń ṣe torí Yorùbá nation but it's a revenue anybody tó bá wà ìbáwọn ọmọ ló ń wo kíní nísìn ọlọ́run mọ̀ ìtàwọn ilé ń pa nísìn so láti 5 months fídíò méjì kan tí mo ṣe wọ́n ní no federal government no gbọ́dọ̀ pull it down. 2 of those videos were pulled down and 5 months ìyẹn la ṣe ń post the account details all the time kẹ́kọ̀ọ́ lè rántí ẹlòmíràn rántí pé ó yẹ kó o fún wa lówó ẹ̀yin tẹ́ máa ń fẹ́ fún wa ní super chat so 5 months ni KOIKIMEDIA ti sí lórí super chat is not the end of the world. I must survive whether they like it or not but n tí ẹ̀ nígbàgbé ni pé bọ̀bọ̀ tó jókòó yìí tó bá ń dárúkọ lọ́jọ́ iwájú wàá máa dárúkọ tèmi náà mọ́ ìyẹn ti tó fẹ́ mi but yes in everything we need that so ẹ̀gbọ́n mi bí ẹ fi fún mi lówó tẹ́lẹ̀ ni 1 man to more torí nígbà tẹ́ fi béèrè yẹn ẹ ṣe send ẹ̀ sínú PayPal musakalam1@yahoo.com mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ àdúrà ẹlòmíì fẹ́ fún wa wọ̀ ní wọ́n fẹ́ àdúrà ránṣẹ́ ẹ má jẹ́ kí gbogbo yẹn sọ pé torí owó lọ́sẹ̀ ń ṣe Yorùbá nation màmá mi alálùbáríkà grandma owó ní ìmọ̀kìyín bẹ́ẹ̀ ni Ọlọ́run fún òun kẹ́ gbogbo àwọn tó ti kú àti ìyàwó wa tó jáde láyé Ìrètẹ́mí Ahmed mo kí yín kíkí náà ni mo kàn kí yín nísìn so I have 13 minutes 4 hours náà ni kò ní jùlọ àdèmà play anthem àdègbà kọ́ ọ̀kọ̀ọ̀kan mọ́ mo appreciate gbogbo yín
So I'm just reading some of your comments backwards. So it's about that they've removed our super chat. Naira. The account number Nile is the First Bank. Account number is 309-680-8848. We need Naira all the time. Saruwa Ken Saruwiwa ule spell ni Saruruwa Ken Saruwiwa was also iku Ken Saruwiwa kò dára rárá olórí burúkú l'Abacha olórí burúkú ni wọ́n hang Ken Saruwiwa pa ni àwọn military yẹn no wọ́n hang Ken Saruwiwa tó tẹ́mi fi bọ́lá rẹ̀ ìjà oní Ken Saruwiwa kà ló ń jà environmental activist ni ṣé mọ̀ pé ní London ẹ̀gbọ́n mi mú one man to mo lè confirm ẹ̀ ojoojúmọ́ ló ń disturb traffic àwọn kan tó bá ti wọnú sínú traffic yẹn báyìí wá sáré wọ visibility vest wọn lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n ti gbé flag jáde wọ́n ń rìn lọ àwọn kan máa ń tì wọ́n ẹ má tì wọ́n ìwọ tó bá ń wo program mi sórí ìwọ tó tì wọ́n yẹn wọ́n máa fine ẹ o máa lọ sí court ọlọ́pàá ló ní right láti gbé wọn kúrò lórí títì o má wà in a hurry má wà angry láti ló fẹ́ push wọn ẹ̀yin ọmọ Nàìjíríà mo sọ fún wọn àwọn òyìnbó lè máa ṣe má bá wọn ṣe o I see people pushing them àwọn tó ń push wọn yẹn they are going to go to court ní right láti touch ẹni tó wà lójú títì o ọlọ́pàá ló gbọ́dọ̀ gbé wọn kúrò lójú títì ibi èèyàn ṣe Africa o so I'm just warning those of you in case you don't know ìlú tó lófin là ń gbé yìí o so in tó ń ṣe náà àwọn ní ọ̀nà táwọn lè fi bá gọ́ọ̀mẹ̀ntì jà nìyẹn so mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok so lẹ́ẹ̀kan sí ẹni tó bá fẹ́ support there's another thing to cash app wọ̀ ṣiṣẹ́ ẹ má send owó sínú cash app gbogbo ẹ̀ tẹ́ bá fẹ́ fún wa lówó mo kí mọ́mí wa tó mi lọ́lá as well ẹ má send owó sínú cash app mo dẹ̀ ní Zelle tá à ń lò nígbà yẹn is no longer in operation the only thing in operation PayPal bank account or the Naira or Koiki lè gba Western Union ní London Western Union ṣe gbà ní Nàìjíríà àṣẹ ní Nàìjíríà anyway I'm not operating from Nigeria and I'm a media I am not a vlog I am not a blogger asking for money is ethical tó bá mọ̀ tán pè bẹ́ẹ̀ lọ check ẹ̀ lórí Google so that kò lè mọ̀ pé there's nothing wrong asking for money it's better than to be compromising yourself with the politician in Nigeria tàbá náà fi compromise kò wá ń ṣe eré ìnira máa náà fi compromise it is too late for that anyway so on that note ta ló wà bẹ́ẹ̀ tí mo tún fi kí Maize Gold mo kí ẹ wọ́n ní Ọbásanjọ́ ló pa Bọ́lá Ìgè Theophilus Akíntúndé mo kí yín Ọládélé Ọlámilékan Mr. Koiki ẹ kú ọ̀rọ̀ yín ẹ kú ọ̀rọ̀ èèyàn Yorùbá ìtì máa ń pọ̀ jù fèmí but thank you so much and on that note ní aago 8 alẹ́ a máa gbé transmission àwọn ìlànà US tí wọ́n fi ṣe ìtàn pè ní launching of the online radio mo kí ọmọdé mo kí àgbàlagbà mo kí gbogbo wa o Fúlàní ò ní pa wá o economy Nàìjíríà tí bá ní kò ní pa wá already ó ti strain àwa báyìí because owó yìí lọ sókè kò lọ́lẹ̀ rárá ó ti kọjá owó yìí ti kọjá 1,000 pounds specimen nílé kò ń ṣe original so má nù fẹ́ gbà lọ́wọ́ mi owó yìí ti kọjá 1,000 lẹ́nu ó ti di 1,000 màá tó láyọ̀ 100 ní bíbáyìí èbí báyìí wá kù 400 àìtí the Christmas àìtí the end of July ìwọ wá ń sọ pé Nàìjíríà máa work bí Tinubu ṣe fẹ́ ṣe kọ́ náà bá kó wà pẹ̀lú ẹ̀ o tó bá ní Koiki kọ́ máa support máa rántí pé electricity bills kò ń ṣọ̀fẹ́ so another no mo kí ìjáyà mo kí gbogbo àwọn èèyàn wa ìyá wa bíbá mo ti kí ilẹ̀ nǹkan ọlọ́ba ń dúró tì mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní Saudi Arabia ẹ̀yin tẹ́ wà ní Oman ẹ̀gbọ́n mi Yẹmí Fátókẹ́ àwọn lè má fi owó ránṣẹ́ sí wa mo kí gbogbo ẹ̀yin girama tẹ́ wà ń lé Omitola Kẹ́hìndé ìyá bàbá mi Moses Babatunde thank you so much Ọlákúnlé my namesake ìjọba Ìtàló mo kí yín mo dàn pé mo rí ìmọ́lẹ̀ Yorùbá lẹ́ǹkan my brother as well Mr. Farr 103 entered victim it cost 60 million Sanwó-Olú wọ́n ti ń bá fa lórí Twitter Ọmọ́tọ́lá Sabiu mo kí yín mo kàn ń lọ sẹ́yìn ni mo kí gbogbo mídíà tó bá wà nísàlẹ̀ náà ìyá wa Esther Ewetoga mo kí ìyá wa Ìyábọ̀ Àjàlá Esther Ewetoga JP mo kí mọ́mì mo kí Alhaja Gbangbala mo kí gbogbo àwọn Muslim Association of Nigeria mo kí gbogbo àyìn alásàlátù mo kí winners mo kí KICC mo kí ìyá àdúrà gan sef you know I saw her she's been very busy kọ́lọ́n wà pẹ̀lú gbogbo wa
I'm sure when the right time comes, Gbemileke, Mukinyi Dada, my beautiful, beautiful auntie. Mokimomi Mimoni, yes, despite the fact that the Turkish lira is struggling, their citizens can still eat the basic food. And I'm not joking. Àwọn ará Turkey, tó bá lọ wo lira yẹn, ó ti devalue bàjẹ́. But àwọn ọmọ ìlú wọn sì lè jẹun, So bó ṣe jẹ́ nìyẹn. Ṣẹ́gun ọ̀nà, happy birthday to you yesterday. Gbogbo ìtẹ́ ìbámu mo ti tú àṣírí ẹ̀gbọ́n mi lánàá. Àná ni birthday wọn kò ń ṣàṣírí anyway. Just reason mo kí ẹ, African Confidential mo kí yín. Adam Ọlámilékan, Bánkì àwọn ti Ghana. Mo kí ẹ̀yin tẹ́ ń bẹ ní Côte d'Ivoire. Mo kí bàbá ẹ̀yin tẹ́ wà ní South Africa. Ẹ̀yin tẹ́ wà ní Sierra Leone, Benin Republic. Ẹ dúró dáadáa mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin tèmi ní Ìjẹ̀bú Òde. Èmi ọmọ yín náà ni Ìjẹ̀bú Alárẹ̀. Àwọn kan ní àti dalẹ̀, mo ní kò yé wọn ni. Ìjẹ̀bú ò ń dalẹ̀. No. Ìjẹ̀bú máa ń complete iṣẹ́ ni. Èmi sọ fún yín ní 3 years ago. Mo ní dàgbé ibi báyìí náà láti ń pariwo ẹ̀. Ẹ wo bó ṣe wá tàn, bó ṣe ràn dáadáa nísìn. Èyí tó kù náà, ẹ bá ń kí ẹ̀gbọ́n mi ká tó máa lọ, Ṣẹ́gun ọ̀nà. His birthday was yesterday, even though we were also in a solemn situation. Mo kí gbogbo back end team Koiki. We have 25 staff, not full time, but I'm trying my best to keep them. And some of them have been with me for the past 7 years. Àwọn kan ti wá wọ́n ti lọ, àwọn tó ṣe sùúrù tójú nǹkan, but àwọn tó ṣe sùúrù wọ́n jẹ ọ̀lẹ. And we are buying everything, you know. Eléyìí nísìn lára tí mo ṣe rà fún àwọn ọmọ mi lélẹ̀ tripod wọ́n máa wọ̀ pé ọ̀gá èmi ni máa gba eléyìí irọ́ ẹ má wọrí gbogbo iná mo promise ẹ rí pé tuntun ni lára tripod tó máa lọ́lé. Eléyìí mo fi ṣe program tí àwọn tó wà níbí bíbá ṣẹ́rí. So we buy things every time and we ship it home to them. So that tó bá ń ṣe program tẹ́yìn náà bá ń wò tó dúró dáadáa lórí tripod tí kò sí ṣekíṣekí, especially I think support àwọn team kan lákùrẹ́. I have 5 minutes, kò ní ju 5 minutes lọ. I think support wọn, you know, I just decided to support them. Football club kan ni wọ́n ní Àkúrẹ́. Youngsters, you know, ẹ rí pé a máa ń mo tẹ̀tí post yẹ sórí YouTube. Mo ní láti download ẹ̀ èyí tí wọ́n ṣe níjọ́ Saturday. So we're trying our best with the little that we have. And we're doing a lot. Gbogbo ta fi ń sọ fún yín, gbogbo kìíní is the same thing we want and we wish for a lot of you. Kí wọn náà lè ní ṣọ́ọ̀pù tiẹ̀ kó máa ra máa tajà kó dẹ̀ máa san kó tó máa san tax. Ní secondary tí kò ní sí tax o, ẹ máa san tax. But tax tó bá san, o gbọ́dọ̀ máa rí result ẹ̀. Nàìjíríà nìkan lè máa san tax, ẹ̀ ní rí result ẹ̀. So gbogbo owó tá à ń sọ pé I need is to help the KOIKIMEDIA team and to help myself. You know, all these things that you're saying, they are not cheap. Tuntun lára eléyìí nísìn, you know, tàbá ti kó gbogbo ọjà tí a ti rà tàbí sẹ́ni sáà mọ́ wa, post ẹ̀ sí wọn, you know, owó la máa fi post ẹ̀. Nothing comes free. Àwọn tó máa bá wa post ẹ̀, wọ́n ní sọ pé Koiki tó lóun ṣe Yorùbá Nation, ọmọ mi dáadáa níbẹ̀, káwá ní má sanwó, no. And sending now is expensive, you know, it's about almost £5 something per kg. So tàbá fẹ́ kó tètè délé, tàbá ṣe ní orí omi tó máa pẹ́. So bẹ́ẹ̀ bá ṣe ràn wá lọ́wọ́, Elédùmarè á ràn yín náà lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́. Mo kí mọ́mì mi Grace Olúṣọ̀tọ̀, mo sọ fún yín pé kẹ́ má ronú mọ́. Ẹ bá ń sọ fún mọ́mì wa yẹn gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò lórí YouTube. Ẹ bá ń tẹ mọ́mì yẹn kọ́ yé ronú mọ́. She's thinking too much and it's really affecting her health. Kọ́nà ọba kó dúró ti gbogbo wa. Ìtàgbé dání ó wà very very emotional gan. Ó ní a lot of impact. Felbon lele ó strong dáadáa. Àwọn boys mi ló ní ilé báyìí pẹ̀lú àwọn nǹkan mẹ́ta ti rà fún wọn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹni tó bá ní second hand phone ẹ kàn sí wa àgbà. Àwọn ọmọ wa nílé wọ́n ní the phone. Mọ́mí mi Ṣọlá David, ẹ̀yin lẹ máa sanwó Sunday program tèmi, màmá retí ẹ̀ lákàntì mi. Mo kí gbogbo alẹ́ nǹkan sí one love dáṣà òṣà ńlá. A ní one love one love one love òṣà ńlá fún rẹ̀. Mo kí bàbá àròpọ̀ rẹ̀, mo kí gbogbo àwọn medias wa. Mo kí bàbá Èkìtì, Mas B, mo kí Ìbíyẹmí, mo kí ẹ. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. And on that beautiful note, thank you so much to everyone. A máa padà wá lálẹ́. Ẹ kí our silent watcher. Nígbà tẹ́ ẹ comment.
sálọ náà mo mọ̀ kẹ́ wà lábẹ́ ètò à ń kí yín ẹ má wọrí ìwọ kọ́ ló ní tripod yẹn ilé tó ti rọra kí mi pé ẹ kù last man standing anyway náà gbogbo náà lẹ ní the tripod kò gbogbo tẹ́ ń lò nílé gbàṣẹ́ra náà ló ń break ló ń damage àní iṣẹ́ mídíà nìyẹn ìjọ táwọn ọmọ wa lọ sí ọ̀fà yẹn fóònù kan ni wọ́n bàjẹ́ níbi táwọn eléégún tó ti ń lọ tó ń bọ̀ gbàgbàgbàgbàgbà ó fọwọ́ gbá fóònù àfi gbàgà nílẹ̀ lẹ̀ accident happen mo tẹ̀ bí wọ́n pé ṣé wọ̀ ra front sí lójú ni wọ́n ní ẹ̀gbẹ́ ló ti break so ẹ̀jọ̀ tó bá ní second hand phone ẹ kàn sí mi so that ká send exam wọn. mo kí gbogbo ọmọ Yorùbá pé a kú ara fẹ́ra kù Yorùbá mi náà ti ilé ìtẹ̀sí sọ pé 5%. So let's play the anthem and go. Please try to pin your account details to support the football club in Akure. Inú mi á máa dùn kẹ́ ìbá mo ṣe máa ń ṣe torí TikTok yìí báyìí bí akẹ́kọ̀ọ́ sí mi dáadé ẹ̀gbọ́n mi Dàpọ̀ èmi ò tí ì mọwọ́ TikTok yìí dáadáa mo mọwọ́ ẹ̀ dáadáa mo kàn máa go live fún mi mo dẹ̀ fi touch ẹni tí torí pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣò lójú ẹ̀ so that kó má tún lọ show background lẹ́yìn àdẹ̀fẹ́ kẹ́ máa rí background èmi nìkan la fẹ́ kẹ́ rí so bí àtẹ bá get in touch pẹ̀lú mi tó bá yẹ pé náírà account mi lẹ fẹ́ send ẹ̀ sí ẹ lè bá mi kọ sílẹ̀ 309-680-8848 First Bank Olayomi Olakunle Koiki. Màá repeat it again 309-680-8848 tó bá dẹ̀ pé UK lẹ fẹ́ send ẹ̀ sí ẹ kàn sí mi sort code 236972 account number 19174311 Tide Bank KOIKIMEDIA Limited. So that is about it. Torí pé mo rí pé kinní máa ń wà òkè ṣe nọ́mbà tí nìyẹn ọ̀rọ̀ ẹ jẹ́ kí n sáré pick ẹ̀ka tó máa lọ so máa reach out sí lẹ́yìn so that ìjọba fẹ́ fi send ẹ̀ sí wa. Thanks so much. Torí pé àwọn ọmọ yẹn a fẹ́ ra jẹ́sí fún wọn kò mọ̀ realize pé gbogbo wọn ní jẹ́sí tó sequence mo wá ń bi wọ́n pé kí ló dé torí pé tá a bá ń sọ̀rọ̀ pé a máa fẹ́ máa ṣe commentary mo gbọ́dọ̀ máa nọ́mbà ẹ̀ pẹ̀lú òfin sáré mú nọ́mbà ẹ̀ tẹ̀kọ́lẹ̀ jẹ́ kí n kọ́lẹ̀ so we go in a minute because àwọn ará ilé mi gan ti ní bàbá yìí wákàtí mẹ́ta lẹ́yìn kó ṣe ti kọjá àṣàlọ. We need to get the bubble machine. All right, my concern. Thank you so much, everyone. We gotta go now. Let's play the anthem and we end the broadcast. Happy Sunday. Ọlọ́run ìṣẹ̀lẹ̀ ìláṣẹmọ. Mo kí wọ ẹtẹ wà ní church àtẹ̀yìntẹ̀ ń lọ sàlátù. Àwọn ọmọ ti wà lọ́lídé àbí ìnáwó rẹpẹtẹ ni. Bó ṣe máa jẹun bí ẹ̀kán nìyẹn nínú ilé báyìí. Ọlọ́run kò ṣàánú. A máa jẹun. Okay, end of the month. Kàgbéga fàlérí ìgbàgbọ́ wà ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan lómìnira ní ẹ jẹ́ ká máa lépa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Odùduwà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀ Yorùbá nation Yorùbá nation Yorùbá nation now ẹ máa san owó
Have a very good afternoon. Bye for now. Mo kẹ́yìn tèmi lórí Mixella. Mo gbàgbé yín tì láíláí. Thank you so much. Gbogbo yín pátápátá. Comrade Plan B and the Akin Games and the rest of you. Àwọn ọmọ Oòduà wọ́n kí yín o. Thank you so much. Bye for now. Gani Olóyèdé ó dàárọ̀. Bye bye. Ó di 8 o'clock fún transmission àwọn ìlànà. This is how I do.